nínú kúkú orí ni gbogbo ẹ̀ kẹ́kẹ́ tó bá nínú kúkú lórí tó bá parapọ̀ tó bá já ewé lórí bíbà kẹ́wé yẹn máa ṣiṣẹ́ tó bá wọ egbò lórí bíbà kẹ́wé egbò yẹn máa ṣiṣẹ́. wákàtí yìí àti àkókò yìí tí ó bá mu omi omi ò gbọdọ̀ ṣiṣẹ́ lára ẹ̀ mọ́ mọ́ṣálá lọ́dọ̀ ìlànà mà ṣe ó dáa mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní o lábala lérè tá a mọ́ gbà ojú náà níbi tó ti ń wọlé wọn náà kàn ń wọlé àwọn èèyàn ènìyàn ni wọ́n á gbà ọ́ láàyè kó kọ́lé tán àwọn náà máa fún ọ ní àpúrúfà o ṣùgbọ́n náà ń padà bọ̀ wá disapprove ẹ̀ nípa wíwó arábìnrin ìyá tẹ́ rí yẹn tán fi irun funfun ṣépè fún àwọn tó ṣiṣẹ́ yẹn wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wo ilé wọn ni ilé tí wọ́n rà tí wọ́n approve ó náà ló dífá fún ẹni tẹ́ ń wọlé ilé mi lélẹ́yìí location mi rèé o wọ́n náà kọ́kọ́ dá gbogbo ògiri ilé yẹn lu náà wọ́n ní wọ́n wá wò pálẹ̀ lẹ́yìn ìgbà tán ti fún wọn ní approval mo ní kí lẹ̀ ń ṣe léyìí ẹ̀yin ìjọba ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ wa àròjọ musolókun wọn ní wọlé wa. ṣùgbọ́n ó yàtọ̀ sí ilé tí wọ́n wó ilé kan náà ó fúnra rẹ̀ dàwó ní o lálákìjà ló ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n rí yọ o bẹ́ẹ̀ náà ni èèyàn kan ló bá lọ. tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bí ìgbà tó ń bá wọn sọ̀rọ̀ nínú àjálẹ̀ pé ẹni sùúrù ayọ̀ ń jáde ní èsì o. Hold on. Please, we are doing everything possible to bring people out alive. Please, hold on, okay? If you can help me, please hold on, we are coming. Please, okay? Hey, squad back. Káwọn ohun tí mo fẹ́ràn ọmọ Nàìjíríà sí rèé bí wàhálà bá ti ṣẹlẹ̀ wọ́n á mọ̀ọ́mọ̀ fọwọ́sowọ́pọ̀ péjúpéjọ síbẹ̀ láti dóòlà ni. Inú mi sì ń dáadùn mọ̀ sí ń yọ wọ́n kọ̀ọ̀kan èjèèjì ní parẹ́ máa yé o. Ibi tí a ti ń yayọ̀ eléyìí lọ́wọ́ náà ti ránṣẹ́ pé wà wípé ẹ tún wá wo Venezuela ìwà ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ wọ́n ní 7.0 magnitude of ilẹ̀ rírì wọ́n lòun lórí ilẹ̀ mọ́ wọn ilé sì ń dá àwó ilé sì ń gbọ́n rírì báwo sì ń gbọ́n ogbó tọwọ́ rẹ̀ dànù bẹ́ẹ̀ náà làwọn tó wà ní airport náà wọ́n ń sá kìjòkìjò wọ́n mọ ibi tílẹ̀ ti ń mìmù ní Ọlọ́run kẹwàá ní Áfíríkà o ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láfíríkà àbílẹ̀ bá dàwó tàbí tán ìjọba mọ̀ọ́mọ̀ dàwó artificial disaster lásán ni ẹ wá wo àwọn ní natural disaster. abẹ́rí wọ́n ti múná lọ ní airport. ẹni orí ọdílé dàrúdàpọ̀ wọ́n mọ ibi tó ti ṣẹlẹ̀ wọ́n mọ ibi tó ti ń bọ̀ wọ́n mọ ibi táwọn bá sá sí à ń yọ̀ nílẹ̀ adúláwọ̀ sẹ̀. Algo se cayó toda la llanada. Estamos bien, tranquilo, estamos bien. wo àti kò ń bẹ́ o ariwo ayọ̀lẹ̀ ń gbọ́ yìí o nígbà táwọn èèyàn tí wọ́n gan ní àfíjì bàbá wa Sunday Igboho wọn ò ní sọ location ibi tán ti rí yẹn wọn ò ní sọ fún yín mo tiẹ̀ gan ní ìbá mi Sunday Igboho náà ní Máṣòyìnbó náà jókòó náà rè é sọ Yorùbá ń bẹ̀ mú ni o káre ọmọ ọ̀dọ̀ àgbà ọmọ Yorùbá ojúlówó ọlọ́mọ kẹ́ bàbá Sunday Igboho yìí o yóò yí ọkùnrin yẹ ẹ lẹ ó dá akànnì kápítọ̀ yín létí ni ṣùgbọ́n nínú àkójọpọ̀ ìròyìn láti fẹ́ mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá níbi tí àwọn tá à ń perí wọn lánàá wọn ní bàbá perí akọni àfidà lálẹ́ gàràgàgà àwọn bàbá wa àwọn Afẹ́nifẹ́re wọ́n ti sọ̀rọ̀ sókè wọ́n ní ẹ̀fẹ́ gbọ̀n tán sọ ẹ̀yin Sunday Igboho náà wà lọ́tẹ̀ yìí tẹ́ ẹ bá rí bọ́n ṣe bá àwọn Fúlàní ìwí tẹ́ ẹ bá rí bọ́n ṣe nìkan gbẹnu wọn dákẹ́ kan stop ṣe bẹ́ẹ̀ ariwo wọn ń pọ̀ jù
mo ní yọ yẹ̀yìn à ń bọ̀ á sọ lẹ́kùnrẹ́rẹ́ bá bá dénú àkójọpọ̀ ìròyìn bẹ́ẹ̀ náà láyà lọ́dọ̀ gómìnà òdòdó látànà tán ti wá ṣe state police báyìí wọ́n tó bẹ̀rẹ̀ ń pẹrẹ wo ẹ wá rí pé orí bá wa sí ọlọ́run bá wa sí ẹjẹ́ ń kọ́kọ́ mẹ́nu létí òdòdó náà gómìnà wọn ní Kogi níbi tó ti ń lérí léka wípé gbogbo ẹni tí wọ́n bá ti dájọ́ ọkú fún pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn agbésùnmọ̀mí kan mú bọ̀ ní stéètì òun ó sáìn ìdájọ́ ọkú wọn ìwé tán fi dájọ́ ọkú fún òun ó sáìn ẹ̀ ní ìsìn òun ò sínú gómìnà tí máa ń bẹ̀rù tí máa ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ o ẹ jẹ́ ń padà sọ́dọ̀ bá mi sọ ní Ìgbòho ṣé wàá rí wípé wọ́n rí lédè sí àkó yìí gan-an tó fẹ́ bẹ̀rẹ̀ state police ẹ̀ rí pé reposition yẹn dáa a kàn mọ́ wọra wá ràn án mọ̀ kàn hóyè lórí agbágbé nìkan ni ìtẹ̀síwájú náà ń pelé yìí torí ká ní òsì ńlé àwọn ọ̀tá wa náà máa kó síbẹ̀ yẹn lọ́kà náà dẹ̀ fẹ́ fi state police ṣe ọ̀rọ̀ pọ̀ ń bẹ lónìí o gbogbo disadvantages ẹ̀ àti advantages ẹ̀ àjọ sọ́kó kúnná ṣé bẹ́ẹ̀ má bá bẹ̀rẹ̀ ṣé wọ́n lè lé criminal láti inú state kan lè wọ state kejì sí àwọn ọlọ́pàá state kan sán lè wọnú state kejì bó o lówó bó o náà ṣe fẹ́ fọ́ǹdì wọn bẹ́ẹ̀ náà ni àwọn gómìnà táwọn èèyàn ń bẹ̀rù fún wípé wọ́n lè mọ́ lò ó láti ṣe partisan gbogbo ẹ̀ lásán lónìí yóò sì yé ayéke. bẹ́ẹ̀ náà ni àwọn àbọ̀dì sọ́dọ̀ gómìnà Ọ̀ṣun state ohun gbogbo tí ń bá kiri ní ìsìn ọ̀rọ̀ campaign ló bá bẹ́ẹ̀ náà ní fohùn lẹ̀ fáwọn kan ẹja kan gbọ́dọ̀ ẹnu ohun tó filẹ̀ tó fi ránṣẹ́ sí Aso Rock wípé bàbá rẹ̀ èèyàn kankan tó fẹ́ wá declare emergency ní state òun ibi kì í ṣe Rivers o Ọ̀ṣun náà ń pè bí o nítorí ẹ fẹ́ dá wàhálà alẹ́ bó ń bá sì bẹ̀rẹ̀ revolution mo lódìdí gómìnà ìwọ náà ń sọ̀rọ̀ revolution láì ṣe sòwò rẹ̀ aya ní ọ̀gá mi ẹ̀ tí gbọ́n kankan ó lè lóun ó ṣe Yorùbá nation tó bá pẹ́ jù ń bẹ̀ nítorí bó bá ti bà wọ́n nìkan náà máa ń rántí òótọ́ ọ̀rọ̀. èmi ni mo ń sọ fún èèyàn mi o pé kò ní sùúrù there is what they call revolution tí revolution bá bẹ̀rẹ̀ kẹ́ni kan wá sọ pé òun fẹ́ ṣe sínú bàbá jésù kò lè work ní Ọ̀ṣun o it will not work enough is enough. lẹ́yìn náà ń gbọ́ ó lòdì sí òfin Nàìjíríà pàápàá jùlọ gẹ́gẹ́ bí gómìnà ipò tó wà èmi ò ní wọ́n ṣe revolution tá a gbọ́ lẹ́nu rẹ̀ látijọ́ yìí nígbà tó ti wá kàn wọ́n ti sún kògiri ni wọ́n á ń sọ revolution lòdì gẹ́gẹ́ bí gómìnà ó lòdì pátápátá sí òfin Nàìjíríà ní tó sọ yẹn wọ́n lè fi yọ lóye ṣùgbọ́n àmọ́ ohun tí ó bẹ̀yìn yọ o wọ́n ní wọ́n sún kògiri ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ní pàtó rẹ̀ ń bọ̀ níbi tó ti ń dárúkọ èèyàn kan lẹ́sà òkè torí wọ́n pa nínú ẹgbẹ́ accord wọ́n nítorí ẹ̀ lóhun rẹ̀ ṣe lè lóun náà ṣe ń pariwo revolution mo ló dáa á wo àwọn tí ó bá sì náà jọ sí revolution. ẹ jẹ́ àwáyà lọ́dọ̀ ọmọkùnrin tán mú ìkànnú àwọn ọmọ ẹ̀hàn náà bóyá ó dẹran délẹ̀ Yorùbá ni. bóyá tá sì mọ́ ṣàgolo kiri we buy condemn ní àdúgbò tó wọ́ yìí ògiri ló fò wọlé lọ́wọ́ bàbá ojú wíńdò náà ti kó fìrí rẹ̀ kí ló ń wá kiri ó lè. How to enter this gate? From that fence. Where? You clamp am. Any sùúrù ẹgbẹ́ fẹ́rẹ̀ sọ̀rọ̀. You clamp where? Here. Yeah, I clamp here. you clamp here. Close to where you clamp. You can't hold am. Yes, sir. You can't enter. As you can't enter, where you can go? Enter, see enter. As you can't enter, now which room you can go? The room where you go, as you enter that gate, you can't go where? You dey stay here before? No. You dey stay here before? No. As you can't enter, what you carry? Weapon. Phone. Now we get the phone. No. Where the phone we carry? Now we get am. I ain't get that. And the phone be this. Yes, sir. Hold on with your mouth. Hold on, well. This phone, now you get am. No. What you make you come tip am? What you make you come tip the phone? Debo. I don't hear you. Debo. What be your name? Abaka wetin? Usman. Abakar Usman. Okay. This your name? Abaka wetin? Usman. Usman. Wetin you come do for this house? Steam. Steam. You come thief abi? Wetin you come thief? ṣé iná ti wá rí iṣẹ́ láabi tí wọ́n ń ṣe báyìí o àti ìkófálẹ̀ Ifá ti ń ṣe ìtàn múlànà tí USA dárúkọ àwọn ẹ̀gbọ́n wọn nù ní Morikas ní area Morikas ní Agége Morikas tàti ẹ̀ ń dákọ̀ sí i àdúgbò ní o kì í ṣe kò sí tó kan bàbá Morikas ń bẹ o àdúgbò la kàn fi ń júwe o
Agége Morikas náà ni ibi tí Yorùbá wà tó ṣe tó lámìlaka lágége ìyókù àwọn Haúsá ló gbabẹ̀ kan ẹjọ́ o wẹ̀yìn Yorùbá tó wà ń bẹ̀ ẹ má jẹ́ kán lúpọ̀ mọ́ yín o torí ẹ̀ la ṣe ń sọ wípé ẹ mójútó ra yín o sì wọlé ń lé bó ṣe wà wọ́n gbálé rí o wọ́n gbálé sí gbòòrò rí o ó dáa wọ́n sá ti mú àmọ́ tán fojú rẹ̀ tán fi hàn ẹ jẹ́ wá yà lórí update ti àwọn tí USA dárúkọ lánàá wọ́n níjọba ti ní àwọn gbégbèsè wọ́n ti wá ti àjọ DSS síta wípé kán rè mọ́ ṣe investigation wọn lórí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí CBN kí wọ́n freeze gbogbo owó àwọn tí wọ́n dárúkọ yẹn pátápátá pòrògòdò kan freeze àkáǹtì wọn mo ní wọ́n ń lo cryptocurrency wọ́n ní gbogbo ẹ̀ náà máa gbẹ́sẹ̀ lé mo lókè àmọ́ wòran àwòbí tí ó bàjá bẹ́ẹ̀ náà ni lórí fọ́nrán tá a lò lánàá tí wọ́n fẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n ń wo àwọn bandits ìran tán gun ọ̀kadà tán lọ àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ o kí náà sọ wọ́n ní irọ́ ni wọ́n ní àwọn vigilante ni làwọn èèyàn bá bá wọn zoom ẹ̀ tẹ́ ẹ bá rí bazooka tẹ́ ẹ bá rí gbogbo nǹkan tá a mọ̀ rí lọ́wọ́ àwọn bandits lárí nínú fíìmù yìí o à ń bọ̀ àti ìdè àsọlẹ̀kùnrẹ́rẹ́ náà àkójọpọ̀ ìròyìn. ya gbogbo tó ẹ bàtẹ́ kejì yẹn. ibi ló tẹsẹ̀ bọ̀. ibi báyìí ló tẹsẹ̀ ibi báyìí sọ́kàwé náà mo ti di la fi di báyìí. bá ń lọ àdúgbò ilé àbí. ibi báyìí ó ṣe fífẹ́ sí i. lẹ́yìn náà ti rí àwọn wèrè yìí àgbàdo alágbàdo tí wọ́n lè gbìn wọ́n lè dàgbìn o òun ló ń bẹ́ fún àwọn ẹranko rẹ̀ kó mọ̀ wípé bàbá ti fi nǹkan sí ẹ wò bọ́n ṣe wú gelete wọ́n kú oró wọn kú dànù mú ní ẹni tó fún wọn jẹ náà ò yẹ kó tẹ̀lé hàn àbí kílẹ̀ ni mo ti wí ẹjẹ́ wa kó ń bẹ́ ẹjẹ́ wa dá síjà àwọn ọlọ́pàá méjì náà ń bára wọn jà ìkan ló wà lójú pópó náà tó ń ṣe traffic control náà onímọ́tò bá dé náà bá ọlọ́pàá nú ẹ̀ èyí tó ń ṣe traffic control bá léèyàn padà ẹ gbọ́ ṣé ọlọ́pàá máa lé ọlọ́pàá ni. Police on police. Hold him. That's the right thing to. Hold him. They should hold him. Come on, go back. Because you are an officer. Thank you very much. Thank you, boy. Pursue him. Chase him away. Ó ká wọn lára ẹ wá wá àwọn èèyàn yín o mo ní ṣe petrol lélẹ́yìí àbí diesel wọ́n sì súnmọ́ ibi tí táǹkì ti bẹ́ wọ́n sì ń pọ́n bí ìgbà tán wà lódò lẹ́nu táàpù mo ní ẹ wò bí lè ṣe ń wọ ẹnu ẹ̀ tí nǹkan bá wá ṣe ní ìsìn. ǹjẹ́ àwọn ọmọ Nàìjíríà ò ní mọ bá kẹ́dùn ọ̀pọ̀lọpọ̀ wọn fi fóònù sápò ń bẹ́ yẹn o. gbogbo tí ó sì wà lójú wọn náà ni pé káwọn sáré kó ń táwọn ó kó só wá lè sọ wọn dọlọ́lá tán mọ̀ pé ọgbọ́n tí àwọn ará bíi máa ta láti fi gba ẹ̀mí èèyàn nìyẹn wọ́n fi wọ́n rúbọ nù ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ já lójú títì. ṣàdédé la kófìrí àwọn káì tí wọ́n ní torí pé ọmọ Nàìjíríà kan gba ojú títì ó sọdá kò lọ gba flyover ìgbà tó ń náà mú òun náà mú sọdá ni kò rí gba orí flyover àfi nígbà tó fẹ̀sùn kan yàn pé kò gba orí flyover ó sọdá kó mọ́ para rẹ̀ ìwọ tó wá fẹ́ mú náà ìwọ náà wá fẹ́ para rẹ̀ pẹ̀lú òun náà kẹjọ para yín dànù ìwọ náà wá mú ó tún mú sọdá ní ẹgbọ́n so make sense flyover wà ń bẹ̀ wàá tún fi yẹn kọ pé ìdí tó fi mú rèé o ẹbí ò fẹ́ gbórí flyover ni ó yá nìṣó ń bẹ̀ á gbórí flyover padà ni èmi náà fẹ́ fi òfin hàn ṣùgbọ́n òun náà tún já òfin níbi tí ó ti mú ẹni tó rú òfin wọ́n jọ já òfin ni. ẹ wo fọ́nrán tí mo fẹ́ fi hàn yín àní wo àní rí o ẹ̀jẹ̀ ló wà nílẹ̀ ọmọbìnrin kan wọ́n bọ́ sí o boyfriend yẹ̀ sì kún àyà ló ti gún ó yọ gòǹgòǹgò rẹ̀ bẹ́ẹ̀ bá ti rí mo kàn ní kí n fi hàn yín kẹ́ ẹ mọ̀ wípé àwọn èèyàn wíkẹ́ẹ̀dì o ó wá ń rojọ́ wẹ́wẹ́ ń bẹ̀ ní ń gbọ́n mi lójú mi ò rí pé ẹ̀jẹ̀ pọ̀ lára èèyàn tó báyìí rí tẹ́ ẹ bá rí gbogbo olè bó ṣe rẹ gbogbo ẹ̀ sì pupa lọ bí ìgbà kan da zobo olè tó wá pọ̀ so ẹ̀jẹ̀ pọ̀ lára ọmọ èèyàn tó yìí ó ṣe pàdánù oh my God àní báńdíìtì pọ̀ nù gbòòrò ṣé ẹ wá rí bàbá tí wàá kúrò lọ́dọ̀ àwọn Ìgbò the next people tán tún dájú díẹ̀ báyìí àwọn náà lọ́mọ Warri mọ́ Delta wọ́n dájú ń bẹ̀ yẹn náà Warri ló ti ṣẹlẹ̀. kódà ẹja kò ń bẹ́ẹ̀ ẹja yà lọ́dọ̀ àwọn báńdíìtì tán jẹ́ àwọn èèyàn kó yìí o wọ́n ń tọrọ owó lọ́wọ́ èèyàn ọmọ Nàìjíríà. to ga so nan kai Abdul Hakim ku yi magana. to ga muna basa zan doki bidiyo ga nan zai tura ma dan Allah sai a taimaka mana dan Allah gada a jale mu haka a taimaka dan Allah gada zura mana ido haka Allah a taimaka tausaya mana dan Allah kuma Allah zai tausaya mu yanzu ka gan halin da take ciki duk ka gan fuskarta a taimaka mana dan òun náà lẹ ti rí yẹn bàbá dénú àkójọpọ̀ ròyìn á fún yín lọ́pdẹ̀tì lórí ti kọ́fíù tí Ṣèyí Mákindé
tí ó gbé kalẹ̀ ní Ọ̀yọ́ state 10 local government ní kí nìdí tó ṣe gbé curfew kalẹ̀ àwọn kan ló ya àwọn kan ló ti pẹ́ jù àmọ̀dí tó fi jẹ́dá ẹ̀ àtàkó yìí nọ́sẹ̀ wàá declare curfew ẹ jẹ́ kó bẹ́ẹ̀ já sáré d'Anambra arábìnrin kan náà dédé kófìrí tó múra bíi nọ́ọ̀sì kì í sì sára wọn kò ṣiṣẹ́ lọ́sibítù yìí ó wá jí ọmọ n'Anambra mo ní kí ló dé pẹ̀lú àwọn ọmọ tuntun tí wọ́n fi ṣe wọ́n n'Anambra ni. ẹyẹ ní ọ̀gá mi gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ẹ sọ wípé kò ju ti Sodom àti Gomora lọ àmọ́ ní Nàìjíríà ti lé Sodom bá wọ́n ti break rẹ́kọ̀dù wọ́n ti break rẹ́kọ̀dù Sodom and Gomora inú Bíbélì ẹ jẹ́ àpò ńbẹ́ ẹ jẹ́ àwa sáré yà ní ọ̀dọ̀ bọ̀dọ̀ Ọláìyá bọ̀dà Akin Ọláìyá gbajúmọ̀ ni wọ́n gbajúgbajà òṣèré orí ìtàgé ni wọ́n gba ayé ló mọ̀ wọ́n ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ ìgbéyàwó tẹ́ ẹ bá rí wọn tán act tó ń ṣe bí ọkọ gidi nínú fíìmù ẹ wò ó inú fíìmù ló mọ́ o lójú ayé ọ̀pọ̀lọpọ̀ wọn ohun tí wọ́n ń là kọjá òyìí òun ló dífá níbi tí ọkọ̀ ojú omi ìgbéyàwó wọn tó rè forí sọ àpáta tí ó mọ̀ tó sì túká àṣẹmọ ní ohun torí wọn ló ti ṣẹlẹ̀ tipẹ́ ẹnu ìyàwó láti wá gbọ́ ṣùgbọ́n àwọn èèyàn ní red flag ti wà tipẹ́tipẹ́ pé gbogbo báwọn ṣe máa ń rí wọn wọ́n lọ sójú agbo ní ìgbà tán márì gan tán ń jó wọn ní ẹ ti rí lójú ìyàwó wípé kò fi gbogbo ara wà into it wọ́n ní kò tiẹ̀ pọ̀dún kan lẹ́yìn tán ṣègbéyàwó ní kíní ìtúká mo ní bẹ́ẹ̀ sí bá dá ni èèyàn máa tún gùn ni wọ́n nígbà tí ẹṣin dá wọn tán máa tún gùn wọ́n ní ọ̀rẹ́ ìyàwó náà rí gùn làwọn yẹn bá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi sí yẹn testimony wọn ń pa testimony jẹ tó mọ̀ wọ́n ládùúgbò wọn ní àìgbọ́n àdúgbò ni wọ́n ní wọ́n ṣe wà yẹn kò síbi tán yìí ti kíní ìbọ̀ bẹ́ẹ̀ náà làwọn kan sọ wípé pẹ́pẹ́ ṣẹ́ o wọ́n ti ní ìtìjú wọ́n ní Mr Perfect ni wọ́n torí ẹ̀ lóbìnrin ò ṣe lè dúró ńlé wọ́n sá bẹ̀rẹ̀ sí bú wọn ń gbèsè yín ìyàwó mú ní agboolé ebo ni ọmọ ìyàwó yìí kò fẹ́ jọ Yorùbá lójú mi wọ́n ní mò ń ṣàbòsí ni wọ́n ní ọmọ Fúlàní Máwùsá ni mo ní Abala jọ ó dá ẹjẹ́ agbọ́ lẹ́nu ìyàwó wípé kílẹ̀ ń bú òun fún kílẹ̀ ń dá sọ́rọ̀ àwọn fún ọkọ òun ló ní kó mọ́ sọ ó ti di x òun ní ìsìn òun ò sì sọ nǹkan kan ṣùgbọ́n nígbà táriwo ti wá fẹ́ pọ̀ ju ẹni tí nǹkan ṣe gan lọ òun ó sọ̀rọ̀ síta o pé mélòó nù yín ló lè gbàdúrà kọ́mọ rẹ̀ obìnrin kó mọ jìyà nù ìgbéyàwó pé bí ìgbéyàwó bá dùn sóun lè fẹsẹ̀ ara àwọn rìn kúrò ń bẹ̀ ni ẹ jẹ́ agbọ́n tó sọ. Last 3 months ago, I left my marriage because I'm pain, I'm mistreated. Like I feel like I did not matter. So, and nobody is going to stay in a marital home that goes with violence. So, alhamdulillah for the gift of life, alhamdulillah for everything. All these things they are talking on social media about the divorce letter, everything going up and down. Yeah, for real. Me and my husband were not together anymore for like long time ago, since last year. But what I want to say is, for those of you saying, how can just the wife pack and left when she's not mad? So why don't you think about when someone is enjoying his marriage, that person can never pray for something to happen, for her to left. You keep on enjoying your marriage, staying with your husband, praying to have your own kid, living your happy life. But when there's violence and something really goes on that you don't even know about it, and that person you are staying with, like I'm staying with my ex-husband, I'm expecting a lot because he's more older than me. Like I'm still young, but I don't mind marrying him when he's older than me. Like the age gap is much, and I decided to marry him no matter what, because when you want to marry someone, age does not matter if you really like that person. So everything was going up and down, spreading rumors. His wife this, his wife that. All I can say is Allah is in control, and I can never come out saying what happened in my own marital life when I was with my ex-husband. That's what I can never do on social media.
But what I'm trying to let you know is it does not even make sense for someone to just say, she just packed and left without nothing. Ayá ní ọ̀gá mi ó kàn wá waste time wa ní jàre pé ó tún padà sórí ọ̀rọ̀ yẹn kò lè sọ tẹnu rẹ̀ tán mo ní àyá kí ni ìwọ náà waste time ara rẹ fún lórí ọ̀rọ̀ lọ́rọ̀ olóhùn ló gbé wá bá wa mo lò dá ìwọ náà ṣe pàdé ọ̀rọ̀ lọ́rọ̀ kó rẹ̀ já tẹ̀wájú àròjọ́ musolókun o kan move on kúníkálukú ló ń lọ tiẹ̀ ayé ò parẹ́ wọn lọ́kọ tiẹ̀ ti ń fẹ́ ọ̀rẹ́ rẹ̀ n kò náà fọ́rẹ̀ ọkọ ẹjọ́ burúkú mo dá ó dáa. Makaranta rèé o skul kan nílẹ̀ Haúsá Kano gangan to be precise rèé o ẹ ò bọ́n ṣe kó àwọn ọmọjọ wọn kó wọn sínú class bí ìgbà tán bá kó ẹja sínú agolo sandini làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í bi wọ́n ní ìbéèrè wípé ibo lẹ kówó sí gbogbo owó tíjọba ń fún yín ebi gbogbo àwọn gómìnà ló sọ pé àwọn rówó gidi gbà lábẹ́ ìṣèjọba olódòdẹ ẹnu ọjọ́ mẹ́ta ìlẹ́nu lọ́lọ́ yìí lẹ fi 1,500 tẹ́ ẹ fi lọ́kọ tẹ́ ẹ ná billions of billions ṣé bó ṣe kí ayé àwọn ọmọ yín àwọn ọjọ́ ọ̀la yín lẹ̀ Haúsá rírè wọ́n náà mọ̀ ń suppress àwọn ọmọ yín ni ibẹ̀ náà látún ti wáyà ní South Africa tá a ti gbọ́ tán sọ wípé ominú ti ń kọ àwọn ará South Africa bẹ́ẹ̀ náà ni wọ́n ti ń ké wọ́n ti ń sunkún ẹ wo gbogbo ọjà tó wà nílẹ̀ yìí nígbà tí wọ́n ti lé gbogbo àwọn fọ́rínà dànù wọ́n náà fọ́rínà ni wọ́n bá ń rajà jù wọ́n ní tàwọn bá wọn ẹkọ́nọ́mì yín ìjì ti gbé lọ jẹ ayé. The ripple effect of foreigners must go. Look at the amount of spoilage. Hello. It's okay. Yeah, but conditions Well, oranges, because there's no foreigners to buy. Ibẹ̀ ìjà sáré dé ọ̀dọ̀ ọmọ Ghana yìí ní Europe ń bí ó gba ọ̀rẹ́ kan sílé ní ibi tó rọra manage ṣùgbọ́n yẹn bá bẹ̀rẹ̀ sí jí owó rẹ̀ ló bá bínú wálé láti fi iṣẹ́ wípé lẹ́sùn ṣèyàn lóore ọmọ Ghana kan náà làwọn ṣùgbọ́n ó dàbí ẹni wípé wọ́n rán ọ sùn láti wá bayé òun jẹ́ ni nígbà tó ń ti ń dá ayé òun gbé kò sí irú nǹkan tó jọ wípé èèyàn kan jíun lówó òun tó wá ṣèrànlọ́wọ́ fún ọ ìwọ náà ó sanwó lé o ó sanwó òun lòun bọ́ o ó tún ń jí ẹni tere èjì tere ńgbò wá yá tóun wá gbàgbé ATM káàdì òun ò wá mú píìnì òun password òun ó rèé fi wọ́wọ́ ó wá sẹ́ǹdì ẹ̀ sí ìyàwó rẹ̀ láfíríkà ìwọ tó níṣẹ́ lọ́wọ́. Forget my bank card. I go work early in the morning like this day before yesterday. You take my bank card to go take my money. And you want me to still leave you in my house to wait your brother on the 15th to give me my money. It's not allowed. You go Kasim house, you thief Kasim 50 yellow. You understand me? You wake up and come out from my house. Now. I take your document. I don't need anything from you. This is your document. Take them. Everything is inside. I don't need anything. Boy, take everything. Wake up. You delay me. Wear your shoe. Kelly your phone. I don't need anything from you. Kelly your property. Go. Now so you take come. No, the charger is not for you, boy. Kelly your things. If your brother like, make he send my money for me. If he don't like, now you know. You cannot come and stay with person. You know they pay house rent. You know they pay anything to thief my money. Join. Go bank. You go. Boy, take this thing. They come out. You delay me. You take waiting. Take time. They come out. Take. Boy, you delay me. No friend for jungle. Wọ́n kàn tiẹ̀ sọ wọ́n ní bóyá ó yá dọ́kúmẹ̀ntì ẹ̀ mọ́ lò ní mo ní irọ́ ẹni tí ó lè jáde yẹn náà ní dọ́kúmẹ̀ntì tiẹ̀. Arákùnrin yẹn ló fẹ́ yọ̀lẹ̀ ló ń gbogbo ọjọ́ sùn ní ilé ní Europe lóyún táìmù yìí. Wo ó rò pé àwọn ọ̀tá ìdílé bàbá rẹ̀ àti tìyá rẹ̀ àti gbogbo àwọn fíléèjì rẹ̀ ló lédè Europe ni. Ó rò jẹ́ kó mẹ́jẹ padà léjàre lọ́tún lọ́sì ni wọ́n ń dá ẹjọ́ ikú fún àwọn ará bí ìtàn lọ́wọ́ nínú agbésùmọ̀mí àti kidnapper à ń bọ̀ lórí ti Sókótó àwọn mẹ́ta tán dájọ́ ọkú fún méjì nínú ọmọ Nìjẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ yà ní Èkìtì àwọn ajínigbé lélẹ́yìí kidnapper ní DSS ló mú wọn o wọ́n ti dájọ́ ọkú fún wọn wọ́n ní kán rè sọrun wọn rọ̀ mo ní wọ́n ń sọrun wọn rọ̀ gan-an lẹ́nujọ́ mẹ́ta yìí o lẹ́kìtì State High Court ní wọ́n ti dá ọjọ́ ìwọ́n ní 2022 ni wọ́n ti jí ọmọkùnrin tó ṣe àgùnbánirọ̀ kan àbọ̀mọbìnrin ni ọmọbọ Adésínà ọmọkùnrin náà jí gbé lọ náà jí gbé ńgbà náà o wọ́n ní àwọn méjèèjì Ibrahim Abubakar àti Abdullahi Abubakar wọ́n náà méjèèjì ni wọ́n jẹ̀bi o wọ́n ní ẹnì kẹta wọ́n fìyẹn lẹ̀ wọ́n yááfì rẹ̀ torí kò sí ẹ̀rí tó múnádóko tí wọ́n lè fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ó wà lára wọn lọ́mọ ìyá mẹ́ta náà mẹ́tẹ̀ẹ̀ta Ibrahim Abubakar Abdullahi Abubakar àti Usman Abubakar ẹ̀rí pọ́n kíákẹ́ kan ẹ kó wọn lọ sí Kogi
lọ́dọ̀ òdodo òun nìkan ni gómìnà tó ṣe tán láti tọwọ́ bọ ìwé ìdájọ́ ọkú. ó dá ọjà wá sáré yà ní orí ọ̀rọ̀ EndSARS. ọmọkùnrin kan wà tán wá kiri, wọ́n ní photo journalist nígbà náà, wọ́n gbé òkú èèyàn kan lọ sí Ìkòròdú General Hospital láti ọdún 6 sẹ́yìn, ṣùgbọ́n báyìí wọ́n náà ti wá ṣe DNA rẹ̀, nítorí pé sẹ́mọ̀ pé lẹ́yìn ìgbà EndSARS wọ́n jó ibi tán ti ń ṣe DNA ní Èkó, ṣùgbọ́n báyìí wọ́n ti ṣe DNA òkú yẹn, wọ́n ti wá rí ìyẹn autopsy, wọ́n ti wá rí wípé ọmọkùnrin yìí ni. Làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pariwo pé síbẹ̀ náà pa àyàn gbà EndSARS ni. 6 years after his disappearance, a DNA test has confirmed that an unidentified body tí wọ́n rí ní mọ́ṣúárì ní Kòròdú, Lagos. Wọ́n ní Pẹ̀lúmi Onífádé ni a journalist who went missing during the EndSARS protest in 2020. Wọ́n náà pa ni. Onífádé, whose full name is Onífádé Emmanuel Pẹ̀lúmi, was reporting on the protest against police brutality nígbà tí wọ́n dojú ìbọn kọ. Òun náà lẹ́rí inú fọ́tò yẹn níbi tó ti ń ṣe EndSARS gangan ló ti bá dádì wa ya fọ́tò tí wọ́n ṣe kọ́mẹ́dì Mr Macaroni, òun ló bá ya fọ́tò ìmọ̀mọ́ rẹ̀ náà ti pín àwòrán rẹ̀ káàkiri náà wá ní ká ké sí gbogbo àwọn tó ń pariwo ńgbà náà wípé wọ́n ń pààyàn, tó bá pààyàn ni ó yẹ káwọn òbí rẹ̀ jáde. Wọ́n láìmọye dead body nurses, àìmọye dead body náà jù sómi. Irú eléyìí ní ìsìn Ìkòròdú náà gbé lọ, wọ́n identify ẹ̀, wọ́n fún nọ́mbà pé kò lóókọ kò léèyàn. Àṣé bírọ́ bá lọ fógun ọdún, ilé ò tiẹ̀ tí ì lọ fógun ọdún, àṣé sàn kan náà ló ti tọ́ bá. Ẹjẹ́ wáyà lọ́dọ̀ òbí, àwòrán kan náà ń pín kiri, àwọn èèyàn bá ní AI ní náà bá bẹ̀rẹ̀ sí ṣàníyànjiyàn, àwọn kan ní kì í ṣe AI náà bá pé gbogbo àwọn obedient pé ẹ wá sọ sí o, gbogbo àwọn tẹ́ ẹ rí pẹ̀lú Gumi lọ́jọ́ sí pé ẹ wà lára àwọn tí wọ́n kan Gumi mọ́ ìgbélébù tẹ́ ẹ ní kí wọ́n mú un, pé kí ìjọba kan fòfin gbé wípé ní ìsìn tá a ti wá kófìrí olórí yín pẹ̀lú rẹ̀, kí lẹ́ sọ sí o. Mo lè mi ò wáyà AI ni o. Ẹjẹ́ àkóńbé ẹjẹ́ wá sáré dé Kẹ́bì, ẹjọ́ ẹ bá ń pe àwọn agbófinró wa ṣé lóòótọ́ ni àbọ̀ tó fi ń dáyà jáwọn èèyàn nítorí wọ́n ní allegedly ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun, wọ́n ní new terrorist group emerged from the north called Say Malam. Ìyìn túmọ̀ ẹ̀ náà ni pé hail our teacher. Mo ní ọ̀dọ̀ Malam lélẹ̀ náà tún ti jẹyọ ẹ̀kọ́ òdì. Wọ́n ní don't be surprised, it's just another provision shop opened by another Mohammed Yusuf, since the prevailing business in the north is terrorism and kidnapping. Who best can do that apart from radical malams and imams? I've been saying it, the only way to tackle terrorism is to de-radicalize Nigeria. Any imam or preacher who starts mi náà ti sọ pé iṣẹ́ ìdédé iṣẹ́ bẹ́ẹ̀ bá rí tí náà rúmbì kan èèyàn kan wà ń bẹ́ẹ̀, èèyàn ló wà lẹ́yìn òròtòrò fi ké gbogbo ìkèkúkè tí terrorism wọn ń ké ńlẹ̀ Haúsá. Àwọn ìmáàmù kan tájà ti ta sí lọ́pọlọ tí wọ́n ń ṣe wáàsí òdì, wáàsí ọ̀ràn, wáàsí kólekóle, wáàsí ìmọ̀líle, àná wà ń di kìíní. Ṣé ẹ rí bẹ́yìn ó bá gbin àgbàdo kó tó rúwé, kó tó ga, kó tó yọ ọmọ bọ̀lọ̀kù kékeré báyìí, grain kékeré báyìí òun ló gbìn. Bọ́ọ̀ bá ti gbìn tán, ìwọ dúró di àsìkò kan kójò rọ̀ sí kóòrùn náà sí, ó rí bí ó sì ta iṣu náà bí ó sì jáde tí ó yọ ọmọ bọ̀lọ̀kù. Grain ẹyọ kan ṣoṣo báyìí ó sì lè jẹ́ ó pé 2 sí 3 tó kó sójú wò kan lẹ̀lẹ̀ gbó ó di ọmọ bọ̀lọ̀kù báyìí yóò fẹ́ yọ tó 3 sí 4 lára igi kan. Àwọn wáàsí ọ̀ràn òun ni àwọn grains tí wọ́n ń gbìn, tó bá ti wá yọ ọmọ bọ̀lọ̀kù òun ló di terrorism. Tán àbá tí padà sọ́dọ̀ àwọn ìmáàmù yìí tán ń ṣe wáàsí lódìlódì ẹ̀ tí ìrọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ terrorism. Gbogbo student ilé kí ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi àníbi sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ̀ràn yàn láti lé òun ni bóòlù yẹn ṣe máa mú òkun, bí yẹn ṣe máa wẹ̀dò àti bí yẹn ṣe máa sùt. Ókè mọ̀ bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́ ọmọ ṣe ọmọ ilé kí ó kan tí ò ní sùt yọmọ bí ilé rẹ̀ ni pé ànàkùnrin àkàlà fi sókè ìṣe ẹ̀yìn gangan ẹ̀rù ọmọ bàyìn pé tí n bá kọ́ tákì ní ọ́fíìsì. Ìgbà ilẹ̀ béèrè lọ́wọ́ ara yín pé ibo wọn wá gbé ibo làbí gbé yìí sí tó fi ní dandan kápá ọmọ wẹrẹ. Kí ló dé? Kí ló ń rò kí ni ń wò? Yorùbá mi yìí àní ní ẹ̀kọ́ wọn máa dàjì àdì ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ́ẹ̀ ju pé odò wíwẹ̀ gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀ gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn ẹyẹ ní ọ̀fẹ́ pa o, ẹ bá sì ń ta fà wọ́n fẹ́ wọ́n pa àwọn kíákíá ni o. Ìbọn gangan láyé ń lò ní ìsìn tó wọn bá mú ọ̀fà lọ́wọ́ báyìí tó ń bá gbé ìbọn lọ́wọ́ òun ni ó ti já wèrè o. Ìmọ̀ ẹ̀nì kan lè yìí o ìbọn gangan ni ṣẹ́ni wọ́n ti gbé ìbọn jáde fáwọn báyìí
ẹ ti wo rí ọ dàrú kí ló dé ní orígun mẹ́ta ni jihad ní tá a gbọ́dọ̀ mọ̀ tẹ́lẹ̀ orígun aláwọ̀kọ́ ká tó máa sọ̀rọ̀ jihad gẹ́gẹ́ òun ni yéké tá a lọ̀tá ká kọ́ wọn tá a lọ̀tá ọlọ́gá kọ́ a ní ọ̀tá àbí ọlọ́gá sọ pé kọ́ àwọn ọmọ yìí ẹ kọ́ wọn lọ́tà ẹ bá ti kọ́ wọn lọ́tà wọ́n mọ̀ túmọ̀ ìbọn tẹ́ ń kọ́ wọn àdìs tánà bí sọ wọ́n mọ̀ túmọ̀ ẹ sọ wọn pé ọ̀tá rè ẹ gbì sí ọmọ pé ọ̀tá rè bí dédé bọ́ọ̀lù ṣe wí àti bọ́ọ̀lù ṣe wí. ṣèbẹ̀ ẹgbọ́n kan tí mufti wo ń sọ ṣẹ́rí pọ́ọ̀tì yìí mo ti gbé rí mo kọ̀ tún gbé ni torí àfáà kan wá sí whatsapp mi lánàá ó wá bú mi ó wá bá mi sọ̀rọ̀ kó máa sọ pé ṣé wáàsí ni kéèyàn máa kọ́ ọmọ bọ́ ṣe ń yìnbọn ó ní kọ́sáfà tó lè sọ bẹ́ẹ̀ lóye kí n wá kíní jáde ṣé ọ̀rọ̀ ni mufti wo sọ yẹn kọ́kọ́ wọn bọ́ ṣe ń yìnbọn ẹjọ́ tó bá kọ́ wọn bọ́ ṣe ń yìnbọn tán kí náà tó bá dàgbà tán kí náà máa fi bọ́ yẹn ṣe. ó arábìnrin mọ́dàrẹ́ láàmú mo bá wá sínú inbox ẹ mọ́ ọ̀rọ̀ wọn lójú sórí ajá olúwo yìí ọ̀rọ̀ tó sọ ń bọ̀ wá hàn tiẹ̀ ọlọ́run ọba mọ̀ yóò kéré rẹ̀ ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ náà sọ yẹn o nínú ẹ̀sìn wọn o òótọ́ ọ̀rọ̀ nínú ẹ̀sìn alákatakítí wọn àwọn onímọ̀ líle nìyẹn sórí àwọn alálàáfíà nìkan ló kó gòjá jihadism tán bá fọ́ fún yín ẹ̀rù ó bà yín gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo sàríà. mẹ́sẹ̀jì ilé ó lọ sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn àfa méjèèjì tí mo fẹ́ dárúkọ yìí mo fọlọ́run àtànẹ́bí bẹ̀yìn tó bá yẹ pé ìfẹ́ ìsìlámù náà ni ẹjọ́ ẹ bá wa sọ fún wọn gbogbo àwọn wáàsí tó le mú káwọn èèyàn máa kórìíra ẹ̀sìn yẹn kí wọ́n bá wa suspend lásìkò yìí ẹjọ́ mo sálábàápàdé wáàsí kan tí sífù máa mọ̀ ìwó ń ṣe ẹ jẹ́ kó yé wọn pé gbogbo àwọn ọmọ tí wọ́n lọ sílé kéwọ́n máa kéènì wọn bá ṣe mọ̀ bí wọ́n ṣe mọ̀ báyìí ṣógun lẹ́ ń pè fún ni Dr. Toliat náà ẹ̀yin náà ń pariwo ẹ̀yin náà wà lórí odidi mímbà yẹn wíyá àwọn èèyàn tó wà ń bẹ́jọ́ yẹn ní ẹ̀sìn wa faramọ́ kápá tẹ́lẹ̀ omi bá tó declare ẹ̀ lẹ́yìn kíníkan ẹ̀sìn wa ní kápá gbogbo àwọn wáàsí ó mú káwọn èèyàn kórìíra ẹ̀sìn ni ẹni kò sí lè dá ìsìlámù yìí ṣe àwọn èèyàn ló máa tò sí lẹ́yìn ẹ dákun gbogbo àwọn wáàsí tó lágbára ẹ bá wa suspend ẹ̀ sẹ́yìn nìkan lè fẹ́ máa dá sí ni. lórí ọ̀rọ̀ jẹ́ wá bùṣe gàràkà dọ́dọ̀ àgbà olórin tó ti filẹ̀ bóra bí aṣọ láìpẹ́ lẹ́nu lọ́lọ́ ìwọ̀n òròpó tí ìtọ́dún kan àbọ̀dún méjì gan Mr. Ibru gbogbo alamọ̀ bí ẹni mo wó àwọn ọmọ rẹ̀ ìyàwó rẹ̀ ti wá jáde síta wípé ẹjọ́ ẹ ṣèrànlọ́wọ́ fáwọn ò bá lè lékú ilé dahoro wípé ọjọ́ tí bàbá àwọn ti kú ní díngí àwọn ti wọ mi o hàn ní ìrànlọ́wọ́ owó skul owó ilé olómọ ga o. ṣùgbọ́n àti ìkófálẹ̀ tí bá ti ń ṣe o tí kan nú àwọn ẹ fi sọ wípé ẹ mọ́dàmọ́ mọ́ wọn lóhùn ó kàn wá pa wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ni o ó wá yẹ̀yẹ́ bàbá àwọn lẹ́yìn ìgbà tí bàbá wọn ti kú ẹ wá wò ilé kan tí bàbá wọn ní ń bí ilé kan tó ní lẹ́kọ̀ọ́ ilé kan tó ní ń bí 16 million ló tà kan ẹ mọ́dà lóhùn o òun fẹ́ wọn fi òkú bàbá àwọn powó ni o ojú sì ń ti àwọn. Mr. Igbo has. I know that he left behind a lot of children, both the ones that are older than hers and the ones that are younger than her children. I decided to do this video today because this her character is becoming a slap to the rest of my dad's children and family. This is a woman that my dad died and left a lot of properties and things for all his children, but she chose to take everything for herself and her children. My father's property, his house in Lagos, she sold the house for 60 million. She didn't bother to reach out to any of his children for anything. And even when I called her, asking her for money for my wife, she told me she doesn't have. She didn't even reply some of my messages. She didn't pick my call. His house in Enugu, she sold it for about 17 million. She sent just 40,000 naira to me, telling me that she's just dashing me the money. It was later I found out that she sold the house in Enugu for 17 million. Then my father also had a property in Asaba. She sold it for 11 million. She didn't give me anything. And the money in the bank, 60 million. The one that Nigerians contributed for my dad when he was sick, 66 million. She ate everything alone. This small spending makes it 2 years since my dad was buried. She's coming outside now after collecting everything and keeping everything for herself and children, claiming she's the victim. And what would somebody like me, that at the point of my father's death, my father called me all the way from Delta State to Lagos to come and see me and told her to do this and that, to take care of me, pay for my wife and all of that. And she failed to do it. She cut me totally off from my father's properties and assets. At a particular time, I was unable to reach her. And even up to date, I've been unable to collect my WAEC results because I'm still in school fees. And they said until I pay the school fees before I'll be able to collect my results. And this same woman that cut me off an area of my father's children is coming out now crying, asking for financial help and saying she's the victim. I just came out to do this video for the whole world to see who is the actual victim between me and her that ate all my father's money and properties. Because if I continue to keep quiet and at everything she's saying, my father in the grave will not be happy. má ṣe o ọmọ òrukàn kì í ṣe ìyá ìlú bí ọmọkùnrin tó sọ̀rọ̀ ìtàn fún Mr. Ibro ń jọ bí ẹni wípé ìyàwó tó fẹ́ láàsì àtàwọn ọmọ rẹ̀ àwọn ni wọ́n ń tọrọ owó lórí kìnní mo sì gbọ́ wọ́n ní King Mushi ló lọ ṣe interview fún wọn àwọn ọ̀rọ̀ mi pọ́n wọ́n ti láwọn lé wọ́n ti ṣe àwọn ọmọ Nàìjíríà ti ẹ̀dá lóhùn ní sáwọn ọmọ tó ní yànjẹrì náà yọ ẹ̀kẹ́ náà yọ owó ẹ̀ ṣùgbọ́n ọmọ kan ṣoṣo tó wá ń sọ wípé wọ́n fìyà jóun àgbà tí bàbá wọn ti kú
ṣé bàbá yìí yóò kọ̀wé ìlílẹ̀ ni kò ṣètò fáwọn ọmọ rẹ̀ tó sì mọ̀ pé kì í ṣe ìyàwó kan ló ní. Ó dáa áfíríkà lẹ̀rú ti mọ́ bá wọn àti kọ wíìlì wọn tí ìdarúgbó ń bí tó ti mọ́ kọ wíìlì wọn lẹ́m̀bí. Hello, good morning, guys. This is Mama. Mama is coming from her house to her daughter's house, and at the end of the day, she cannot find her way back. Please, anybody that recognize her, we are calling you. All the people of Nigeria, if you know you have a mother, please help us to repost this thing for Mama to locate her children. This woman is really crying here. Please, this is number 61 Alajabas, located in Ogudu. Please help us to reshare. Oh, help us to reshare. Mama cannot find her way back. Oh, we are in Ogudu, Ojota. And she said her daughter's name is Felicia and then Mama Rocky. Noima. So please, ma, anyone that knows this woman, please help us to reshare this post for her to locate her family. Mama have been sleeping outside since yesterday. You know that this woman is cold. If you know you have a grandmother and you have a mother and this post touch your heart, please help us to reshare for her to locate her people. Buffalo soldier in the heart of America. Buffalo soldier, dreadlock rasta. It was a buffalo soldier in the heart of the Caribbean. Oh yo yo, oh yo yo yo, oh yo yo, oh yo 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 yo. Wo yo yo, wo yo yo yo, ìbà wo yo yo iná rẹ o, wo yo yo, wo yo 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 yo. If you know your history, you will know where you're coming from. Wọ́n mọ̀ bí tó ń lọ gan, wọ́n mọ̀ bí tó dé. People wouldn't stop to ask me, yeah, whom you think I am? I'm just a buffalo soldier. In the heart of America, I'm a buffalo soldier. In the heart of the Caribbean, say oh yo yo, wo yo yo yo, wo yo yo, wo yo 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 yo. Bob Marley ló fi kọrin ibà wo yo yo iná rẹ o. I'm a buffalo soldier, ibà buffalo soldier. Ìtàn kan ló so mọ́ wípé mo mọ̀ra mi. Mo ní identity ara mi. I am a buffalo soldier. Pé ọmọ ogun lòun o. Àwọn ni wọ́n ń pè ní buffalo soldier. Àwọn black men tó join soldier, tó join ọmọ iléeṣẹ́ ológun l'Amẹ́ríkà. Wọ́n náà refer to as buffalo soldier. Pé Amẹ́ríkà la wà lóòótọ́ ẹ̀kọ́ àwọn ìran wa, àwọn baba ńlá wa lẹ́rú ni o, ṣùgbọ́n àmọ́ra wa o. Buffalo sì rèé láàrin àwọn ẹranko. Ó lè fi orí rẹ̀ àti ìwo rẹ̀ kò sí tí ò lè fi wó. Ibẹ̀ ni strength ẹ̀ wà, bẹ́ẹ̀ náà ni ó náà ní agbára. Bẹ́ẹ̀ náà ni àkójọpọ̀ wọn. Lion kan ò lè mú wọn. Mo ti rí buffalo tó pa lion rí tó ń fi ìwo rẹ̀ báyìí tó fi ń ju òkè. Buffalo soldier ni amóbi tá à ń lọ yẹn gbọ́dọ̀ ní àmì ìdánimọ̀. Kò sí bó ṣe lè jẹ́ a tún wà lórí ilẹ̀ wa. Àwọn kan tún wá ń dùnkù lajà mọ́ wọn fẹ́ gbalẹ̀ wa. Wọ́n tún halẹ̀ máa pọ́n ti dára wa. Wọ́n tún wá ń joyè láàrin wa oyè tá a mọ̀ sí. Tó jẹ́ pé àwọn ọba gan tá ń pè lọ́ba, olórí aládé, àwọn aládé tí ń dé adé náà ń pè lọ́ba. Ẹ wá ń jẹ sẹ́ríkì káàkiri gbogbo inú igbó tá ló fi ìlú tí ò sọba ń bẹ̀. Inú igbó tí ò sí ọba ń bẹ̀ tó jẹ́ pé ọba tí ń ṣe àkóso lórí inú igbó yẹn ìgboro ló wà. Wọ́n mọ̀ ní about 240,000 acres mọ̀ ní gbogbo inú igbó Ọ̀yọ́. Wọ́n ní gbogbo bẹ̀yẹn tẹ́ ń wò yẹn tó digbó lónìí empire ni o. Wọ́n wá wò ń ran tí ẹ develop kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe ń bẹ̀. Ẹranko mélòó gan ló wà ń bẹ̀ ní ìsìn tẹ́ ń pè ní National Old Park. Where is the glory of the Oyo National Old Oyo National Park? Where is the glory of the empire? Wọ́n ń wòran tí wọ́n á rí èèyàn tó lọ́run tó yàn tó gbé dìde kẹ́ gbárùkù tí kan wá ń retí pé kẹ́ fawọ́ ẹ̀ wálẹ̀. Ara yín lẹ̀ ń fà wálẹ̀ o. Ara ilẹ̀ ń dá lóró, ara ilẹ̀ ń dá lóró àwakọ̀. Ó dá mo kí ní káàbọ̀ ìbá buffalo soldier iná rẹ o. Àmọ́ bí ta ti ń bọ̀, àmọ́ bí ta dé, a sì mọ̀ bí tí Ọlọ́run tó mú wa lọ. Torí Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ àti òpin, oní alpha àti omega wa. Orúkọ rẹ̀ náà láti síde ètò lónìí o. Ọlọ́run ẹ ṣé o, Ọlọ́run ẹ ṣé o, Ọlọ́run ẹ ṣé o. Ẹ̀yin gangan ní bá mẹ́tò, a ṣètò. Ẹ̀yin lẹ́ ń tò kí ìṣàwà àwa ń gbìyànjú ni. Ó dá mo kí ní káàbọ̀ sínú ìròyìn tòní. Èmi náà ní bá rìn kínìkínní àwọn oyè tèmi nìyẹn.
ẹ lè ẹ mọ̀ fún mi lóye ọlọ́run ẹ bá ní ẹ̀kọ́ ètò ọlọ́run ní tó ẹ bá ní ibà rìn gírígírí èmi lẹ̀ ń ké sí ibà gbé wa débẹ̀ ọlọ́run gan ní gbé wa débẹ̀ èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀rọ̀ bọ̀ rọ̀bì ibà pọ́ngilá iná rẹ o èmi ni mò ń jẹ́ ibà lọ tààràtààrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ẹ lè pè mí ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òkú kẹ́kọ̀ọ́ àwọn 616 èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàpà parada àbí táyà ti ń parada àti ìdọ́gà rẹ̀ ọ̀gá rẹ̀ parada òdà ìyanu abala comment section abala yìí olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ̀ wọ́n máa sẹ́ndì ìròyìn fógànrán o gbogbo wọn bá ṣe ń pin lọ́dọ̀ rẹ̀ bó sì ṣe wọn náà ló ráìtì ẹ̀ ìwọ ló ṣe atọ́kùn rẹ̀ jọ mọ́ ṣẹ́ẹ̀kì ẹ̀ dáadáa dọ̀gbò tó bá ti ń mú gbogbo àwọn fáàtì rẹ̀ jẹ́ ọmọ wà lórí òtítọ́ àtòdodo wọ́n pín ìròyìn fógànná o torí ẹ̀ lórí ìkànnì yìí àwọn òtàbùkù yẹn kankan o à ń pàkíyèsí ara wa sí iṣẹ́ ni torí iṣẹ́ yá ọmọ Oòduà ìṣẹ̀yà mìíràn ni mò ń jẹ́ ibà èbóyìn náà ni ibà kà síwájú ibà fayọ̀pọ̀tì ẹ̀mí ni mò ń jẹ́ ibà wálẹ̀jìn ibà sẹ́lálàyé ibà yọ̀mídé ibà fayọ̀pọ̀tì ibà kéde fún Yorùbá nation káàpàtà náà rẹ o ibà ẹnu mi dùn ayọ̀ mi kún ibà àyàpè ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà ìbóyìn náà ni ẹ bá ń fòtẹ́lẹ̀ ẹ bá ń fọwọ́lẹ́ bá yan lórí kó yanjú ibà kéde fún Yorùbá nation káàpàtà alákọ̀ọ́kọ́ nù ròyìn wa tòní lórí ọ̀rọ̀ state police kọ́mọ̀ yarí wọ́n ní kò lè wọ́ọ̀kì kò lè ṣiṣẹ́ mọ̀nàṣà ti tọ́ bọ òfin bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà kan gbóríyìn fún Ààrẹ Olódòdó wípé nígbà tiẹ̀ náà ṣe state police eléyìí tó ṣe ó dáa gan o nífẹ̀ẹ́ sí oṣù gbọ́n practical rẹ̀ bí ó ṣe wá ṣiṣẹ́ báyìí ti parí theory practical mú níwọ̀n tí ìparí theory ó kù sọ́wọ́ àwọn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ kọ̀ọ̀kan báyìí wọ́n ti ròyìn lágbára wọ́n ti ṣe òfin láti federal àwọn house of rep ti buwọ́lù senate náà ti buwọ́lù ẹ̀yin ló kàn báyìí kẹ́yìn náà rè ṣe àmúyẹ gbogbo bẹ́ẹ̀ bá ṣe pèlò owó funding gbogbo ẹ̀ ní kẹ́rẹ̀ ṣètò báyìí o iṣẹ́ ti wá dé báyìí ọmọ aláṣẹ jẹ òwòdé ọmọ aláṣẹ là ṣùgbọ́n àwọn kan ti ń kọminú pé àwọn gómìnà yìí àwọn ọmọlé fẹ́jú fún wọn tọwọ́ tágbára bá dọ́ wọn tán ní ìsìn ẹ wo agbára kínkínní tó fi tẹ́sítì wọn immunity ẹ wò wọ́n ṣe ń ṣe gàràgàrà wọ́n bá tún wá ní agbára láti yan commissioner of police ní ìpínlẹ̀ wọn eléyìí yóò gara o ní àwọn senate bá jáde wípé rọ́ wọ́n ti wá ọ̀nà táwọn fi di gàgà mọ́ wọn tó jẹ́ pé gómìnà kí gómìnà tó bá lo agbára nílòkulò pàápàá jùlọ agbára police tàbí tó ń lò lòdì sí àwọn opposition tó fẹ́ mọ́ lò politically pé yóò jẹyàn rẹ̀ ń sú àwọn fẹ́ kọ́ wa àwọn fẹ́ là wá lọ́yẹ̀ àwọn fẹ́ fún wa ní ọ̀nà tí àwọn ò fi fìyà jẹ wọn tó fi ó fi fìyà jẹ wọn lábẹ́ òfin Nàìjíríà ló dáa agbọ́ni àgbà òfin ó fìyà jẹ gómìnà peter ti ń sọ yẹn lọ́wọ́ náà ni gómìnà wọn ní Kaduna gómìnà Sani lòun náà bá ganu sí máìkì wípé wá gbọ́ lọ́dọ̀ tòun o òun ó sọ̀rọ̀ lórí state police ṣùgbọ́n ẹ jẹ́ kó mú níbi tó ti ń dùn òun gan torí nílẹ̀ Haúsá àwọn agbésùnmọ̀mí ti pọ̀ jù àwọn sì ti lo one system àwọn ti lò ó kò ṣiṣẹ́ àwọn ò rí láríjà rẹ̀ kò yẹ kó sí àánú fún wọn bó ṣe kọ́ rèé ó ní I don't believe terrorists deserve a second chance they must be eliminated ó lóun ò ní gbàgbọ́ gẹ́gẹ́ bí gómìnà wọn o nínú àwọn ìpínlẹ̀ kan tó wá láti north wípé pípa nìkan pa wọ́n dànù no second chance mo ní mi ò sì gbọ́ rí pé ní Kaduna wípé wọ́n ṣe negotiation rí Katsina Benue Katsina Borno Zamfara àwọn ibi tó ti ń ṣe nìyẹn nígbà kan ní gómìnà Zamfara náà lóhun fọwọ́ sí àwọn ibi tó ti ń ṣe negotiation ni à ń bọ̀ yóò ganu sí máìkì fúnra rẹ̀ bóyá tó bá sọ tán àwọn èèyàn rẹ̀ láti ilẹ̀ Haúsá bóyá wọ́n bá fọwọ́ sí bóyá wọ́n tàbùkù rẹ̀ yóò yẹ bóyá wọ́n tàbùkù rẹ̀ yóò sojú wa bàbá tí wàá kó mẹ́ta á yà lọ́dọ̀ sẹ́nitọ̀ Ndume tó wá láti Borno state ó náà ganu sí máìkì lórí ọ̀rọ̀ state police ó ní bò làwọn ṣe fẹ́ àdírẹ́sì the legal and funding issue mo ní ṣe bí Adáramọ́dù Tinubu sọ fún wa ẹbẹ́ ìjọ wà nú lẹ́gbìmọ̀ asòfin ni bó l'Adáramọ́dù ṣe wá mọ̀ tí wọ́n ò mọ̀ wọn ni àṣàjọ mójú ajé kò ní sọ bàbá dénú àkójọpọ̀ ròyìn bàbá ti wá kó ń bẹ́tàn áyà ní ọ̀dọ̀ ìkànnú àwọn lọ́ọ̀yà àti mọ́ gbé wá oúnjọba ẹni wípé gbogbo gbà yín mọ́ gbèsè ìjọba lẹ́yìn ó tún ti wá gbèsè DSS lẹ́yìn o DSS versus Sowore wípé gbogbo ariwo tí àwọn ọmọlẹ́yìn Sowore ń pa yìí pé òfo lásán ni ọjọ́ kejì ọjà pé wọ́n nídìí àti mọ́ pariwo pé kò sí nǹkan kan tó máa da pé sọ́n ti gbàgbé pé criminal case ní kéèsì Sowore ni pé ọwọ́ criminal náà máa fi mú gbogbo eléyìí tí DSS ń ṣe ten complain yẹn
pé wọ́n wulẹ̀ paláriwo ẹ̀sùn kírímínà náà fi kan Sowore kì í ṣe pọlitíkù ẹ̀sùn o mo ní ṣe lóòótọ́ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní so DSS ò jáyò pa o àwọn fẹ́ ṣe lálàyé fáwọn ọmọ ẹ̀yìn Sowore tí ó yé mo ló dáa bẹ́ẹ̀ bàbá tí wàá kó ń bẹ̀ tàn áyà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o fọ́nrán kan tá a lò lánàá tí àwọn kan wà lórí ọ̀kadà táwọn ọmọ Nàìjíríà sọ wípé wọ́n fẹ́ jọ bandit ẹ wá wọ ọlọ́pàá tó ń juwọ́ sí wọn tó tún fọ̀nà hàn wọ́n àwọn ọlọ́pàá tí wàá jáde báyìí wọ́n ní kò rí bẹ́ẹ̀ o wọ́n ní fọ́nrán tẹ́ rí yẹn o ti lọ ṣe forensic ẹ o wọ́n ní àwọn vigilante lẹ́rí lórí ọ̀kadà làwọn yẹn bá ń zoom náà bá ń screenshot náà bá ń tún wò dáadáa àwọn kan náà rí àwọn kan náà ráwọn kan ń bẹ̀ tán gbé gàgàmù lọ́wọ́ àwọn kan náà ráwọn kan ń bẹ̀ tí wọ́n wọ aṣọ ogun army pé Ìgbòho ní vigilante àtàwọn army tẹ́ bá ní JTF ní ẹ̀gàn Ìgbòho ni wọ́n ń kọ́ ọ̀kadà rìn báyìí kó rí báyìí àwọn èèyàn mọ̀ láwọn gbà mo ní ẹgbẹ́gbẹ́ tí iléeṣẹ́ ọlọ́pàá bá sọ wọ́n ní kí n gbogbo ẹnu mi sọ́hún o ló dáa àwọn bọ̀ ń bẹ̀ disclaimer wọ́n ní àfitóyín létí o wípé wọ́n ṣe bandit o ó dá gbogbo ń tẹ́ bá fẹ́ sọ ẹjá sọ dínú àkójọpọ̀ ròyìn bá ti wá kó ń bẹ́ tán á wà yà ní ọ̀dọ̀ arábìnrin ní USA lọ́wọ́ ti bá ọmọ Nàìjíríà ní wọ́n náà ti fi sí ẹ̀wọ̀n ọdún 6 mo ní kí ló ṣe mo ní ṣèṣe pé wọ́n fẹ́ yàn jẹ wọ́n ní wọ́n ka $755,000 mọ́ lọ́wọ́ ní Canada níbi tó ti ń ṣiṣẹ́ daycare wọ́n ní kí ìṣòwò rẹ̀ wọ́n ní ó lu jìbìtì ní mo ní ẹ bá fojú ẹ̀ síta o kí ló kọ́ rẹ̀ orúkọ tí mò ń wò yìí àwọn náà ni àwọn àti lára wípé tá ti wá ń sọ náà ni ìkan lára àwọn lọ́mẹ̀ka àwọn tá a mọ̀ bí ẹni mowó Billy Murray ló náà ti dánú sí máìkì wípé ìgbésẹ̀ tí ìjọba olódòdẹ gbé tí ààrẹ olódòdẹ náà sì sẹ́ndì bill lórí ọ̀rọ̀ state police ó ló dùn mọ́ USA nú ó ní nídìí èyí àwọn ń retí ìjìyà tó tọ́ fún àwọn tí wọ́n ń persecute Christian ó ní state police máa help Christian mo ní ọ̀nà owó ni wọ́n tún gbà áwò yìí ó ní bàbá dénú àkójọpọ̀ òròyìn ó gbé adébẹ̀ bẹ́ẹ̀ náà ni ìjọba náà ti wá sọ ọ̀nà tán fẹ́ fi fìyà jẹ àwọn tí USA fún wọn lórúkọ wọn lánàá tán ní àwọn gangan ni wọ́n ti agbátẹrù fún agbésùmọ̀mí bọ̀bọ̀ Mukta tó wà ní Agége àmì kan tiẹ̀ sọ wọ́n ní kí ìjọba ìpínlẹ̀ Èkó kan lo opportunity láti fi clear Agége pé irúwà ògiri wà pọ̀ ń bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ àgbẹ̀yìn níbẹ̀ bàbá dénú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà láyà lọ́dọ̀ àwọn judiciary níbi tán ti sọ wípé sáà mọ bàbá ìbí ẹni mo wó mu náà mọ̀ dáadáa ṣe bí San Ozekomere wọ́n ní kóró gbá lẹ́nu mi wọ́n ní ká mọ̀ pé Sam mọ̀ wọ́n ní Ozekomere ló kọ́ rẹ̀ wọ́n náà ti gba oyè lọ́wọ́ rẹ̀ mọ̀ ní ẹ ti rọ̀ lóyè Sam wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ti gbalẹ̀kẹ̀ lọ́wọ́ rẹ̀ ya ní ọ̀gá mi sanwó hàn fìlẹ̀kẹ̀ sí Sam lọ́wọ́ ni mo lóyè judiciary ni a kàn fi ń ṣe àkàwé ọ̀rọ̀ ní kí ló wáá dé tán fi dìróòbù ẹ̀ à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ́ tán a níbi ire ni a bàbá tí wàá kó ń bẹ́ tán á wà yà lọ́yọ̀ọ́ níbi tá a ti ń gbọ́ tán sọ pé Ṣèyí Mákindé ti declare curfew o ìjọba ìbílẹ̀ 10 á dárúkọ àwọn ìjọba ìbílẹ̀ yẹn bẹ́ẹ̀ náà làwa ń bi léèrè wípé ṣé kò ti léètì jù ó ti ń lo oṣù méjì tán kó àwọn èèyàn lórí ire báyìí kí ló wá dé tẹ̀sẹ̀ ń declare curfew wọ́n ní bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú Bọ̀dájídé náà fẹ́ ṣe lálàyé àwọn tí òye yé dáadáa náà fẹ́ ṣe lálàyé wípé síbí mo mọ̀ pé wọ́n mọ́nítọ̀ àwọn tó jíyàn gbé kí so n tó mú wọn gbé ìgbésẹ̀ curfew pé kí kàn ṣe curfew lásán o so gbé ìgbésẹ̀ curfew lánàá so gbé níjẹta mo níjọba ìbílẹ̀ mélòó ló wà nínú Ọ̀yọ́ state tó fi wá jẹ́ odidi 10 wọ́n ṣe kúkú declare ní gbogbo Ọ̀yọ́ state àwọn bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ̀ tán lọ tààràtààrà àárín kankan wọ́n ju inú Abala Sanawole lọ níbi tá àti ní fààyè gba sàyà àti blasphemy law ẹwẹ́yẹ ẹ̀sìn cheese ẹ̀sìn Mushin olóòṣà ẹgbẹ́ borùn ẹgbẹ́ fìlà àfi wọn pa wẹ̀dẹ̀ àti wẹ́dẹ̀wẹ̀dẹ̀ àkótí tó àfi pàkà. Ó dá onínú Abala Sanawole ẹjá sáré yà ní ilé ìgbìmọ̀ aṣòfin níbi tá a ti rí tí wọ́n ń fi ọ̀rọ̀ state police dọ̀wẹ̀kẹ̀ mo ní iṣẹ́ rí Àpábíò yìí kó mojú àwàdà lọ ṣùgbọ́n ó ń ta sí àwọn akẹgbẹ́ rẹ̀ kan ní o Tambuwa ló tiẹ̀ kọ́kọ́ náà rò tó ń Tambuwa ló tiẹ̀ kọ́kọ́ ta sí ó ní lẹ́yìn state police yóò lè lọ sí ìlú rẹ̀ ní ìsìn mo ní Sókótó mọ̀ ní Tambuwa ti wá ó ní yóò lè lọ ní ìsìn sí local government ẹ̀ mo rò pé wọ́n ń dáná yá wọn ní local government ẹ̀ náà dáadáa ẹjá sáré wò bá wa dé káwá tẹ̀ wájú. Concerns of all Nigerians since 1961. Even those of us who have been privileged to be in government know that no condition is permanent. And one day we'll leave government
And sometimes we, the leaders, we've also had the opportunity, starting from Senator Aliru, Senator Ojo Sokalo, so many of us here, Senator Ome, those who are governorship makers. We've also had the opportunity of making governors who try everything to make sure that you don't even enter the state. And that time they had no state police. So now with state police, they can cordon off the entire state with your name in their hands. And if they see you, they may not even shoot you, but they may beat you to a point where nobody notices that they have been beaten. And at the end of the day, I can tell you that can lead to your death. So those concerns have been there. So I share your opinion, and I agree in total with you that we must put the necessary safeguards. Some of the governors who are here with us, even though they cannot contribute, they know that one day they will leave office, and their successors will either come in and cane them, like those who cane us, or come in and support them, like some of them are supporting their elders. Anytime we shout, build the youths, I also add the word, maintain the elders. So you have a situation whereby you bring in the youths to take over government, and you are building the youths. But what does the youth do? It does not only disrespect the elders, it canes the elders. And if there is state police, he can do so. But that notwithstanding, the current realities shows that if we have done something for 66 years, the same way, and it is not working, every community knows the bad eggs among them. In this Senate here, we know ourselves, and we know those who cannot sit in one place. So if you come in here, just ask the question. We know what each and every person can do. We know those who will bring constructive advice. We also know those who will bring advice that can lead to anarchy in this law. It's the same thing all over the country. That's why state policing is important, but the safeguards are most crucial. Senator Tambwa, I don't know what happened in your state when you left, but whether you were caned or you were maintained. Can you go home after state police? Mr. President, I represent Sokoto South Senatorial District. From the onset, Mr. President, let me make it clear that I am in support of this bill, and I am in support of the idea of state police. I have been consistent on this, not only when I was in the House of Reps as Speaker and as Governor of Sokoto State, even while here in the Senate. In a number of interviews I granted, I alluded to the fact that I support state police because I believe that will also be a major leap into entrenchment of federalism in Nigeria. And Nigeria is a federation. Mr. President, only about 3-4 weeks ago, in my senatorial district, we lost over 80 people in Torita local government to bandits attack. Only 3-4 days ago, in the same local government, we lost some personnel of police that went there on rescue mission to send away bandits. So that is a clear picture of what is happening in most parts of the country. This is needed. Every effort, any effort that will ensure that we curb this menace of insecurity in Nigeria is needed. And it's on this note that I support this bill, and I urge my colleagues to support it, and I reinforce the concerns raised by Senator Abaribi. We must have safeguards that will now ensure that there is no abuse on the parts of those who are today in that position that we have left, and those who are coming, even those from amongst us, to those positions of being governors of particular states. I believe that as Senate of this country, we must ensure that we support Mr. President and we support the security agencies in every effort that will establish security in every part of this country. I so support Mr. President. Thank you. Una lẹ ti rí yẹn o bọ́n ṣe buwọ́lù o bọ́n ṣe rọra jọ ń dọ̀wẹ̀kẹ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbá ṣàdúpẹ́ o gbogbo stéètì báyìí kó ní kálukú padà sí stéètì ẹ̀ kárẹ̀ èsì àyàn ẹ̀mọ́ ní òkàn yín o ẹ jẹ́ ká mójútó wọn gbọ́dọ̀ gba ọmọ àlè àwọn ọmọ àtọ̀rìn ìwà tán fẹ́ mọ́ kílèmù lẹ̀ tán fẹ́ mọ́ kílèmù Yorùbá ìṣe Ìgbò ìṣe Haúsá ìṣe Fúlàní ilé kí ìsọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà oníkálukú náà fún lórí ọ̀fẹ́ lọ stéètì ẹ̀ kò sí àmúlùmọ́là ọmọ ẹni tó bá jọmọ Ọ̀ṣun bàbá rẹ̀ ìyá rẹ̀ ìtumọ̀ ọmọ Ọ̀ṣun nìyẹn o kì í ṣe ìwọ tán gbé wá láti Kútúwéjì tán wá bí ọ sínú oko lọ́ṣun tó pèrà rẹ̀ lọ́mọ ìrọ́ o bàbá rẹ̀ ìyá rẹ̀ ojúlówó ọmọ Ọ̀ṣun tí ò sáàlù àmúlùmọ́là kankan bẹ̀ wọn náà gangan ni kẹ́ ẹ gbà o ká máa ṣe DNA fún ọ o kò bá náà lọ mọ́ gba ọmọ Fúlàní kankan sínú ọlọ́pàá lọ́yọ̀ọ́ o
ẹ mọ́ gbọ́mọ Haúsá ẹ mọ́ gbọ́mọ Ìgbò bẹ́ẹ̀ bá sì dé bọ́ bá dé lu tìyín náà ẹ mọ́ gba Yorùbá kankan ṣé ẹ rí pé kò lẹ́jọ́ nú bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ àwọn Fúlàní ẹ mọ́ gba Yorùbá kankan sínú state police mo ti ẹ̀ jẹ́rìí wọn ní gbà ẹ mọ́ gba Ìgbò bọ́ bá dẹ̀ jẹ́lẹ̀ Ìgbò náà ni ẹ mọ́ gba Yorùbá ẹ mọ́ gba Fúlàní ẹ mọ́ gba Haúsá kó ní kálukú gba ọmọ rẹ̀ gangan ojúlówó ọmọ kò jù wà náà lọ ibi tí ó ti lójútùú nìyẹn o bá a bá mójútó tá n pariwo state police bá a bá lọ ṣe gọ̀jẹ̀ mi ò gbá gọ̀jẹ̀ tán fọ̀bọ̀ lọ wá àwọn kìíní ìdẹ́mú eré yẹn sá lábẹ́lẹ̀ wọ́n máa sá ni wọ́n ìfà ẹ̀ rí i pé wọ́n mọ̀ tún jà wọ́n ní mọ̀nàfíkì yẹn wọ́n máa jáde nísìn wọ́n máa jà sí ipò commissioner of police ẹ̀sìn kan ló yẹ kó jẹ́ ẹlẹ́sìn kan ló yẹ kó jẹ́ ẹ jẹ́ múra kódà ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ẹjẹ́ àyà ní ọ̀dọ̀ Rẹnu Ọmọkiri níbi tó ti ganu sí máìkì tó ti ń paláriwo wípé aláàrí olódò dẹ kò jí owó òlù rí kò wà corrupted bẹ́ẹ̀ náà ní ọmọ wọn ṣe yìí kò wà corrupted mo níta ní sọ̀rọ̀ yìí wọ́n ní Rẹnu ní ibo ló ti lọ sọ̀rọ̀ yìí náà mo ráwọn òyìnbó ń bẹ́ẹ̀ tọ́jọ́ ń tàkùrọ̀sọ ń bẹ̀ mo wá wòye mo ní ọmọ Nàìjíríà ẹnu lẹ́mọ́ ń tẹ̀lé wọ́n ní kẹ́ ẹ má tẹ̀lẹ́nu lára àwọn tó bà orúkọ Tinubu jẹ́rìí o kò sórúkọ tí wọ́n eléyìí ò pé Tinubu tán àwọn èèyàn dẹ̀ ti tẹ̀lẹ́nu ojú yẹn náà fi ń wo Tinubu dọ̀la ó lè ní ó kówó jẹ ó ṣe kìíní kan náà ibi tó ti fẹnu bàjẹ́ ló wá ń fẹnu túnṣe báyìí ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ túùkù bí ẹlẹ́dẹ̀ ẹnu gbó ń jẹ́ ẹnu tó fi bàjẹ́ tó fi pe adé ògùn lọ́jọ́ sí tó bá fi wá ń padé gún ní ìsìn sáwọn èèyàn ó bìlìvù ẹ̀ assess the claim by Nigerian President Bola Tinubu on corruption and him saying that he has largely eliminated corruption in the country. Well, I agree with him. I agree. See, Africa often gets the wrong end of the stick. And the reason being that Western agencies and the media control how corruption is gauged worldwide. I'm going to give you a couple of examples. In our custom in Nigeria, it is customary that when a public servant goes over and beyond his duties to help you, you appreciate them. We had this before colonialism. We had empires, some people might not know. We had kingdoms. Oyo Kingdom, we had public officials there. Oyo Mesi, Ogbeni, we have the Hausa Fulani kingdoms. When a public official goes beyond his duty, you appreciate them. But when that's done, people like Transparency International and the Western media see that as corruption. It is not corruption because they take into effect their own custom and then they judge it positively. I'll give you an example. In the West, if you go to a restaurant to eat, it's customary to tip a waiter. For example, Peter Okoye, a popular Afrobeat singer, he was in Atlanta, he went to a restaurant to eat, and he did not tip the waiter because that's not our custom. And the waiter just wrote a public letter, a stinker. So you see, why is tipping not corruption, but then appreciating a public official corruption? You see, some of the things that happen in the West, that's why I said Africa gets the wrong end of the stick. Jean-Christophe Mitterrand, in France, he collected $2 million bribe. He was his father's advisor. Right there, that's nepotism. Such a thing cannot happen in Nigeria. Mark Thatcher went with his mother to Oman, and his mother introduced him to Omani businessmen as a businessman from England with which they could do business with. That is conflict of interest. It cannot happen in Nigeria. Look at in the United States. Neil Bush was involved in the S&L, the Savings and Loans Silverado scheme. That can't happen in Nigeria. Recently, Hunter Biden collecting monies from officials in Ukraine, from officials charged with fraud in China. It cannot. In Nigeria, we've got the son of the president, Seyi Tinubu. The son of the president, a businessman, he has never collected a contract from the government. He travels with his father. The father has never introduced him to anybody as a businessman from Nigeria to do business with. Nigeria is not a corrupt country. I'm going to tell you something. In New York, one man, Bernie Madoff, stole $68 billion. It cannot happen in Nigeria. So if we are going to have a more egalitarian means of judging corruption, you'll find out that Nigeria is much better than many European countries, certainly much better than America. And I'm proud to be a Nigerian. Ọ̀dọ̀ náà lẹ́sí bẹ́ẹ̀ ẹjá wá fi ẹ̀yà lọ́dọ̀ Àtíkù níbi tó ti ń paláriwo tó ń lọgun wípé ẹrùfà ẹtúlẹ̀ Àtíkù protest continue detention pé kí ló dé ten pro di July 1st kẹ́ tó gba béèlì ẹ̀ pé gbà ẹ láti ẹ̀ tó mọ̀ bóyá gba béèlì ẹ̀ àbẹ́ẹ̀ ní gba béèlì ẹ̀ nígbà tẹ́ tún fún béèlì náà ẹ wá dúró ń tẹ́ kálẹ̀ pé kó rè mú wa mo ní ṣé ìwọ onílé Maitama àbò bẹ́ẹ̀ sọ fún wa pé onílé lásòkòrò kó rè so nídúró fún ó lè fẹ́jú fún ẹrùfà ó wá ń lọ ọgún ta kọ́mọ́ sọ pé wọ́n náà pariwo sọ̀rọ̀ ẹ̀ ń tanra yín ni ẹ̀ nífẹ̀ẹ́ ara yín kankan kò kan àwa Gàmbàrí pa Fúlàní ni kò lè jọ́nú ilé ní ó wà mú wa yà nísìn ní tààràtààrà lọ sọ́dọ̀ ọmọkùnrin ìtàn bàbá lọ́wọ́ rẹ̀ o wọ́n ní kì í ṣe student o wọ́n ní ṣùgbọ́n ó rè rúmọ́ àwọn student non-student arrested with ìbọn léwọ́ inside examination hall. A non-student has been arrested by the joint security team of Kogi State
after allegedly being found pẹ̀lú ìbọn léwọ́ kí ló wá fi ṣe o nínú exam tó ń lọ lọ́wọ́ nínú school ongoing second semester examination. The suspect was reportedly apprehended on campus and is expected to be handed over to security agency for further investigation. Mo ní bò ní ìbọn ṣe wá ń fò kiri báyìí ibo náà ti ń rí ìbọn abẹ́rẹ́ bó ṣe ra mú lọ́wọ́ sáà sọ pé wọ́n kó bẹ́lẹ̀ náà ni àbónú ló kó bára rẹ̀ ọmọ yìí sọ́sì ń ṣẹgbẹ́ òkùnkùn ni wọ́n ń ṣe òkà mi ò mọ mo rò pé àṣẹ mọ́ ni mo rò pé wọ́n náà ti tọ́n sí yàwó yàwó páwọn yúùtù ti máa ń ṣẹgbẹ́ òkùnkùn tẹ́lẹ̀ páwọn náà ń ṣe yàwó yàwó ní ìsìn wọ́n mú owó ẹ̀pọ̀ ni àwọn ọmọ líle kan rè bá wa kojú báńdíìtì o ẹjá wa tẹ̀síwájú àròjọ musolókun náà Abala ti Sanawole náà ni o ẹjá wa yà ní ọ̀dọ̀ gómìnà Kogi níbi tí ó ti ń fẹ̀ fún títí ń sọ̀rọ̀ wípé sẹ́ ní stéètì tòun o gbogbo ẹni tó bá dájọ́ ọkú fún ọjọ́ tí wọ́n bá dájọ́ rẹ̀ ọjọ́ ìlú máa sign warrant mo lélẹ̀ ti kànràn o àyà ló kànràn jẹ́gbọ́n pé òun ò sí inú àwọn gómìnà tí ń sá o láti buwọ́ lu ìdájọ́ ọkú o ìwọ tó bá ti dájọ́ ọkú fún kò sí clemency fún ọ nílùú àwọn ọmọ ní kíjọba kúkú bá wa ṣe gbogbo àwọn tó ń dájọ́ ọkú fún láwọn oní terrorist wọ́n ṣe dá fáwọn kan ní àbọ̀ mẹ́ni ìsìn Sokoto gbogbo àwọn tó ṣe dájọ́ ọkú fún yìí kódà kó jẹ́ ìpínlẹ̀ míì náà ti wá kán mọ́ darí wọn padà sí ìpínlẹ̀ wọn níbi tí gómìnà mi ò ti fẹ́ tọwọ́ bọ wárántì ìdájọ́ ọkú ẹ bá wa taari wọn sí ọ̀dọ̀ gómìnà òdodo ní Kogi àbí tán bá wá láti Kogi lọ́jọ́ ayé wọn kán gba Kogi lọ bá Elédùmarè kán gba Kogi lọ bá Baba God route ni kán gba Kogi ó ti lóhun sáyẹn tí wá ń ṣe àwọn gómìnà yín aláwọn gómìnà yín gan lọ́ba yìí jẹ́ jù ẹ bá ń kíra àfòdòdó ẹ bá ń tẹ̀sí ẹja gbóhùn lẹ́nu. Any criminal sentenced to death as far as Kogi State is concerned, please bring it forward and we sign. My order is to wipe them out of our land for people to see with their 2 eyes closed. So we don't care their sponsor. And as far as you step your leg in Kogi State and we catch you, you go in for it. Ó dá níbẹ̀ jẹ́ wáyà ní Sokoto níbi tá a ti gbọ́ wọn ní high court kan ní Sokoto wọ́n ti dá àwọn mẹ́ta kan lẹ́jọ́ kú o high court ní Sokoto wọ́n ti dá ẹjọ́ kú fún àwọn mẹ́ta kan wípé kán lè sun ọrùn wọn mọ́ igi kan mọ́ ọ̀rọ̀ dòròdòrò báyìí títí tẹ́mi ó fi bọ́ lẹ́nu wọn o wọ́n ní ọmọ Nìjẹ̀ kan wà ń bẹ̀ o wọ́n lẹ́sìn tó fi kàn wọ́n náà ní lórí ẹ̀sùn terrorism agbésùmọ̀mí bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n ń ṣe òwò bọn wọ́n ládájọ́ Muhammadu Nuruddin Bello mo ní ṣe Nuruddin ọ̀fẹ́ kan wọ́n ní Nuruddin ni wọ́n lòun ló dá ẹjọ́ yìí o wọ́n ní Yusuf Muhammad Nigeria ọmọ Niger Jabi Alhaji Yale àti Kabiru Muhammadu ni wọ́n mú ní June 13, 2025 wọ́n ní counter-terrorism unit DSS ló mú wọn in connection with cross-border criminal activities bordering on arms trafficking and terrorism wọ́n nígbà tí wọ́n wo ẹjọ́ wọn dáadáa wọ́n lè defend ara wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ní the court ordered the forfeiture of all monetary exhibits recovered from the convict to the federal government àwọn owó ń jiyàn gbé náà àwọn owó ransom tán gbà wọ́n ní gbogbo ẹ̀nà gbà lọ́wọ́ wọn o kan rí pa wọn àwọn àmọ́ bóyá wọ́n lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn àwọn àmọ́ bóyá gómìnà wọn ní Sokoto bóyá òun yóò bu ọwọ́ lù káwọn wò àbí wọ́n nìkan dúró díẹ̀ náà kan jìyà kan fi wọ́n sẹ́wọ̀n kan wá fún wọn ní clemency ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ààrẹ olódòdó nìkan ló lè fún wọn criminal clemency o n rò pé gómìnà lè ṣe àwọn gómìnà náà mọ́ túyàn lẹ̀ bí bọ́ì kan náà fẹ́ ná dájọ́ ogún fún lọ́jọ́ sí lọ́sùn tí gómìnà Adeleke túlẹ̀ ọ̀dà kámọ́ òwò kánsámọ́ tu àwọn ilé ilẹ̀ ó lè já wá yà lọ́dọ̀ Adégbòdù Kẹ́hìndé Adégbòdù Táyé Kẹ́hìn ìjó lẹ́sẹ̀ ẹ̀yin náà lẹ́wùrà yín sẹ́mọ̀ pé Táyé ṣẹ̀ jọlọ́ nípe ni Kẹ́hìndé náà sì rè ìlàkọjá rẹ̀ láti gbà yẹn pẹ̀lú ìbànújẹ́ tó sorí àgbàkodò pé ìkejì ń ti lọ sàdédé la gbọ́ tán ní kánmọ̀ gbàdúrà fún yóò ti tọ́sẹ̀ kan sọ́sẹ̀ méjì ní ìsìn àmọ́ tó ṣẹlẹ̀ làwọn èèyàn bá tún rò pé bóyá ara rẹ̀ ò dá ara rẹ̀ ò le ṣùgbọ́n ó ti wá jáde báyìí ó lára àwọn dá nǹkan òṣèwọ̀n o ṣùgbọ́n nígbà tá a fi wojú ẹ̀ yàtọ̀ ti dé bá ojú ẹ̀ lọ́nà wá sọ ó ní òun ní ìjàmbá iná ni òun ní Ọlọ́run bá Sátánì wí o nú ayé yín o ẹ bá ń tẹ́sí ó fi ẹnu ara rẹ̀ sọ ó fi já wa lábọ̀. ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káàárọ̀ ẹ káalẹ́ ní everywhere tá a bá ti ń wò mí ó depend lórí àsìkò tẹ́yìn bá wà lọ́dọ̀ yín so mo kí yín akọ àsìkò yìí o Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ now mo fẹ́ ṣe fídíò yìí pé torí àwọn kankan tó ṣẹlẹ̀ bíi a week ago
so mo fẹ́ ṣe láti fi clarify àwọn nǹkan kan then láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fi concern lórí nǹkan tó ṣẹlẹ̀ so mo dúpẹ́ gan pé ìfẹ́ lẹ fi hàn ẹni tí wọ́n ní ká dúpẹ́ Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ọ̀pọ̀ èèyàn ní òun bí àwà torí pé láìkì mi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní nǹkan ti ṣẹlẹ̀ sí tí àwọn èèyàn tiẹ̀ ríro tí wọ́n àti ẹ̀dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀ pé wọ́n á sọ̀rọ̀ so mo dúpẹ́ lọ́wọ́ yín gan ẹ ṣé Ọlọ́run á bá mi wà pẹ̀lú gbogbo yín Ọlọ́run á dẹ̀ nífẹ̀ẹ́ yín náà then mo tún fẹ́ clarify pé torí oríṣiríṣi fídíò ni mo ti rí oríṣiríṣi àwọn èèyàn ló ti pè mí so máa sọ fún yín pẹ̀lú ògo Ọlọ́run pé nǹkan kan ò ṣe mí medically nǹkan kan ò ṣe mí mo wà very very okay mo fit gan n tó ṣẹlẹ̀ ni pé mo ní minor fire accident so ilé dẹ̀ ló ti ṣẹlẹ̀ kì í ṣe tí èèyàn lè máa post online so nígbà tí èèyàn ṣe birthday tí èèyàn ṣe pé ara mọ́tò so òun ni time tẹ́yìn èèyàn rí sí time tí kìnìún ẹ̀ ti heal tí ẹ̀ kàn rí àpá nǹkan lẹ́fi wọ́n pé bóyá àbí nǹkan kan so mo ní minor fire accident nílé mo yẹ sọ fún yín so kò dẹ̀ ń ṣe nǹkan tó pọ̀ ó wà fẹ́ tọwọ́ mi ọwọ́ left then bí pààtì ojú mi àti ètè ẹ̀yin náà rí ẹ̀rẹ́ pé ibi tó lè dé kan kò jó irùngbọ̀n mi rárá kò dẹ̀ jó irun orí mi rárá ẹ ti rí so tó ṣẹlẹ̀ nìyẹn so mi bóyá wọ́n lẹ́nu kan sọ pé ọfà kankan wọ̀ ọ́ nìkan kan ò ta èmi lọ́fà o mi ò sì ní rógun ọfà gbogbo wa náà ní rógun ọfà láíláí kò sẹ́ni tí ò ní issue tó ń bá pò spiritually àbí medically ẹ ti understand so àdúrà lásán ni mo kàn nígẹ̀ẹ́ máa gbà fẹ́mi spiritually kọ́lọ́run bá wa ṣẹ́gun gbogbo ogun èyí tá a lè fojú rí àti èyí tá a lè fojú rí Ọlọ́run á dẹ̀ ṣẹ́gun yẹn fún gbogbo wa àtẹ̀yin tẹ́ ẹ like mi náà àtẹ̀yin tẹ́ ń comment Ọlọ́run á ṣẹ́gun then mo tún rí another comment àbí fídíò pé ẹnìkan sọ síbẹ̀ pé ọtí wọn ti pọ̀ ju ọtí ló fà á kìnìkan wẹ́ mi ní búyín mi dẹ̀ ní bẹ́yìn ṣe rò sí nìyẹn ọtí kọ́ ni mọ́ ń fa kíná jóyàn lọ́wọ́ ṣé nǹkan tí mò ń sọ yẹn kì í sọ̀rọ̀ ọtí ẹ ti understand now life yìí ó kálukú ló ní up and down rẹ̀ tó ń bá kiri ṣó ti yẹ yín Ọlọ́run Yorùbá ní àìsùn sílé ẹni ká fọrùn rọ Olúwa ẹ̀ mọ̀ ń sùn ni o ṣó ti yẹ yín ẹni tí ìjà ò bá dẹ̀ dé bá òun ló ń pẹ̀rẹ̀ lọ́kùnrin bí mo ṣe sọ lẹ́ẹ̀kan àdúrà yín ni mo ní ìdọ̀ but medically nǹkan kan ò ṣe mí rárá ẹnìkan ní mo slim down yes mo slim down torí pé fún health mi ló jẹ́ slim down ẹ ti understand wọ́n ti ń sọ ti pẹ́ ẹ máa dáyẹ̀tì ẹ máa ṣe kinní kan ikùn yìí ti pọ̀ ju kinní kan àwọn míì ò mọ̀ wá rí tán fi ń jọ́ọ̀jì pé ó ti pamọ́ ló fà á tó ẹgbẹ́ mọ dáàdi wa àbẹ́ mọ mọ́mí wa ẹ̀ ní sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn bá a ṣe rí ilé wa nìyẹn. ó náà lẹ ti gbọ́ yẹn o ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan náà tún ni ẹ̀ wọ́n nídìí àti mọ́ dán lóhùn èèyàn mélòó lẹ fẹ́ dá lóhùn ẹ̀ ń bá ti celebrity tẹ́lẹ̀ wọ́n rojú ẹ̀ sí bí wọ́n rò sọ̀hún wọ́n lẹ́yìn ní kẹ́ ẹ lọ kọ́ bí wọ́n ṣe é dá yẹn ló mọ́ sí mọ́ gbalé ṣàgbójú. ó lè jẹ́ wọ́n fẹ́lẹ́ ìkún o níbi tá a ti gbọ́ tán sọ wípé lẹ́yìn kàsítì náà ní bọ́ọ̀nù wọ́n ní gbogbo àwọn tí wọ́n tọ́sẹ̀ repent àwọn ọmọ nàkúnà wọ́n ní wọ́n fẹ́ kó wọn sínú iléeṣẹ́ ológun làwọn ọ̀gá ológun bá ní láyéláyé àwọn ò ní gbà wọ́n ẹ̀yin lẹ̀ ń kó bá wọn. wọ́n ní soldiers reject fresh move to deploy repentant terrorists in military operations fear sabotage and intelligence leaks. wọ́n ní kò sọmọ rẹ́nu ọmọ ìbọn pé orúkọ lásán náà fi change pápápá ẹ sì wà fẹ́ kó wọn sínú iléeṣẹ́ ológun irọ́ o ọmọ Nàìjíríà náà bá second motion wípé gbogbo àwọn ọmọ iléeṣẹ́ ológun tán pariwo tán ké gbàjarì síta ẹ̀ pé àwọn náà wọ́n fi ariwo kún ariwo wọn wípé láyé kán mọ̀ ṣerú ẹ̀ mọ̀ ẹ kó wọn sí gbòòrò kán mọ̀ jẹ wá wọn gbòòrò jẹ́ kán mọ̀ mú mi sí ẹ mọ̀ kó wọn sí iléeṣẹ́ ológun mo ní àwọn èèyàn ṣe wá burú báyìí náà à ń jẹ́ kúrú kó tán nú abọ́ àwọn kan tún gbọ́n owó ẹ̀ sáwo sàn wá jólógun ni sàn lọ training ni tẹ́ẹ̀sẹ̀ wá fẹ́ gbà wọ́n sínú iléeṣẹ́ ológun ẹ̀hán náà ń kó báyìí ojoojúmọ́ ní IED ìgbùà bẹ́ẹ̀ bá tiẹ̀ wá káyé wọn nínú iléeṣẹ́ ológun tẹ́ẹ̀ pọ̀ tó tẹ́ẹ̀ wá èèyàn kúnra òun lọ́mọ Nàìjíríà náà kọ́ wọn ọjọ́ iléeṣẹ́ ológun o bóyá torí ẹ̀ náà sì fẹ́ káwọn ilé ibẹ̀ ha mà sí o báwo la ṣe ń ṣe yẹn bí ọkà báyìí ṣé USA gan tán bá gbọ́ wípé ń ṣerú nǹkan báyìí ṣé wọ́n á ràn yín lọ́wọ́ mọ́. One Nigerian soldier battling Boko Haram insurgents in the northeast have accused the Borno state government of issuing a fresh directive compelling them to work alongside repentant terrorists who were recently reintegrated into society under the state's controversial de-radicalization program. The development, according to serving military personnel who spoke to Sahara reporters,
has triggered unease within frontline formations, with many soldiers expressing fears that the arrangement could expose military operations to renewed sabotage and intelligence leak. Source told Sahara reporters that some of the former Boko Haram fighters who publicly pledged loyalty to the Nigerian state during recent reintegration exercises have now been mobilized and attached to local security groups that support military operations against insurgents across parts of Borno State. Oh my God. Wọ́n tún kó bọ̀lẹ́ yẹn lọ́wọ́. Mi ò ní sọ nǹkan kan. Only the government want to prove that the reintegration program is working. One of them prove for you. So some of these repentant Boko Haram members are being attached to security groups that work with troops in operations. But many of us are uncomfortable. So the only we don't trust them completely. There have been too many incidents in the past. That is why they are often given separate accommodation. Yet now, there is pressure for us to work closely with them during our missions. Kò ní ìdí àwọn kìíní nìkan work pẹ̀lú. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ pé ẹ fẹ́ ṣe dáadáa, ẹ jẹ́ kán work pẹ̀lú àwọn DSS. Gbogbo ibi tán mọ̀ táwọn wèrè wọn yẹn rìn sí, gbogbo bá ṣe máa ń ṣe, ẹ jẹ́ kán máa fún àwọn DSS lọ́wọ́. Working tàbí máa work pẹ̀lú DSS náà kì í ṣe pé kán jọ máa rìn lọ, kán máa gba ọ̀rọ̀ ẹnu wọn tàbí kán fi wọ́n léwájú. Báyìí di ó bá dúndùn mù òjúbà náà lọ. Àbí information lè ní ìdí wọn sí. Information ni láwọn eléyìí. Kódà àwọn ọmọ sọ ti wá o, Borno State ní o. So bí nǹkan bá ṣẹlẹ̀ ń bẹ lọ́jọ́ iwájú, ẹ mọ́ gbọ́dọ̀ rí èèyàn kankan lórí bí kò bẹ́ èèyàn kankan kẹ́dùn o. Àwa ìkẹ́dùn lórí bí yìí o. Torí ẹ̀ làwọn ẹ̀dùn tá a lè bá wọn kí ariwo tá a lè bá wọn pa láti ń bá wọn pa ẹ̀ ká gbé sí àwọn tí ń pariwo lẹ́yìn pa wọn ò fọwọ́ sí. Ó lẹ́sìn wọn fi kó terrorism máwọn ológun tó jọra wọn ni. Ìgbà tẹ́ fẹ́ po yẹ̀pẹ̀ mẹ́bà ni sí ó ṣe é jẹ ẹ̀dẹ̀ finú tán wọn náà. Ó rẹ̀ o ibi táàrí mọ́ náà rẹ̀ o nínú abala ti Sanawole ní pápá àpẹjẹ ń pa àyà wọlé káyàwá gbọ́ adébẹ̀nú abala yìí lólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn àyà pápá àpàní òsì o. Ó dá àwọn ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa ọlọ́jọ́ bí òní àwọn méjì ní sọjọ́ òbí ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá wa Alhaji Muftau Ọláṣìnáyà. Ṣé mo gba orúkọ kejì mo sáà mọ̀ pé mo mọ̀ ti Muftau. Báwo mi orúkọ làápọ̀ bá aládé akínyìn àgẹ̀yìn o ẹ̀kọ́ ọdún òní o. Àwa náà mọ rírì yín torí àná fẹ́ dàgbà ọdún tẹ̀ ń ṣe yìí 75 years. Happy birthday bàbá wa o. Ìgbà ọdún kan lọ́lá láwùrà lọ́lá sátírà mọ́nì torí mùsùlùmí alálàáfíà ní bàbá mi ẹgbò ẹ̀tọ́ o ẹ fi owó parí. Bẹ́ẹ̀ náà ni ẹ fẹ́ ìgìjọbi o. Ẹ wà ní mọ ìmọ̀lára ìrẹ̀wẹ̀sì kankan. Bẹ́ẹ̀ ṣe ń dàgbà náà lágbára yín ọmọ lékún sí i láṣẹ Ọlọ́run Èdùmàrè. Happy birthday to you. Ẹ bá ń ṣe sàlá léwà sálà alihamudulilayi méje. Àmọ̀rírì yín o. Àbá yín ṣẹ̀mí láṣẹ Ọlọ́run tọmọtọmọ tẹ̀bí tààrà ń tó dánú nǹkan yín kankan ò ní sọnù o. Wọ́n mà tún kí n káàbọ̀ sínú abala yẹn lólùfẹ́ abala comment section. Bá mi Olúwadésínà wọ́n ní àmì wọn ti gbàdúrà fún wa ni o. Wọ́n kàn ní ká sàmì lé. Wọ́n tẹ lọ́ọ̀bù sí ayọ́yẹ yín bá mi kò ní yẹ̀ lẹ́ o. Bẹ́ẹ̀ náà ni bá mi Òkènlá Adédọ̀tun olùkọ́ mi wọ́n ní olùkọ́ mi Bobby akú ìgbìyànjú òní o nípa wèrè olórin. Wọ́n ní mo fẹ́ kí ẹ mọ̀ wípé ó kàn fẹ́ máa fi orúkọ sí ẹ̀sà ìgbà star ni àbí ta ni kò mọ̀ wípé kò sí nǹkan kan fún mọ́ ẹni tí àwọn abiyamọ rere ti ṣépè o. Ògolonto fún ọmọdé bú ìrókò bójú ẹ̀yìn lọ́rọ̀ ẹ̀ kò ṣàìmọ̀ wípé kì í sọjọ́ yẹn gangan nìrókò dáhùn lóhùn ẹ̀ sùnrùnkùnrùn olúwèrè bàbá àrókò. Bẹ́ẹ̀ náà ni ìyàwó mi dáadáa fún mate air breeding mo fi tọ̀wọ̀tọ̀ dárúkọ ẹlẹ́àtìmù wọ́n ní ẹ̀ka alẹ́ ọkọ mi àtẹ̀yìn alára wa o a máa júṣe fún wa mi a ti jókòó kẹwàá gbé wa débẹ̀ I love you baby àsàmárìgẹ̀ àwọn kan àwọn olè ń bá wí. Mo ti dọ́dọ̀ ìyàwó àyá náà o wọ́n ní ó bí ó ga o bí a bá pẹ́ lórí mi
a máa rí abuké sínsìn rìlì sínsìn tí wọ́n buké Nàìjíríà wọ́n ní ogun olóró lọ́wọ́ àwọn àjòjì nínú igbó ilẹ̀ Yorùbá Ọlọ́run á gbà wá Obi and my love Aya you're welcome gbogbo ẹbí mo kí yín wọ́n kí wa o ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa lórúkọ Jésù love from Mama Dollar mo rí wine mo rí biscuit bẹ́ẹ̀ náà ni bá mi Òkìnlá Adédọ̀tún wọ́n ní olùkọ́ mi wrong move pátápátá gbà ní kí àwọn supporters ẹni tó ń jẹ́ ẹjọ́ lọ́wọ́ máa invade court premises chanting various songs secretariat àbí ministry of justice ló yẹ kí wọ́n lọ ṣé Sowore kọjá òfin ni àbí ó ní ìdá mẹ́wàá irú clout tí MKO ní ni the law must be seen to run its full course ẹ̀sùn kùnrùn. Sowore fẹ́ ní ó fẹ́ tún òfin mi nǹkan fún Nàìjíríà ní bẹ́ẹ̀ náà ni at Victory in Jesus Adetiba wọ́n ní so many of them on the motorcycles no one stop them. Àwọn ọlọ́pàá mọ̀ ti sọ wípé àwọn vigilante mọ̀ ni làwọn èèyàn bá ń zoom fídíò yẹn pé vigilante tún máa ń wọ òde à ń bọ̀ nbẹ̀ àgbẹ̀yìn débẹ̀ àbádẹ́nu Abala Sanawole bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ mọ́ mi Stella Ogunbaju wọn ni àti Sowore rẹ ẹ máa tan ara yín kò sí ẹni tí ó lọ tún Nàìjíríà ṣe láyé yìí ó lè náà fẹ́ kọ́ ó lè tún Nàìjíríà ṣe láyé yìí kọ́ àti láyé tí ń bọ̀. Mami Grace olùṣòótọ́ ìmórí inú mi dùn wọ́n ní ìjọba bó o bá kó pa bó o bá bù lẹ́sẹ̀ ó yẹ kí òfin wà nílùú Nàìjíríà kó sì máa ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ kí ìjọba yé yan àwọn ọmọ ìlú jẹ mọ́ nítorí ohun gbogbo ló máa lẹ́yìn nígbà tí àsìkò bá tó Yorùbá nation no going back wọ́n tẹ love sí wa. Mọ́mí Anna ń sùn mo rí pọ yín o pọ́pọ́pọ́pọ́ lóní mẹ́jọ ó pé mo yẹ̀ wò dáadáa full package wọ́n tẹ love sí àti nǹkan panu no sharia in Yorùbá land at all Oòduà nation no going back. Bẹ́ẹ̀ náà ni àtìgbẹ́ngàn ọláìyá ìyàwó mi ló wà níbẹ̀ Cypriano Miriam wọ́n ní good evening my love good evening my love. Wọ́n tẹ̀síwájú wọn ní bọ́ọ̀bì ọkọ mi ò tí ì rẹ́dì láti bí ìbejì o nítorí pé mo sì ń gbádùn pio yín lọ́wọ́ o kí ló ń jẹ́ pio ẹlẹ́ àti mù ẹ̀ sí ń gbòòrò wọ́n ti gbọ́kọ mọ́ yín lọ́wọ́ kí ló tún jẹ́ pio ẹ mọ̀ wọ̀rí ọ̀dọ́ bá mi Akínyẹmí òní ní tàrí yín sí last bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace olùṣòótọ́ wọ́n ti dá lóhùn wọ́n ní àwíṣẹ́ àfọ̀gbóhùn kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́ tó àbàwọ́n èso ẹ̀hẹ́n tí mo fẹ́ rántí lánàá nù. bẹ́ẹ̀ náà ni mami Roslyn Lawal wọ́n ní ó mà ṣe o Nàìjíríà ó gbolè ó gbọ́lẹ̀ ó tún gba agbénipa Ọ̀gbẹ́ni Bobby may God help us all amen. At Falakia with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ǹjẹ́ àti wọ ọkọ̀ gàù ní Nàìjíríà ǹjẹ́ àti wọkọ̀ gàù Nàìjíríà báyìí ó náwó ní ọ̀nà wo bẹ́ẹ̀ sì kọ Yorùbá yín wọ́n mi ó yẹ kí n wá kọ Yorùbá lọ́wọ́ yín ni wọ́n ní ọ̀nà wo ni a máa gbà báyìí ó ti wá dóje báyìí dójú ẹ̀ lẹ́fẹ́ kọ. Ṣé Nàìjíríà ni àwọn agbésùmọ̀mí ti pọ̀ tí wọ́n gun mọ́ṣíìnì yẹn wọ́n tún mú òyìnbó sáíníìsì tó gbé oògùn olóró mẹ́síkà ní olóró Nàìjíríà ni wọ́n tún ti mú ènìyàn tó múra bí wèrè Nàìjíríà ti dàrú pátápátá bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́ mi Comfort Adémokùn wọ́n ní Ọlọ́run ń gbọ́ wọ́n ní kò náìsí o kẹ́ ẹ fi ẹ̀rín pa wá ọkọ̀ ẹlẹ́hàn para wa ẹja mọ̀ yílura wa lórí ẹ̀rín ayọ̀ ń tiwa. At Unique baby girl wọ́n tẹ love sí wa 100% we love you too ọlọ́mọ. Mọ́ mi Tóyin Nọ́rì wọ́n ní àwọn ìbejì ọ̀ràn nìyẹn bẹ́ẹ̀ ni o ǹjẹ́ àwérè yẹn náà rí báyìí àwọn ìbejì ọ̀ràn. Màámi Mary Odùnúyì tèmi wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi tó super ṣé wọn ò lè dáná yá àwọn agbésùmọ̀mí tí wọ́n ń lọ lórí ọ̀kadà rẹpẹtẹ lórí emotion ni ìyẹn ni ìbádójú ẹ̀kọ́ ètò jàre ọkọ̀ àwa sweet 16 aláyọ̀ lórí ìkànnì yìí màámi ẹ̀dẹ̀ ń tíkù mi ayọ̀ ní gbogbo ọ̀rọ̀ wa máa já sí láṣẹ Ìdùmarè àmín wọ́n tẹ love sí wa Oòduà nation no going back. Mami Victoria Badejo, wọ́n good evening, gbogbo ẹbí aláyọ̀ Obi and my darling Aya. USA has announced the one of the terrorist financiers, but let's wait and see what Tinubu government is going to do about it. Oòduà nation no going back. We move. Wọ́n tẹ love sí wa, mo rí flower, mo ti sọ fún yín pé a mọ̀ rọwọ́ wine ní ìsìn. Ṣé mami yọ yẹ yín. Mami Modina Solomon Alaja ní ọlọ́dọ̀ mi, Mùsùlùmí alálàáfíà, wọ́n ní gbúrúgbúrú
gúgúrú olóyin lọ fẹ́ kọ́ gúgúrú olóyin wo lẹ́ ń jẹ́ àyá bàbá tí ń wo sinimá gúgúrú olóyin ó dùn mọ́ wa lẹ́nu ńbàrà owó ńbàrà fún mọ́dínà aláǹgbàsọ̀wọ́ nù ó fi yòókù gbà bọ́ọ̀lù bẹ́ẹ̀ náà ni màmí tó iná rè wọ́n ní ìṣòwò rẹ̀ kàn fi ìyà jẹ ara ẹ̀ kánsẹ́lọ̀ lásán kò lè jẹ́ ní corrupt country yẹn very toxic country. Alájà Modina Solomon wọ́n ní tinted glass wàhálà wà o ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ló ní tinted glass bóyá wọ́n lọ yọ ni wọ́n sì láwọn kan wà permanent tí ò ṣe yọ. Mami Olúfúnkẹ́ Fájimólú news wọ́n ní politics is a dirty game. I would like the Fulanese leaders to call their Ajinigbe children to order. Mommy Cipriano should not let corrupt words proceed out of her mouth, but a good of edify Ephesians. Wọ́n ti preach fún Miriam Cipriano. Bẹ́ẹ̀ náà ni Alájà mi Modina Solomon wọ́n ní àwọn baálẹ̀ máa ń gba owó lọ́wọ́ àwọn ará bíi ní lórí ọ̀rọ̀ ti Ègbè Ìfẹ́lódùn tán ni wọ́n fẹ́ ṣe kára. Àbẹ́ẹ̀ bá àwọn aráàlú ṣe ẹ̀wọ̀n bọ́n ṣe ń bá kábíyèsí yẹn sọ̀rọ̀ ó yẹ kó náà ti mọ̀ pé wọ́n ti wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti Miriam Cipriano wọ́n ní ojú àtọ́ Bobby ọkọ mi bó ni màá ṣe dáhùn ojú àtọ́ ìwòrì mẹ́fà ìwòrì. Gbogbo nǹkan tó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rèé o àti wọ́n ti demonize ẹ̀ máa lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ bá mi Kẹ́hìndé Òsèní Sàláìmọ̀ ọmọ wo lódò ọba ọmọ atẹnigbọ́ lọ́wọ́ ọmọ atẹnigbọ́ rẹ̀. Wọ́n ní ẹ̀mí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ọ̀ṣà owó bàbá dámì yóò gùn ní agbára Ọlọ́run Elédùmarè ọba òkè àmì àṣẹ. Bẹ́ẹ̀ náà ni màmí Agnes Ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for sharing all these powerful pictures yóò dára fún ọ ní orúkọ Jésù Olùgbàlà àmín o. Bẹ́ẹ̀ náà ni màmí Stella Ogunbàjò wọ́n ní àṣírí tú o Amẹ́ríkà tú àṣírí àwọn agbódegba bàbá àwọn agbésùnmọ̀mí agbénipa àṣírí yín tó ti ń tú yìí kò ní bò mọ́ títí láéláé àṣẹ wàá. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá ń fi pọ́ ṣe ice sugar rẹ̀ mórí pọ̀ yín Oòduà nation no going back God bless Oòduà nation ní tààràtàrà wọ́n tẹ love sí wa. At Olúyẹmísí Àbégúndé wọ́n ní ẹ̀ka lẹ́ o ibà agbọ́mábí wọn ìmìlẹ̀ ń ké sí o. Ibà agbẹ́bọ̀ pẹ́ bẹ́ẹ̀ ni o no space for Sharia and blaspheming law in Yoruba land. Kò jù bẹ́ẹ̀ náà lọ simple as ABC. At Prince Bello wọ́n ní ẹ ṣeun ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run wọn ń kí ọ o Ọlọ́run ló ń ṣe o. Màámi Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ṣé wèrè ni àwọn ọmọ Fúlàní yìí ọjọ́ wo ni ọmọ Yorùbá lọ sí Kánò tàbí Kaduna láti máa hùwà burúkú irú èyí tí àwọn ọmọ Fúlàní ń hù nílẹ̀ wa ẹjọ́ wọn kọ́ o ẹjọ́ àwọn ọba tó gbé màálù fún wọn sìn ní o ọwọ́ máa bà wọ́n wọ́n tẹ lọ́ọ̀sì arẹpẹtẹ ọ̀pọ̀ òyìnbó náà lé kan bẹ́ẹ̀ náà ni kíwì náà lé wọ́n mi nǹkan yẹn ọmọ lé sí ni. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Queen Esther wọ́n ní ẹ̀ ló bí àwáyú mọ́ mi wọ́n ní ọkọ̀ arúgbó mi lẹ̀ ń ké sí ṣe Mákindé is master planner Ọlọ́run ó ga gbogbo ẹ̀dá lọ. Màámi Adésọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ọ̀tá rẹ̀ wọn ò ní sinmi àmì o ọ̀tá inú ilé wọn ò ní sinmi ọ̀tá àtọ̀rìn wá wọn ò ní sinmi ẹ bá ń ṣàṣẹ wá ọ̀tá tí inú ò ní sinmi. Wọn ní rojú ráàyè bẹ́ẹ̀ náà ni mọ́mí Yẹmí Ìgè wọ́n ní imagine they doubled the loans ayé kò tọ́ àṣírí lè yí o. At Michael Junior wọ́n ní ìmìnì tó ń yà Michael also known as hallelujah láti sùúrù lérè ibà gbọ́n má bí wọ́n ẹ má dá wèrè olórin lóhùn ó ti ní wèrè lòun tó bá dúró wèrè ni tó bá jókòó wèrè ni tó bá jẹun wèrè ni ìjọba pàápàá mọ̀ wípé wèrè ni àwọn àlùjọ̀nù ló ń yọ lẹ́nu ẹ máa wò ẹ rí wípé àwọn àlùjọ̀nù yẹn ló máa padà pa á. Màámi Yẹmí Ìgè mú padà sọ́dọ̀ yín wọ́n ní nígbà tí mo rí olóyè àti amẹ̀wà rẹ̀ nínú igbó park àdúrà ni mò ń gbà fún gbogbo wọn ẹ jẹ́ ká gbárùkù ti olóyè àti àwọn ènìyàn rẹ̀ kí a lè gba àwọn tí wọ́n gbé kí á di òmìnira kúrò lọ́wọ́ àwọn agbénipa wọn yìí. Bẹ́ẹ̀ náà ni màámi Grace Olùṣòótọ́ wọ́n ní Obì Àtàyáṣẹ́ ò tí ì gbàgbé pé kò sí database nílùú Nàìjíríà kò sí o kódà kò dá bẹ́ẹ̀ rárá ìlú Nàìjíríà kò mọ iye ọmọ ìlú tó wọlé tí ó ń jáde tí ń wọ ibi lójoojúmọ́ God bless European countries gbogbo ọmọ ìlú wọn ló níye títí dé ọ̀dọ̀ àwa àjèjì ṣùgbọ́n tìlú Nàìjíríà kò rí bẹ́ẹ̀ rárá o. Ibà màámi mo mí sí yín o wọ́n ní ibà mo mọ̀ọ́re àyà YouTube ló ń ṣe ségesège o mo wà gbọ̀ngbọ̀n pẹ̀lú àyà o YouTube ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ó yà ń lẹ́nu lánàá ẹ̀rí tí mò ń kígbe pé n ò rọ́wọ́ yín o. At Evangelist Dorcas jáde sọ́lá mọ́mi ládàá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ní ọjọ́ àánú wàá rí àánú gbà tọmọtọmọ lórúkọ Jésù láti Houston Texas àmín lórúkọ Jésù fire ó ti wọlé àṣẹ kò yí padà wọn ìfàdúrà sí wọn tẹ lọ́ọ̀fù sí mi àti nǹkan ọ̀pá àánú àyà ìwọ náà wàá gbà nǹkan kí ẹ̀ ń jẹun fún ọ́n bẹ̀ wọ́kọ́ ló ní o.
bẹ́ẹ̀ náà ni wọ́n bá ń ju àdúrà sí bàbá mi Ìgbòho Òòṣà wọ́n ní Ìgbòho Òòṣà àbọ̀ Ọlọ́run á dájú lórí yín àti gbogbo àwọn tí ẹjọ́ jáde ẹ̀ ní sìnrìn lórúkọ Jésù àmì àṣẹ Ìdùmarè. At Adébáyọ̀ Adédìgbà wọ́n ní good evening dear brother mo kí gbogbo ìdílé aláyọ̀ ilé wa kò ní dìbànújẹ́ brother mi ẹ kú iṣẹ́ o daddy àwọn náà ń ta mọ́tò ǹjẹ́ adé kìíní kan mọ́tò sódà mo ti gbàgbé fi sí ẹjẹ́ mọ́ fi sí káwọn bá ń polówó bẹ́ẹ̀ ni ẹjẹ́ lọ sọ́dọ̀ bá mi Emmanuel Adéoyè tó ti wá irú bàbá oníbírẹ́dì ní ìsìn gbogbo aláwọn pé bírẹ́dì náà ń tà Ọ̀gbẹ́ni Bobby má purọ́ o ṣé nítorí Mariam Oyinkanṣọ́lá ló ṣe ń bẹ̀rù kí wọ́n má mọ̀ pé princess sùn sọ́dọ̀ rẹ mọ́jú àti kissing tí princess fún ẹ mọ́jú ló di kelebe àyà ní kẹlẹbẹ lọ́nà fún búrẹ́dì yín tí mo jẹ ló di kẹlẹbẹ sí mi lọ́nà fún àyè àti gbogbo ilé aláyọ̀ wa kò sí tèmi ń bẹ àbí ó dá ẹ mọ́ wọ̀rí. Bẹ́ẹ̀ náà ni àti Michael Junior wọ́n ní ìmìnì tí ó yìn ya Michael wọ́n ní Desmond ẹni tí ó ṣe ọdún 12 ní ilé ìgbìmọ̀ asòfin kò ní owó lọ́wọ́ onírọ́ nítorí ẹni tí ó ṣe òṣèlú gan-an ó ń fún yàn ní 1 million naira ìgbé lẹ́nu vendor àfẹ́gbọ́. Mami Lújẹ̀sà mọ́mí Elizabeth oyè ní àríyá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ìbákà síwájú ẹ̀ka alẹ́ ní ilé aláyọ̀ o wọ́n ní àti kẹran mérò ní Nàìjíríà àwọn ọlọ́pàá náà mọ̀ sí bó ṣe ń lọ so rẹ ti wọ wàhálà pẹ̀lú Nàìjíríà wọ́n tẹ lọ́ọ̀sì ya from Texas Oòduà nation no going back kẹ́bàǹkì dádì bẹ́ẹ̀ náà ni ẹja padà sí ọ̀dọ̀ Mami Victoria Badejo wọ́n ní Uncle Bayo is too good defending his boss Tinubu all of them are enjoying Nigerian money so therefore cannot feel the common people's pain there is God o wọ́n ní àmúwá ìnílé. Náà ni bá mi Lamidi wọ́n ní please America divide Nigeria now God bless President Tinubu God bless President Trump and President Israel Netanyahu please wọ́n ní ẹ wá pín Nigeria now free Yorùbá Oòduà kíákíá àṣẹ Ìdùmarè. Náà ni ibà Fẹ́mi Bọ́sẹ̀dé bá mi dáadáa from UMD USA wọ́n ní ibà gbọ́mọ̀bí wọn èmi ò gba àwọn ọlọ́pàá ìgbọ́ o àbí kì í ṣe àwọn tó kó ìbọn àti búlẹ̀tì lọ sí ilé CSI lọ́jọ́ sí kọ́nì kò sí nǹkan tí wọn ò lè ṣe àti ṣàkóbá Sìrìjú wọn Fẹ́mi lóye MD USA àwọn èèyàn náà láwọn ògbọ̀n gbọ́ bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ ọmọ mi Agnes Ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby let the atrocity he committed faces the court judgment. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you entered your programs with Thanksgiving that's why your programs are unique. wow ọlọ́run mọ́ gba Thanksgiving lẹ́nu gbogbo wa o. at Abe Ayélọ́jà ayé ni mákẹ́ bá mi mo miss yín wọ́n ní Bobby baba still don't know why CSI is showing Ìró-Ẹkùn members faces these bandits can track them down please Baba Sunday stop showing your movement on social media these people can see it too. Abe ayé ni mákẹ́ from Baltimore Maryland wọ́n tẹ love sí àti nǹkan panu. wọ́n mi yẹmí ìgè wọ́n bú sẹ́rìn wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà kọ́ ọ̀mìnì ni àwọn olólùfẹ́ yín sábẹ́ẹ̀rí tèmi náà dán ló ń lánàá ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà kọ́ ọ̀mìnì ni. At Ahmed Akinlabi bá mi ní Bobby mo kí yín o bá mi náà bá búbú wọ́n ní ẹ sọ fún Ìgbòho pé kí àwọn ọmọ wọn náà máa lo gloves o kí Sanwó-Olú wo gbogbo ilé kan wo gbogbo ilé àwọn málàmù yẹn lágége ni o opportunity nìyẹn o láti eliminate wọn òótọ́ ni opportunity ni o. Bá mi Adésínà Ọládẹ́yìndé bàbá dáadáa wọ́n ní ó bí aláyọ̀ púpọ̀ aláyọ̀ rẹpẹtẹ lẹ́yìn náà àjíǹde ara máa jẹ́ fún àmì wọ́n ní baálẹ̀ tó ní kí wọ́n sí ọjà kára mọ̀ pé owó ojúmọ́ kò wọlé láti ìgbà tí wọ́n ti ọjà ire òbí ire kàbìtì bá mi so inú ẹ̀ dùn ká máa pa àwọn èèyàn kó mọ gbowó ojúmọ́ kó mọ gbàjọ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àyà lọ́dọ̀ mọ́ mi Agnes Ṣẹlẹ̀ padà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby El-Rufai ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o all what he did he will reap his result kí ó lọ fi imú nose fún irin. Bá mi Rábì ọlọ́pàá dé wọ́n ní local foreign exchange by the Fulani people will soon be over. Minister for Education will work on the student loan, not Tinubu. Bẹ́ẹ̀ náà ni bá mi Mórí Adéyẹmọ wọ́n ní OB please sir July 3rd is my birthday. July long ẹ má worry I celebrate yín please I implore you and our followers on this platform to extend their prayers to me and my household on that day. Before that day gan la ti ń gbàdúrà fún yín ẹ ní ṣiṣẹ́ ẹ ní sírìn ẹ ju ọjọ́ yẹn lọ ẹ ṣẹ̀mí ẹ ṣe púpọ̀ ọdún láyé àti celebrate yín o ẹjọ́ di on the 3rd ẹ ṣàràn wa létí lọ́n the 2nd bẹ́ẹ̀ náà ni àtìmọ́tìlọ́lá kọmọ̀ láfẹ́ mọ́ mi ní Bobby orí ọ̀nà nígbà yóò pé o wọ́n ní àwọn wèrè òpònú àtìkà ọlọ́run máa fi ìyà ayé jẹ ìran díran wọn o ibi máa fi ilé rẹ̀ ṣe ibùgbé retirement lẹ́yìn 14 years láìsí owó ìfẹ̀yìntì imagine ẹ̀wòrú mọ̀mọ́ wa ní ìsìn after 14 years wọ́n ti Ìgbòho fẹ̀yìntì ìwọ jáde ní kò sí yá kò sí yá ibi kò sí ibi ń bì kan
ẹ wo gbogbo tẹ́ ẹ wí bó ṣe máa rí ní àrò ti rọ̀ mọ́ máàmi Florence Alade wọ́n ní CSI ọmọ májàsọ́lá èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni ẹkùn ọkọ̀ Fúlàní Ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ àti gbogbo irú ẹkùn ẹrùfà kò lè bọ̀ ńbẹ́ o. wọ́n ní tó jẹ́ lóye ó mú mi sí odò nation kíákíá níbi tí kò ti ní gba sàríà láàyè wọ́n tẹ lọ́ọ̀fù sí àbámi orí ọlọ́run rí wọ́n ní òbí kò sọ̀rọ̀ lórí baálẹ̀ kára yẹn o ó ti gba àbọ̀dè wọ́n dẹ̀ ti fún ní màálù àti envelope àyà ẹ jẹ́ ká pe CSI sí àkíyèsí lórí ọ̀rọ̀ IED ni explosive is very very important. Maybe if there is no detector, they should use local way, long bamboo pẹ̀lú ọmọlanke in front of them. Oriola Oris from Dallas, Texas. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Wọ́n mọ̀ sọ ní bòńkẹ́lẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́mí Elizabeth Oyiniya. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà. Àwa ṣépè níyìn o, ẹrú fẹ́ ò ní bọ́. Ẹ mọ̀ jẹ́ àṣepè. Mo jẹ́rìí Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà máa ń ṣépè lóòótọ́. Ó kàn jẹ́ wípé èpè tán máa ń ṣe. Wọ́n ní èpè ìrè àárọ̀. Jẹ́ kí èpè ìrọ̀lẹ́ àbí èpè alẹ́ ni. Jẹ́ kí èpè mú ọmọ ará Ìjẹ̀ṣà. Wọ́n á ti kọ́kọ́ súre fún ọmọ wọn láàárọ̀. Wọ́n á ti tì wọ́n babẹ́. Wọ́n á súre fún wọn. Wọ́n á máa lọrí, wọ́n á máa bọ́rí. Tẹ́ ẹ bá wá rí tán lọ́gun pé lùkúlùkú láàyè ojú rẹ̀ jẹ́ tó bá dìrọ̀lẹ́ àbálẹ́. Èpè lùkúlùkú kankan ò sí níbì kan. Wọ́n ti gbàdúrà àti lùkúlùkú mọ́ láàárọ̀. Bẹ́ẹ̀ náà ni bá mi Olúyọmí Olúwọlé wọ́n ní my amiable Bobby mọ́ bá mi ẹ̀yin náà wà mí ebú sí mi kudos to NDLEA for that good job we appreciate you CSI God is with you always carry go jọ Odua nation going back Rotarian Olúwọlé Yọmí Eastern Texas wọ́n tẹ love sí wa o. Mami Morom Mubo ẹja ọsàn ó yá Morom Mubo àtọ̀gbẹ́ni Bobby mi to turn my darling ti Nàìjíríà ṣe bí òní bòmọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa mi no space for Shara in Yorùbá land no Fulani family in our midst ìyá ẹgbẹ́ mọ iye ọmọ ẹ o ọmọ Oòduà Iléyá wọ́n tẹ love sí wa wọ́n ṣẹ́jú sí mi lọ́kàn mi gan mo wink sí wọn mo love ìran mi I love ìran mi too. Màmí Yẹmí Ìgè wọ́n ní àwa ara wa ní ọ̀tá ara wa gbogbo nǹkan tí owó rẹ̀ bá ti lo òkè Nàìjíríà kì í wálẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń lo èédú láti ọdún tó kọjá nítorí pé gáàsì ò ṣe fara kan àwọn DSS ló yẹ kí wọ́n dà síta àbí wọ́n fẹ́ kí àwọn ará ìlú padà sí sawdust bíi ti ayé Abacha ní oúnjẹ wọn ohun tí wọn yóò fi ṣètún wọn. Bẹ́ẹ̀ náà ni my darling Ẹlẹ́à from Metia Bradings wọ́n ní màámi Cipriano ọlọ́gẹ̀dẹ̀ àgbààgbà ìsọnù I love you ma ọkọ mi ẹjọ́ ẹ rọra jẹ ẹbọ o happy birthday màámi Jálò ẹ̀mí gígùn fún yín. Oúnjẹ lẹ́bọ̀ ojoojúmọ́ là ń jẹ torí ẹ̀ la ṣe ń gbé ìyìn fọlọ́run torí kì í jẹ yẹn kì í jẹba. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ at Clement Ọládẹjọ bá mi ní ìbásùn gítù ìmìlẹ̀ ń ké sí ọkọ̀ Ẹlẹ́à wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé ẹ bá mi dúpẹ́ o kí ẹ sì bá mi yọ̀ òní ni ọjọ́ ìbí mi o ìbásùn gítù ẹ kọrin fún mi o kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí Nàìjíríà kò ṣẹlẹ̀ sí mi negatively o fún 10 months. Àbáyín dúpẹ́ o àmọ́ rírí Ọlọ́run lórí ayé yín o àkọ́kọ́ ṣe happy birthday to you sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àníwá yín ti láàrin wa o ẹ̀yin gangan ní ibà Sòǹgìtò ẹ mú ní ká ẹ fi sọdún yìí o ó yẹ kí n kọrin fún yín ó dẹ̀ jẹ́ n sáré kọ ilé ìwé pé mo rí kẹ́kẹ́ òwe on behalf of bàbá mi tí ń ṣe birthday mo rí kẹ́kẹ́ ẹlẹ́mu tó ní kárí àlẹ́yìn ó pé ké náà fi gbé Mariam Cipriano náà fi gbé mo fẹ́ fi Mariam Cipriano ṣe birthday gift fún yín happy birthday àmọ̀rírì yín o ìgbà ọdún kan. Bẹ́ẹ̀ náà ni bá mi rábẹ́ ọlọ́pàá dé wọ́n náà fọwọ́ sí fẹsẹ̀ sí fi gbogbo ara sí i nípa tinted glass wọ́n ní zero tolerance no exception. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí àwọn Fúlàní sọ nípa olóyè Sunday yẹn wọ́n ní ariwo ọjà lásán ní ìdúnkokò lásán. Ibà màámi wọ́n ní ibà eégún ńlá tí kẹ́yìn gbalẹ̀ àyà báwo ni àwọn tí wọ́n rìn gbèrègbèrè wọnú ìlú wa tún máa wá jọba lé wa lórí irú bòdejọ darandaran kátù darandaran criminal òkè darandaran ló kọ́ léwájú darandaran ló tẹ̀lé tún fẹ́ jẹ sẹ́nẹ́tọ̀ Nàìjíríà gbolè ó gbọ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni màámi mo dúró de Olúwa wọ́n ní àwọn olóṣèlú àtàwọn pólíìsì wa wọ́n rí iṣẹ́ gidi ṣe rárá ṣé ènìyàn kò lè ní aṣọ ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ ṣe lọ́wọ́ ní gọ́vnà tó bá fẹ́ ṣe lówó ní gọ́vnà Ṣèyí Mákindé àti ẹ̀yin ọlọ́pàá ẹ̀ máa ba òṣèlú Ọ̀yọ́ state jẹ́ o. Bẹ́ẹ̀ náà ni bá màámi wọ́n ní ibà mòró múbọ̀ ẹja ọ̀sán. Àgbà ọ̀rọ̀ Afẹ́nifẹ́re gbọ́ Abdulsalam is a pathological liar. Àyárántí òun ló fún wa ní evil 1999 constitution in which certain matters were classified as no-go areas just to subdue us into permanent slavery. Bẹ́ẹ̀ ni àwọn náà fààyè gba ká break kóníkálùkù lọ
sovereignty kóníkálùkù jíjà ń gbára kó lọ wọn fààyè àwọn náà fààyè gba ọpẹ́lọpẹ́ UN. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Abike Abdulsalam wọ́n ní amina o wọn ò mélé inú àdúrà tá a ṣe tán sàmì sí ó ti wọlé àṣẹ. Bẹ́ẹ̀ náà ni àtúndé chẹ́mi ló wọlé wọ́n ní obì tí àti ilé aláyọ̀ yẹ kalẹ̀ o irọ́ ni o lódòdó kò ní ìgbésẹ̀ kankan láti gbé lórí àwọn sponsors tí nǹkan bá máa ṣẹlẹ̀ ó di lẹ́yìn ìbò nítorí wípé olódòdó kò fẹ́ kí anything bá election òun jẹ́ ẹkú iṣẹ́ lójoojúmọ́ more strength in Jesus name amen. Ṣùgbọ́n Ọlọ́run ní í ṣiṣẹ́ o Ọlọ́run la gbé fún. Ó rẹ́ ọmọ kí n káàbọ̀ padà ẹ̀wá nǹkan jókòó lé weekend là ń wò lọ́ọ̀kan yìí o yọ̀bọ̀ aláyọ̀ láṣẹ Ọlọ́run á sì ṣe fàájì àgbàdàn ara wa dọ́ba ẹ̀wá nǹkan jókòó lé kẹwàá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà bó so lómi tútù bó sì so lówó ń fadoro náà ní lifting tea ẹgẹ́ lemon sí ẹ lè mú tútù ẹ sì lè mú wọ́ọ́rọ́wọ́ according to your weather. Bẹ́ẹ̀ náà ní báyẹ̀ bá bó bá dénú yín bó bá dilẹ̀ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín bá wa ṣí àìní jẹ́bẹ̀. Be generous with the news with this information because information is power. Ó dá alákọ̀ọ́kọ́ ní ìròyìn tá a fẹ́ lójú ẹja mú látọ̀yọ́ níbi tá a ti gbọ́tán ní bọ̀dà Ṣèyí Mákindé gómìnà wọn lọ́yọ̀ọ́ ni wọ́n ti approve declaration ni wọ́n ti fi léde báyìí wípé kọ́fíù ó wà láwọn ìjọba àbílẹ̀ 16 hours kọ́fíù mú ní wákàtí mélòó la nínú ọjọ́ wọ́n ní 24 16 17 18 19 20 21 22 23 24 8 hours péré làwọn èèyàn fi máa lọ bí iṣẹ́ náà fi máa padà sílé. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni mo rí fọ́nrán kan níbi tí wọ́n ti ń lé ọlọ́kadà kan mú pé ṣé tí inú tiẹ̀ di ni ọmọ Yorùbá ní ọ́ àbọ̀mọ Haúsá àbí Fúlàní ṣé wo mọ̀ wípé kọ́fíù wà ní kí ló wá bá kọ́fíù dé ẹjẹ́ àkọ́kọ́ mú lẹ́sẹẹsẹ náà àwọn ìjọba àbílẹ̀ tí wọ́n ti declare kọ́fíù wọ́n ní oríire wà ń bẹ̀ orí ló pé wà ń bẹ̀ o Ìrẹ́pọ̀ Saki West Saki East Àgọ́ Amọ́dù bẹ́ẹ̀ náà ni Atisbo Àgọ́ Ààrẹ ìtẹ̀síwájú àmọ̀tẹ̀wájú náà ní Ìṣẹ̀yìn Ọlọ́runṣògo àtàtìbà wọ́n ní gbogbo ibẹ̀ yẹn pátápátá gbogbo headquarter Ọ̀fà Mẹ́ta Ìgbẹ̀tì Òtú wọ́n sàkọ gbogbo headquarter bẹ́ẹ̀ wọ́n ní gbogbo ibẹ̀ yẹn pátápátá ní kọ́fíù máa wà 16 hours ní o àtẹlẹ́sẹ̀ àtònímọ́tò àtọlọ́kadà ìwọ tán bá mú táìmù yẹn rere gbé nìyẹn o. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni wọ́n ń bi mí wípé kí lélẹ́ ìfẹ́ dà láfta oṣù bíi mélòó kan tán ti jí àwọn èèyàn gbé lọ lẹ́sẹ̀ wa ń declare curfew pé ní sàn kan náà ló yẹ kẹ́ ti declare curfew mo ní wọ́n work with intelligence ni Bọ̀dájídé wá ṣe báyìí sí mi lọ́ọ̀kan wọ́n ní orí mi pé wọ́n ní kí n gbọ̀n láàyè kàn fẹ́ lójú dáadáa kàn ọmọ Nàìjíríà lè mọ ìdí tí wọ́n sì gbé curfew kalẹ̀. Most likely they are carrying out a military campaign in that area and they want people to stay in their homes while this military campaign is on so that people don't get caught in the crossfire. Maybe the military authorities reached out to the governor to help them achieve this. So I've seen them do this sort of thing in northern Nigeria, where, especially in the northwest, where we've had serious cases of banditry in the last 13 to 14 years. So you know that the old Oyo National Park stretches across at least 10 local government areas of the state. It is 2,500 square kilometers. That's quite big. You know? So whatever they can do to curb rising insecurity, to fast track the rescue of the 39 kids who are in captivity, and there are 7 teachers, has to be supported by all and sundry. As a Nigerian, I want to see those children and their teachers rescued. Nobody should be in the hands of those animals for that long. You can imagine this is rainy season. Yeah, and Oyo State is within the how do I describe it? Is among the states where rainfall, you have high volume of rainfall, high density of rainfall. It's not like the far north, where you can almost count on your fingertips how many times it rains in a year. In Borno State, for example, you can count on your fingertips how many times it rains. But over there, it pours nearly all the time. And in the season, sometimes every day it rains. And those children, they're exposed to all the elements. They are not under any canopy. I don't know how they're coping. I don't know how they feed. Who takes food to them? You know, there are all kinds of questions. Also questions. So the more those questions ring in my head, the more I pray that we find a breakthrough on this matter. It is really, really critical that we find a breakthrough. Those children, they will need
clinical psychologists to work on them once they are released. Otherwise, their lives are ruined already. You can imagine a situation in which, before their eyes, their teacher, and they were made to watch. The PTSD is going to be... I don't. So, I think Governor Seyi Makinde is beginning to get a good hang on security and what needs to be done to solve this problem. Before now, he and other governors, especially of the Southwest, were literally lounging while Rome was burning. You know, they didn't take remedial measures. They were just kind of relaxed, believing that this would never come here. Now, I see this problem has come to our door. What do we do? If some steps had been taken before now, this wouldn't have happened. Okay. Ibẹ̀ náà la tún ti wá ń gbọ́ tí Ṣèyí Mákindé náà wá ń bẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn tíṣà àwọn olùkọ́ NUT wípé kán jọ kán jẹ́ kán sí skul padà lọ́rin ẹ̀ bá yarí pé rárá o ó ti gbà tẹ́ ẹ bá kó àwọn tán kó lọ padà kán tó gbà kàn sí skul lọ́yọ́ o àwọn ò gbọ́dọ̀ rí tíṣà kankan. Wọ́n ní Mákindé urges NUT to reopen schools, approves 8.7 billion naira for learning materials. Wọ́n ní kó approve jù bẹ́ẹ̀ lọ. Wọ́n náà ro owó kọ́ lélẹ̀ ọ̀rọ̀ ẹ̀mí ni. Governor Seyi Makinde has urged the Nigerian Union of Teachers (NUT) to suspend its ongoing strike and reopen public schools shut in process over the abduction of teachers and pupils in Orire local government area, reassuring residents that efforts are being intensified to rescue and secure the victims' release. NUT yari wọ́n ní àwọn ò gbọ́ pa àwọn ò gbọ́ po àwọn fẹ́ fojú àwọn gan ni àwọn tán kó lọ torí gan ni àfijì ìròyìn ò táfojúbà bẹ́ẹ̀ náà lẹ́jà yà nílé iṣẹ́ ọlọ́pàá níbi tó ti ń disclaim fún ẹran tá a mú wá fún yín lánàá tó gbòde kan ó ń ṣe àwọn èèyàn káyèéfì wípé ṣé àwọn agbésùmọ̀mí rèé iléeṣẹ́ ọlọ́pàá ti wá disclaim ẹ o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá Nigeria clarifies false banditry narrative in viral Katsina video, reaffirms partnership with community security volunteers. The Nigerian police force categorically disclaimed the false and misleading narrative accompanying a viral video circulating on social media which alleges that a uniformed police officer was seen interacting with armed bandits in Katsina State. For the avoidance of doubt, the individuals featured in the video are not bandits. They are duly recognized members of the Vigilante Group of Nigeria, VGN, and registered hunters who are actively supporting ongoing security operatives in collaboration with security agency in Musawa and Mutazu local government area of Katsina State. Kastinani. The video captured on a routine interaction between a police officer and these security volunteers as they proceeded to a designated operational area in support of efforts to combat criminality. One in the Nigerian police force strongly condemns the deliberate distortion of the fact and circulation of misinformation capable of causing public anxiety and undermining confidence in security institutions and frustrating ongoing security operation. Wọ́n ní ìròyìn fògànná ni o, wọ́n ní káwọn bí àwọn o, ká tó sọ narration sórí ìròyìn ọmọ láà náà bí wọ́n ní o, àwọn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò bí àwọn o, wọ́n náà ti conclude ní o, bùlá bí ní o. Mo ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà lórí agbágbé wọ́n láwọn ò believe torí ìrì táwọn rí àwọn ará bí tán wọ camouflage tí àwọn tó sì wọṣọ ara láàrin wọn tán gbé ara RPG àbí kí náà máa pè tán máa fi lọ́ǹchì missiles kéékèèké hùn tán gbé dání wípé sàn vigilante náà rèé wọ́n sì wọṣọ tó bá jẹ́ army tó wọṣọ tó kit up dáadáa làwọn rí lórí ọ̀kadà. Ẹ mọ̀ bú àwọn ọmọ Nàìjíríà ló jẹ́ pé bọ́ọ̀ bandit ṣe mọ́ move náà rèé lórí ọ̀kadà bóò láàmì ìdánimọ̀ àdá báyìí pé vigilante nìyẹn. Mo ní ẹgbọ́n tán bá sọ mo ní ẹgbàá tán bá sọ fún yín. Báwo ni òkè ńlá ẹranjú mọ́ mi ẹ jẹ́ wá yà lọ́dọ̀ lọ́ọ̀yà yìí tí ó ń gbèsè àjọ DSS lẹ́yìn lòdì sí Sowore wípé Sowore àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni wọ́n mọ̀ tí ń sìn kíkó láriwo tẹ́ ń rè é pa níwájú ilé ẹjọ́ ń ṣe tiẹ̀ ni òfin mú Sowore ó mú ẹ̀yìn gan tẹ́ ló ń constitute nuisance pé bẹ́ẹ̀ bá sì ń ṣe àríyànjiyàn lórí ìgbésẹ̀ tí DSS gbé pẹ̀lú bọ́n ṣe handle Sowore wọ́n ní the best way tí wọ́n ṣe mọ́ handle afurasí criminal nìyẹn because criminal case ni is not a political case pé ẹ mọ̀ tí ọwọ́ politics bọ̀ ẹ bá ń tẹ̀sí ẹ já gbọ́ àlàyé lẹ́nu ẹ̀. If you recollect, the meat of this matter is clear because he said Mr. Sowore called Mr. President of the Federal Republic of Nigeria a criminal. He was given an opportunity to retract in that statement and apologize. He did not do. And DSS had no option than to
charge him to court for cyberbullying of the President of the Federal Republic of Nigeria. And in the process, the prosecution had called all his witnesses and closed his case. And Mr. Sowore had raised a no-case submission, which they call rule on and dismiss him. So it was left for him to open his defense. Now, what did we see? First of all, on the 12th of March, 2026, he was on the court to answer his defense. On the 16th of June, he was calling on court, even though he gave reason. But if you have a criminal charge hanging on you, it should take priority over any other issues. Now, the court that granted him bail initially, in the same court, who said, look, I can't take this anymore, and revoked his bail, and therefore asked him to be remanded in prison custody. Although, again, he has filed an application to set aside the revocation of his bail. While that is pending, the court only said, look, go, first of all, I will rule on your application. But because of what you've done, having violated the condition of your bail, then go to prison custody first. Now, if you look at it this way, all the DSS that are done is to effect the order of the court. Mind you, this is not the first person. Were they the right agency or the prison service to effect it? No. Because he's committed to prison remand, not DSS custody. Now, the function of DSS was to get him arrested there and hand over to prison officials, which they did. But in the course of doing that, maybe became unruly. And that's why what we can explain. Was that about? Does that look good in the court premises? Where the court, that's what's on the court look good. No, that was on the premises of the court. Yeah, outside the court. Yes, I'm saying that could that have been handled differently? It could have been handled differently if Mr. Sowore comported himself. But why is Sowore being treated like this? We didn't say there were different cases. I know the DSS has had case with Pat Utomi. DSS has had case with Justice Scrat. DSS has had cases with Sarah. And we don't see this case. Is there anything with DSS and Sowore? As far as I'm concerned, I don't know. I'm not a staff. But the issue is, what I can deduce from the entire scenario is that those persons who are mentioned now comported themselves in answering their charges. Now, but in this instance, now if you take into consideration the conduct of Mr. Sowore, is somehow this is a man that will be insulting judge. And again, you remember the particular day they insulted a certificate of Nigeria. Why that one was correcting that? Don't turn the courtroom to media house. He fled up as I talking to him now. Sir, a judge in court, you don't look at him in his personal capacity. He represents. So you imagine that the conduct and behavior of Sowore has led to all of this. That is not the issue here. Is this? Did he comply with the bail condition? That's the first issue. If somebody has given you a judge has given the condition for bail, in fact, personal recognition, if you have acted well, then your bail condition will continue. You don't. But when you violate the condition by refusing to come, so ask, mind you, this is a criminal matter. You are expected to be in court, and everybody has done this. Why did you choose frivolity over what is important? Or you feel nothing, nobody can do anything to you. Nobody's above the law. There are those who will say, but procedurally, let us say, that in principle, the detention arises from alleged non-compliance with court process should remain a measure of last resort. Yes. Now, committing him to prison or to a cell because of non-compliance to a procedure of the hearing on his criminal case, it does look like the court has used a sledgehammer on a matter that could have been corrected. His bail remanded is for a temporary period. It's not his bail was withdrawn. It's withdrawn, and you know there is a pending application. Yeah, what has happened? No, the application has made. Yeah. And the remand order is just for him, for the court to rule on his bail application. I mean, that the court will revisit it. You know. So, but pending that time, because because you violated the court order. You don't think there is an infringement and a breach, sorry sir, on the constitutional right of personal liberty, fair hearing of Mr. Sowore in this matter? Don't you think that the state, which includes the DSS and the court, has infringed of one of the fundamentals that makes our society thrive, which is the personal liberty and case of fair hearing, which is very fundamental. Fair hearing is fundamental. It's not only a constitutional issue, it's an international issue that all the nations of the world must comply with. Yeah. But whether nationally or internationally, the right to fair hearing is not absolute. As you know, that under our constitution, no right under the chapter 4 is absolute. Now, the question you ask yourself, something led to another thing, is the first issue here. The court wouldn't have revoked his bail if he comported himself.
The compulsion is what's the issue here. So if a lot is saying, oh, I granted you bail on personal recognition, so you don't cherish it. And now you are supposed to answer, you are supposed to come and defend your matter here. And you are indulging in the late touches. Again, he said the court should excuse himself. He has the right to say that. He can tell the court to recuse himself if there is a foul play or if he's suspecting anything, which he has done rightly. And the court has ruled against him. Now, why are you avoiding your defense? Why are you avoiding your defense? You are saying you have a defense. It's a decision of the court in this scenario consistent with the principles as we were taught and as it's generally acceptable. To me, it's very consistent. And the why I'm saying is this. Mind you, like I said earlier, the same court granted me on personal recognition. That's the height any judge can give anybody. Well, whoever it might be. How did the court now go from that point to the very highest level of using a sledgehammer on the same breath? The reason, with all due respect, let us say, you're a very senior person in the bar. So you know that it's a measure of last resort for the court to say, I'm withdrawing your bail and I'm sending you to prison. It's a last resort. I'm sending you to prison pending the time your motion. But of course, you know it's a last resort. The council can also be called to order to bring him to appear before. And we've seen this happen severally in several cases where the court has used its initiative and discretion to ensure that a defendant in this kind of matter appear before it. But on two occasions, on the second occasion, it was noted, judicial notice to the court, that he wanted to go and consult with his lawyer. The reason why he did not appear before my lord. Good. It's called elementary in law that granting bail is a decision of the court. Yeah. Although that discretion is subject to materials before the court. And the court must exercise that discretion judicially and judicially. That's the law. Yeah. Good. The same court have discretion again to revoke the earlier bail granted. Now, again, subject to materials and evidence placed before the court. You are not the court. You are not the judge here. I am not the judge here. So the judge must have done what they have done because of some material and evidence available before him. You think the court was frustrated by Showore's action? It is possible. I don't know. But all I'm saying is, this judge, must have acted based on the material before him. But if you were, for example, Showore's lawyers, yes, what would you have told him when you see? If you see that things are really going awry in this matter? Well, I will correct him. In the first place, I would not even allow him to speak. He has hired me as a lawyer. I should be his spokesperson, not taking my place. So when you see a situation, he speaks at proceedings. You see, I am not here to be saying all those things. But if you are interjecting proceeding, if you are calling judge all manners of names, you are not disrespecting the court. You are disrespecting Nigeria as a whole, as an entity. Now, all these facts will be taken into consideration in determining whether to grant you bail or to revoke your bail. Ó dẹ̀ káàbọ̀ padà ẹja wáyé àlọ́dọ̀ gómìnà Sanni gómìnà wọn Kaduna níbi tó ti sọ wípé bandits do not deserve second chance pé they must be eliminated pé second chance tẹ̀ ń fún ẹ̀ náà ló jẹ́ kẹ́ ẹ tún fẹ́ mọ́ dá wọn padà sínú iléeṣẹ́ ológun kí ló fẹ́ fà what can fà á tí ò yẹ kán ní second chance already pé ikú lè rí ẹ̀ṣẹ̀ wọn o lóhun tóun o pé ẹ wá sí ìpínlẹ̀ ọ̀hún ẹ lè gbọ́ kó negotiate pẹ̀lú kankan nù wọn ẹ bá ń tẹ̀sí ẹja gbókòdóró ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Kaduna, I think, is one of the states in Nigeria that have reduced the level of insecurity. We have really addressed most of the problems. So, but still, we need the state police to eradicate the issue of insecurity in Kaduna State, but we've reduced it tremendously. That's the reason why last time I met you, I was telling you, even the Minister of Development and Africa from UK came to Abuja last 2 weeks, and she dropped from Abuja to Kaduna. By road. That is Baroness Jennifer. She is the Minister of State of Development and Africa from UK. She came to Kaduna on an assignment. She slept in Kaduna. She came by road. And the next day, she left by road with her entourage of about 13 of them from UK. So that is a sign of improvement. Many years ago, there is no way the UK government will allow the whole minister to travel by road. That could have been something that's impossible. Progress. That is progress. So we're making a lot of progress in Kaduna. And credit must go to President Bola Ahmed Tinubu. We don't have to like him, but that is a fact. Going to Benengwari today, you don't need a police escort. You go to Benengwari. Before, you cannot dare travel to Benengwari by road. So this is improvement, but I can tell you. Let me give you one example. Yes, in Kaduna, when we came in newly, there was a time, even, about 87 school children were kidnapped at Kuriga school, you remember. And even in Kuriga, we have more than 100 to 200 vigilant services, which were armed with
form action. They saw the bandits coming because they were alert. They were guarding the school premises and the town. Unfortunately, only from the report we had from the SSS and the police, eventually, the number of bandits that came to kidnap almost 100 of our children were not even up to 50. You know why? Because they came with AK-47. So the vigilance services, there were over 200, completely, have to completely banish. You know, because the reason is that when you are holding form action, you cannot be able to shoot someone within a certain range. But someone with AK-47 can even take you. And even the speed of the discharge. And the distance. Once you pump, you have to. So it's not the same. It can go beyond 200 meters. But that one can go even almost 500 meters or more than that. That's AK-47, AK-49. When you ask the expert, they will tell you. So our people were empowered, were completely disarmed. They could not do anything. The children were kidnapped in their own village, in their community. So this is one example. If we had state police at that time, these are vigilance services armed with AK-47 and AK-49. No bandits will dare come there because they will not live there alive. So, but we have to stop sending our people on death sentence, because when the vigilance services disappear, it's simply because they don't have the arm to confront the bandits. So that's one example. So for me, state police an idea that the time has come. I want to call on all the people that I kept saying this, even those that are skeptical. They should allow this thing to be practiced. Then we'll see if there's any amendment. Do you think that these bandits or terrorists deserve a second chance to life? I don't believe they deserve the content, because in my own opinion, they are terrorists. When you call them terrorists, meaning they are people that kill innocent citizens. Certainly, they have no right to live. They must be eliminated. That is the fact. So there is nothing like repentant terrorists? No, for me, I don't believe when someone kills someone, you should just allow him again. When he's a terrorist, When we are trying to forgive people, oh, this thing is not terrorist. Terrorist is a terrorist, meaning he can destroy. And as such, one opinion, they should be killed. ó náà lẹ ti gbá ìmọ̀ pé kò ní dùn mọ́ pọ̀lọpọ̀ wọn ó sàrò lórí state police náà ṣùgbọ́n kò sáàyè ni ìwọ̀nba díẹ̀ ta lè mú wá lámúwá nínú ọ̀rọ̀ rẹ̀ yẹn ó wá sọ ó ní nílẹ̀ haúsá o ìsọmọdé ìsàgbà ìsọbìnrin ìsọkùnrin ó ní ẹni tó rí bá ń fọ́ kórè lo paracetamol 10 naira mo rántí paracetamol 10 naira sí orí ms bàbá yìí èmi ò ní sọ jálẹ̀ mo ní sọ tán mi ò ní sọ tán fi paracetamol 10 naira wọn ṣe onísọnù ni òun àti Maria Cipriano ni ṣe rí mọ́ gbé ms bàbá lórí báyìí bá ń sun ọmọ lọ́wọ́ báyìí náà yọ ọmọ pariwo ms bàbá yìí ó rẹ̀ já lọ tààràtààrà lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tán gba oyè lọ́wọ́ rẹ̀ yìí wọ́n ní ẹ mọ̀ pé Sam mọ́ o Ozekome ni mo ní kí ló dé wọ́n ní the Legal Practitioners Privilege Committee has suspended the Senior Advocate of Nigeria rank of constitutional lawyer Chief Mike Ozekome pending the determination of disciplinary proceedings against him. The decision was taken at the LPPC's 173rd General Meeting held on June 23, 2026. In a statement signed by the Chief Registrar of the Supreme Court and the Secretary of the LPPC, Kabir Akanbi, issued on Wednesday evening, the committee said the suspension was approved in pursuant to paragraph 26(6) of guidelines for the conferment of the rank of Senior Advocate of Nigeria. Mo ní kí ló ṣe wọ́n ní lórí ẹ̀sùn tàbí kan náà ni lórí wípé signature àti passport Nigeria àti ilé kan tán ni wọ́n lọ́ọ́ rà ní UK. According to the committee, the suspension was taken to safeguard the integrity, dignity, and prestige of the rank of Senior Advocate of Nigeria, while due consideration is given to the matters under review. Pé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣe investigation lórí ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n à ń suspend díẹ̀ náà ni. The committee further said it remained committed to upholding the highest standards of the professional ethics, integrity, and discipline within the legal provision, and to ensuring that the rank of Senior Advocate of Nigeria continues to command public confidence and respect. Pé káwọn ọmọ Nàìjíríà lè respect àwọn ni. The London dispute drew international attention after the UK first-tier property tribunal dismissed claims advanced by Ozekome and others, finding evidence of fraud, impersonation, and forged documents surrounding the ownership of the house. Wọ́n ní kò yẹ kan bárò ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá pera rẹ̀ ní SAN olùyọ̀ dá fún àwọn ICAN àwọn náà wọ́n ṣe wú ẹ̀ dáadáa bó bá rí ọmọ ICAN gangan tó bá rí ọmọ ICAN kankan mẹ́mbà wọn tó rè tọwọ́ bọ ìwé tàbí tó rè yíwèé àkántáǹtì wọ́n kọ́kọ́ gba oyè ICAN professional kìíní àwọn akọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀ wọ́n á dìrò òwò ẹ̀
pending ìgbà tí wọ́n máa rójútu ẹjọ́ náà. Ó dẹ̀ já wá sáré dé ọ̀dọ̀ Iroyin More, ìkan lára àwọn lawmaker USA ní ṣùgbọ́n tó ní interest nínú ọ̀rọ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ state police tán buwọ́lù lánàá tán tọwọ́ bọ̀ bó tí mo wọ́n pariwo tán tọwọ́ bọ̀ tán buwọ́lù lánàá ó nínú òun dùn ayọ̀ òun kún o ó ní ọ̀nà tó ń gbà á wò ó yàtọ̀ sí ojú táwa fi ń wo. A United States lawmaker Iroyin More has welcomed the Nigerian Senate passage of the Constitution Alteration Bill seeking to establish state police, saying the reform would help states better protect citizens, particularly persecuted Christians. Mo ní ẹjẹ́ sọ fún àwọn Christian náà kán rè ẹ̀ róòlù wọ́n ní kò sí àròyé mọ́ o a lè defend ara wa wọ́n ní a defend ara wa wọn kó bọ́lé alọ́wọ́ opportunity rèé o ó bá wòyìn kẹ́ òwúra yíran o àwọn tá à ń wò yìí kásàmọ́ lọ ẹ̀rọ́ọ̀lù àwọn bandits síbẹ̀ nílẹ̀ Haúsá so ẹ̀yin náà tètè gba gbogbo ipò yẹn pátápátá nítorí ẹ̀ kán mẹ́sọ̀ pọ́n ṣe fingerprint kìíní fún wọn òjúbà náà lọ kán má rìn kẹrin mẹ́rò torí bí wọ́n bá fi lè lọ tún ṣe mistake táwọn wọ́n rìn kò sì kan wà báyìí state from one state to the other oníkálukú ni ó tún èrò ara rẹ̀ pa ó ti kọjú sí oníkálukú báyìí bá kọwájú sí ọkọ̀ ọ̀tá bó kẹ́yìn sí ọkọ̀ ọ̀tá bó kù wọ́n nìkan tèrò ara rẹ̀ pa tán bá lè fi ṣe mistake tán bá ń dì tí bá lè ṣe mistake àbáwọn tán ti reintegrate tán bá lè ṣe mistake kó wọn wọnú police kìíní nílẹ̀ Haúsá àwọn pólísì tí wọ́n dúró dédé o wọ́n dúró rẹ̀ o ṣùgbọ́n nǹkan kan tó fi dáa náà ni wípé kò sí bọ́n sì lè wà cross border kan cross jurisdiction wọ́n fẹ́ tẹ̀ ní. wọ́n ní his reaction followed the Senate approval of the bill which seeks to decentralize policing by allowing states to establish their own police services alongside Nigerian police force. More, who has previously spoken on attacks against Christians in Nigeria, said the reform was one he had advocated openly, publicly, and privately. A United States lawmaker, Iroyin More, has welcomed the Nigeria Senate passage of the Constitution. Inú ẹ̀dùn ó kan sára sí yàn bẹ́ẹ̀ náà ni ó kọjú sí Asoro ló ń yin Olódòdẹ lọ́ọ̀kan mẹ́sàn-án mẹ́wàá wípé Olódòdẹ orí eléyìí ṣe o mo ní ẹjẹ́ àkànsára sólódòdẹ. Ó ní I can't stress how critical this law that will empower states to protect their own citizens and reducing dependence on decision makers in Abuja wípé eléyìí tí àwọn pariwo lé Abuja lórí ti tó wípé ẹ kó àwọn ọlọ́pàá lọ táwọn gómìnà náà mọ̀ dúró de confirmation ó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ bẹ́ẹ̀ ni confirmation náà ní ṣèyí sí ló ń dúró de ṣùgbọ́n báyìí wọ́n ní kò ní sí irú àròyé yẹn mọ́ gómìnà tó bá ṣe irú àròyé bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀mú dáadáa òun náà ó mọ̀ ń pa ẹ̀. ẹjẹ́ àtẹ̀wájú àròjọ́ musolókun ẹjẹ́ wáyà lọ́dọ̀ ẹni tó lòun fẹ́ ṣe lálàyé fún wa Adáramọ́dù sẹ́nẹ́tọ̀ ni àbí ká kọ́kọ́ yà lọ́dọ̀ senate ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ sẹ́nẹ́tọ̀ Ndùmẹ́ níbi tó ti ń sọ wípé àwọn nǹkan kan kàn òun lóminú lórí àwọn legal base ẹ̀ tó fẹ́ fi ṣe foundation state police legal base àti bọ́n sì fẹ́ rí owó fund díẹ̀ pé owó tí ìtòwó gan lọ́wọ́ ti federal ibo ní state ti fẹ́ rówó mu ní kán bẹ̀rẹ̀ náà ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ atótónu rẹ̀ náà á wá solution sí bàbá dé. All the governors sat down unanimously before now to approve or to support the creation of state police. My major concern, not from my aspect as a, because I'm a learned person, is the intricacies, the implications, the law, the legal aspect. How do you synchronize it? How do you source their fund? Right. How do they operate? If a thief is running from Kaduna State, like here now, in Federal Capital Territory, will have its own police, right? By the time the criminal runs over to Nasarawa State, Right. just How do you cross the border and all the pick rest him of up. it? Yeah. Or when you pick him up, you see a suspect now? Well, there must be cooperation, That's obviously, what I'm between saying. the police So here and obviously, the police these issues need to be looked into critically. Right. So that's one of the homeworks that you think have not been done yet. Yes. And Right. it needs to. What prompted me to 100% support this is, one, even the state police that we have, the numbers are not adequate. The number of the total police in Nigeria is less than 400,000. Right. In fact, less than, I think, I don't want to, I'm not sure of the figure, but it's nothing to write home about. And looking at the UN, benchmark for police, where by their standard it's supposed to be 200 to 400 police per 100,000 people, which we are not even near that. You understand? Nigeria of over 200 million needs, to me, a minimum of 1 million police. Yeah.
But this is going to obviously increase those Fine. numbers. Let me come to the second aspect. A vast country like Nigeria, if you have centralized the policing under one IGP controlled by the center, not decentralizing it, it will never be effective, and that is where we find ourselves. Right. So I don't see anything wrong with having a decentralized police system, that is to say the state police, under the state governor. ọ̀rọ̀ iṣẹ́ àyè mi ni o, ọ̀rọ̀ gidi ló sọ yìí o, point gidi ló sì mú jáde wípé tí oníkálukú bá ti ní state police ẹ̀ ṣe mọ̀ wípé issue jurisdiction wà àwàlá níbí mọ́dọ̀dọ̀ wa mọ́wọ́nú state wa o, ọlọ́pàá tí yóò gbọ́dọ̀ wà máa ṣe rubbish nínú state wa o roadblock yóò gbọ́dọ̀ wọnú roadblock wa o, owó tá a bá tán bá tún wá ń jẹ́ ọlọ́run ní jẹ́ kán mọ́ gbowó ẹ̀yìn gbà yẹn o, torí téèyàn bá ń tinú state kan bọ́ sí state kan sófin yẹn máa wà unilateral. Ṣé wọn ní mọ̀ sọ wípé wo àwọn ọlọ́pàá Ìbàdàn lẹ́nu géètì lẹ́nu tó gate ti Ọ̀yọ́ sí àbẹ́kù sí Ìbàdàn wo àwọn ọlọ́pàá tòkó ló gbó lọ́wọ́ ẹ̀ o ti Ìbàdàn níbí o Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀ o. Báwo náà ṣe fẹ́ work together pàápàá jùlọ tí wọ́n bá lé ọ̀daràn ẹ worú àwọn dáràn tí wọ́n ń dáràn lẹ̀ Yorùbá yìí tí wọ́n ṣe àwọn tán jiyàn kó lórí ire ní ìsìn bí wọ́n ṣe ń lé wọn lọ sẹ́mọ̀ pé wọ́n padà sí orí ibú land tán ti wá oríire náà ti wá jiyàn kó kán mọ́ bá rí àwọn èèyàn oríire kó lọ sí ilẹ̀ orí ibú wọn ní Àrẹwà lọ́hùn. Ṣé tán bá wá ṣe iṣẹ́ bí ní Kogi tán bá fẹ́ wá gba Kogi jáde sá lọ sí Niger tán bá dé Niger state sáwọn ọlọ́pàá Niger ṣé wọ́n á lè ṣiṣẹ́ ribiribi sàn ní gbàbọ̀dì ó kù sí alọ́wọ́ o Ọlọ́run ọba mọ̀ pẹ̀lú bóníkálukú ó ṣe ní autonomy tó náà ni àwọn nǹkan àwọn ibi tó wà ń bẹ disadvantages tó wà ń bẹ àfi tí wọ́n bá ranra wọn lọ́wọ́ nìkan tán fi ṣe awo nígbà wo ń gbọ̀wọ́ pé wọ́n ń lò lè bọ̀ ń bì jẹ́ káwa ti bì ká lúgọ̀dì ń bì ó kò lè gba tó bá ti rí òun ò lè gba Niger jáde yóò fẹ́rẹ̀ gba Kwara àwọn ti Kwara náà ti lúgọ̀dì wọ́n tún ti lúgọ̀dì náà ń bẹ́ o jẹ́ kó ń rè gba Ọ̀yọ́ yóò sáàmù merry-go-round ni yóò wà aṣojú kan bó ṣe lè ṣiṣẹ́ nìyẹn tó bá ti ń di wípé wọ́n ń gbàwẹ̀dì fúnra wọn yóò lé o in fact wọ́n mọ̀ dojú kọra wọn ń gbò bá yá gan ṣùgbọ́n ire ibẹ̀ wá pọ̀ ju ibi lọ kò wá sí ní tọ́lọ́hún ṣẹ̀dá tibitire ládàlẹ̀ ayé wọ́n ní a máa wo side negative ẹ̀ jù wọ́n ní positive ní ká concentrate lé lórí. Ó dáa náà lẹ́ti báyẹn o torí ọ̀pọ̀lọpọ̀ irú ìbéèrè tí òun náà ń béèrè ó wà ní ètè àwọn ọmọ Nàìjíríà wípé ó dùn ún sọ ẹnu dùn ún rò fọ́ ẹ ti tọwọ́ bọ òfin báyìí ẹ ti buwọ́ lu òfin báyìí pé ibo lẹ ti fẹ́ rówó ṣe àti àwọn gómìnà tá à ń wò yìí náà tó jẹ́ wípé wọ́n máa ń ọ̀ǹtì ara wọn bó la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ wọn sí tán fi ní lò lọ́nà àìtọ́. Adáramọ́dù bá ga sí máìkì wọ́n ní fẹ́ ṣe agbẹnusọ sínẹ̀tì sí ní wọ́n náà fẹ́ sọ̀rọ̀ wípé ọ̀nà táwọn fẹ́ fi dẹ́kun ìwà ìbàjẹ́ láàrin wọn ìyẹn àwọn gómìnà pé agbára wà lọ́wọ́ àwọn náà sófin o ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ ọ̀rọ̀ wọn. It has been a very long, very stretched thinking and thoughts of Nigerians that we should have state police. And then why is everyone seems to have agreed upon it in Nigeria? Because of our experience before and now, and which we don't want to have again about insecurity in Nigeria. And for the past 3 years that this 10th Senate had been in place, the issue which was very recurrent, which was the common recurring decimal in our discourse nationally, is insecurity, insecurity, insecurity. And then all of us, we sit down, not only the legislators, Nigerians themselves, we say that even those of us that are in politics, that politics is, every politics is local. And it means that whatever we do is local, because they do your naming ceremony at home, and then you grow up at that home. And then it means that everyone is local. So then let us come back to the insecurity matter, which cabinet is local too, and should be local. So that's why Nigerians make it like one voice that they want state police. And today, remarkably, the Senate, even the National Assembly, has now put it that, yes, we are going to have a state police. And then the executive, they brought a bill, which we call executive bill. The way we are thinking is the way the executive is thinking. And that's the way all Nigerians are thinking. And they brought it.
and we considered everything. We debated everything. The Constitution Amendment Committee that we had about 6 months ago, they have gone around Nigeria, all the geopolitical zones, all the states of the federation, and the consensus was that everybody is desirous of having the state police. And so today, all those agitation, all those requests are culminated into our agreement and our passage of the state police bill today. And now when we talk about abuse, yes, we consider it like any other concerned Nigeria. But there's safeguards. What are those safeguards? Yes, the safeguards. I have that. For example, when we talk about judiciary, we have chief judges in each state, but governors are not the final appointers of chief judges in the states. They make recommendation, and the recommendation will go to the National Judicial Commission and Judicial Council, which we approve the appointment of chief judge. Then we now say, as one of those safeguards, that state police commissioners will not be appointed solely by the state governors. It will go back to a Federal Police Service Commission, which will look at the resume and the profile of whichever policeman that is going to become the inspector of the state police command. So that is one. Then two, when there is, we have already highlighted the areas where the state police will operate, state laws, then collaborating with the Federal Police Service on issue of a policing. Then again, making sure that even when there is a problem, when it is perceived that a governor or whoever is using that state police maybe to pursue either partisan agenda or religious agenda or sectoral or sectional agenda, then the federal police will come in, and then the president with the National Assembly will now see into it. And then it is even there pertinently that even the Federal Police Service can even take over the roles and functions of the state police if it is noticed that the state police is not being used for what is constitutionally created to be used for. So definitely, these are safety valves that curtails anybody who wants to use the state police for personal agenda. So there's no way it can be used for personal agenda. And moreover, we have already stated which areas the federal police will handle, territorial integrity, cyber crime, and some offenses that maybe are out of the jurisdiction of the states. And so when and where it is noticed that the state is now using that state police for vendetta, then definitely the federal will take it over. And then even the federal will not take it over alone. It is going to be through the approval of the National Assembly. What we have done is this. Areas where we have serious and very pertinent problems in Nigerian police is one, recruitment. Now recruitment, once it is done in the local areas, which we now, let's say, state, we have more policemen and women recruited. We have them to be recruited among the locals who understand the terrain where they are going to operate. So it is now going to be a police commissioner or a DPO from Ilawekiti who will now be manning a post in Katsina, who will not know anywhere, who will just come there to be learning the ropes. And before he knows 1 or 2 streets or quarters in Katsina, he or she would have been transferred to another place, maybe Gombe or to Akwa Ibom. So now that one has already been cured. It means that we have now taken policing to the doorsteps of everyone in the local areas. That means that one is already cured. Then secondly, when we now talk about the personnel, even the performances of the personnel. Yes, efficiency. Now, when we now look at a policeman from Ibadan, and he is a native of Ibadan, then for him, the propensity for him, in order not to behave very well, is very low. Why is it very low? Because they know where he comes from, they know who the families are, they know where they live. So it is easy for him to be stigmatized even by his own action and inaction. So definitely efficiency can now be raised among the personnel of the police. Then when we now talk of funding, we are now looking at it. For example, today we have been debating the police trust fund, whereby we are going to have not only that the states will be responsible for the personnel, the training, and some other functions of the state police. Then there are some areas like equipment and so on and so forth, whereby the police trust fund will take care of. So we are making sure that we are not going to leave it only for the states to provide for the state police. Then the federal too will have its own role in making sure that some more funds are now channeled or funneled to the police, to the state police, so that we can have a very robust state police that can perform the duty that we are now continually saddling them with. So because what we want to cure is to make sure that the incessant terrorism, incessant kidnapping, banditry, and all sorts are blotted out in Nigeria. So, and the only way we think we can do that one like any other Nigeria, because we are not more Nigerian than other Nigerians, is that
let us have police that are local, that reasons locally, that we act locally, and that we deliver locally. So that is what the state police is. Àyà mi ló ń fẹ́ fi kún o wípé ọ̀rọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ yé òun ni wípé òun ti wá rí wípé èyí tó dá ń bẹ̀ ju èyí tí ò dá ń bẹ̀ lọ wípé nígbà tó ti ní local yẹn state police bóyá wọ́n mọ̀ lo tìbílẹ̀ mo ní kó ní kálukú padà lé ìtumọ̀ tó ń sọ náà nù àti wípé sẹ́ẹ̀rí wọ́n ń gbé èèyàn travel from one place to the other wọ́n ń gbọ́mọ Yorùbá lọ Borno níbi tí ojú ogun ti lé tán rè pa ọmọ Yorùbá bẹ́ẹ̀ kò ní í jọmọ́ kí ọmọ Yorùbá máa fèsì àlàáfíà tó wà nílẹ̀ Yorùbá kí ọmọ Borno tán fi jẹ ọ̀gá ọlọ́pàá ń bẹ̀ nígbà tí state police bẹ̀rẹ̀ kó náà ṣe kíni kó dojúkọ wàhálà wọn ń bẹ̀ ẹ́ rí wípé wọ́n mójútó ra wọn gan wọ́n sì ní nǹkan ìjà gidi tán lè fi jà ẹwọ́ ohun tí gómìnà Kaduna sọ tó ní àwọn vigilante tó pọ̀ ju àwọn bandit lọ lọ́jọ́ tán wá kóyàn ní Kaduna tán wá ká àwọn ọmọ school ó ní ṣùgbọ́n ìbọn tán gbé dání òtó táwọn bandit 50 làwọn bandit àwọn sì ní àwọn vigilante tó 200 gbà tán rí bọn àwọn gbé pump action lọ́wọ́ àwọn yẹn ń gbé AK-47 AK-49 bọ̀ tó sì jẹ́ pé wọ́n nídìí láti súnmọ́ wọn jù kan tó mọ̀ tàbọn tí wọn àwọn onípump action nídìí láti súnmọ́ wọn kó tó lè bá wọn wọ́n sì mọ pọ́ǹpù ẹ̀ńkọ̀ kan ni tí kan bá ti jáde wọ́n á tún ṣe pọ́ǹpù mi so wọ́n náà wọ́n bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ wọ́n sì ráàyè kó kinní lọ so state police kò ní sí excuse police ń jẹ́ yóò lè lo ìbọn gidi ṣé wàá rí i pé dídá abẹ ju àìdá abẹ lọ àti wípé ẹ ń bá ṣe wèrèwèrè ó ṣe tá a mọ̀ dáadáa tá a mọ̀ ilé bàbá rẹ̀ ẹ̀gbọ́n mi kan ó wà jẹ́ commissioner of police àbí yóò jẹ́ DPO ní state tó sì mọ̀ wípé kò sí transfer kankan tó ń gbé òun lọ ibì kankan ẹ sì mọ̀ wípé ní federal ara ń tó bù wọ́n kú bẹ́ẹ̀ náà ni wípé wọ́n lè ṣe iṣẹ́ láabi tán ní ìsìn tí wọ́n máa transfer wọn kú bí tán ti ṣiṣẹ́ láabi ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní ọjà kínní ọjà Awódé Onírin tán lè kó àwọn èèyàn wá láti Nasarawa tán sì wà pààyàn ní kínní so kò ní sí cross border cross state interstate mọ́ oníkálukú jókòó lé ẹni mójútó ti ń ṣe ọbọ̀ bájá láàfíà ló wà nílùú rẹ̀ maintain rẹ̀ má jẹ́ kí àlàáfíà yín di fíafíà àwọn tí àlàáfíà tí ó kù díẹ̀ káàtó sí àwọn náà máa dojúkọ tí wọ́n fi gọ̀gọ̀ fà ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà kò ní sí pé èèyàn kan ń jẹ ìyà ìmọ̀dí. ó lọ lẹ ti gbọ́ yẹn sódùn mọ́ yín ẹgbọ́n ṣe yóò work anyway ṣe rí tèmi ni wípé when we get to the bridge we will forgather when we get to the bridge àárọ̀ náà ṣùgbọ́n kán jẹ́ kó kọ́kọ́ wà ní ìbámu pẹ̀lú òfin tán fi dálẹ̀ ni kí state police wà gbogbo ẹ̀rù tí ń bá wọn yìí ẹ̀jẹ̀ ó bẹ̀rẹ̀ náà èèyàn ikú lẹ̀dẹ́kú owó máa jáde gbogbo ibi tán náwó sí tẹ́lẹ̀ ẹ rí i pé wọ́n á súnra kìíní ìsìn competition tí ẹ máa wà mo jẹ́rìí irú òdòdó yẹn ẹ rí bí ó ṣe mú lọ́kùnkúndùn mo sì jẹ́rìí ta ni mo tún jẹ́rìí inú wọn náà nílẹ̀ Yorùbá ni mo ń sọ gómìnà wo la tún jẹ́rìí náà òdòdó náà a ṣe jẹ́rìí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o torí kò gbà fún ọ tó sì ló máa tọwọ́ bọ kíní tóun àtàlà tún jẹ́rìí inú àwọn gómìnà iná Sanwó-Olú àbí Sanwó-Olú ti ń lọ àti ilé Hamzat ó dáa ta tún ni inú àwọn gómìnà yìí Tondo jẹ́rìí ẹ̀ Èkìtì ńkọ́ jẹ́rìí ẹ̀ Tọ́yọ́ jẹ́rìí ẹ̀ tí Ògùn òun náà ti ń lọ tí bó tún ní mo jẹ́rìí tògùn o lórí ọ̀rọ̀ insecurity o Èkìtì Tondo tí bó tún ní ó dáa ẹjá fẹ́ rí lẹ̀ mo sáwọn òbí tó bá ti tó àsìkò àti iṣu fùrọ́lá bí tí owó bá ti máa wá tèmi kàn ní wípé a ṣe ìtọ́jú àwọn gómìnà lọ́tọ̀sún jẹ́rìí tọ̀sún náà gómìnà kínní ó dọ̀dọ̀ rẹ̀ náà là ń lọ ní ìsìn lórí ìjà tó bẹ́ẹ̀lẹ̀ wọ́n pa ọmọ kan láìpẹ́ yìí wọ́n náà tún ti pa ẹlòmíì tó jọmọ ẹgbẹ́ accord wọ́n sì ń tẹ̀ sí wọ́n dárúkọ èèyàn kan mo sì mèèyàn yẹn náà gbátẹ́mi náà wálẹ̀ sáwùkè so inú irú òṣèlú yìí náà ló sì wà bàbá Bọ́lá Ìgè wà láyé ńgbà náà èmi ò ní sọ̀rọ̀ kan tó jálura wọn tó tẹ́mọ̀ trace ẹjẹ́ àgbọ̀ lẹ́nu gómìnà wọn àti àwọn tán pa èèyàn wọn náà ẹgbẹ́ accord. ó mà ṣe o wọlé ọ̀kẹ́ ẹ sọ pé shame on you.
Any wọlé ọ̀tẹ̀ shame on you. Àbí ẹja lùkẹ́ any wọlé ọ̀tẹ̀ shame on you. Wọlé ọ̀tẹ̀ shame on you. O ò ní rí ẹnì kankan, o ní rí ipò kankan wà ń bí láyé. Olórí ibùkún. Tí mo fẹ́ sọ. Ẹ̀dá nǹkan máa jẹ́ bá òun sọ̀rọ̀, ó ló ní nọ́mbà òun dání, ó ní kó pe òun, ó ní òun lọ sílẹ̀ anybody. Lálẹ́kọ̀ọ́ náà, ó ní tó máa tẹ̀lé òun wọlé ọ̀kẹ́ lọ́dà rọ̀bá lóun ò ní. Ó lè olórí àdọ́ta ń káwọn wá sí rọ̀bà lálẹ́ àná. Bó ti ń káwọn wá sí rọ̀bà, bẹ́ẹ̀ ló gbé fóònù sétí. Tó ń ṣe mo ti gbọ́ kò sọ anything. Bí mọ́tò kan ṣe kọjá mọ́tò yẹ kí ṣe mọ́tò sáàsì. Bí mi kọlọ̀ sẹ́yìn náà ni mọ́tò yẹ tó kọjá. Bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ dáhùn. Ó ní mámà, ó ní àwọn mọ́tò tó kọjá, ó ní wọ́n fẹ́ ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ló ń pe bàbá ẹ̀. Dára kò jẹ́ kí bàbá dọ́mọ lóhùn o. Mo pẹ́ ní ọlọ́kadà tó kọjá, ọlọ́kadà tó fẹ́ràn gbàdúrà àti lára kò lójó ló ti títì tó ń sọ̀rọ̀. Tó bá lọ ọlọ́kadà tó ń dé, ó ní ẹ̀gbọ́n, ó ní mọ́tò tó ń lọ yìí, ó ní àwọn mọ́tò yìí ní mi sùn, ó ní ẹja tẹ̀lé wọn. Ọ̀kadà tó tí lọ́ba fẹ́ kún lọ síbi tó fẹ́ lọ sùn. Ó fẹ́ jókòó lórí ọ̀kadà bẹ́ẹ̀, dára kò ní kó sọ̀kalẹ̀, ó ní kò sẹ́ni tì. Ibẹ̀ ni mo wẹ̀ ní àtọ́mẹ́. Ó ní kó mẹ́gun ọ̀kadà, ó ní kò sẹ́ni tì, ó ní àwọn tó ń ṣe tiwọn ni. Tó bá pé ó ní ọ̀gbà yọjú sí mi, dára kò ló ti dábì náà pé ó ló ń bọ̀. Bọ̀ ẹni tí mo sì lọ lánàá nígbà tí mò ń bọ̀, mo ti rí adé sùúrù mọ́ náà, mo rí bí ọlá àdáwà, mo rí bí lèmi lápinni, mo lè rí bí ìtẹ́, mo rí wọn níbi abẹ́ sùn bẹ́yẹn, mo lè kí wọn, ìdí ọlọ́yà gbogbo wọn mo lè kí wọn, ẹnì kan sọ̀rọ̀ dàbí náà láàrin wọn, mo lè ń lọ, ọ̀rọ̀ ọkùnrin ní mi kì í dá sí. Kò tó dá sí tí mọ́tò yẹn kọjá, tí lọ́dọ̀ ní kí lọ́ba máa kò sún mọ́tò yẹn lọ. Làwọn méjì adé sùúrù mọ́ náà kí ìmẹ́ni kejì o. Ló kọjá, làwọn méjì ń bọ̀, àwọn náà ó ní àwọn yìí wọ̀ sùn, ó ní ẹ jẹ́ kí dádì mi kúrò mi tí dádì rẹ̀ wà ibẹ̀ ni. Bí dádì ẹ̀ kalẹ̀ tó bá dádì ẹ̀ sọ̀rọ̀, olórí ọ̀gá ìlú ni kò ní lókì burúkú ṣẹlẹ̀ sí dádì ẹ̀. Mi mọ̀ fún gangan ni bó ṣe ń bá bàbá sọ̀rọ̀, òun gangan ló mú wọn wọ́n lẹ̀, wọ́n ti fowó ẹ̀mí rọ̀bà. Ó dé èdè nẹ́ẹ̀sì tó dé, bóyá ìbọn tó mú dání bóyá ọ̀tá méjì ló máa ń wà nù ẹ̀. Ẹ̀ẹ̀kan làwọn méjì dá ìgbóngbó rọ̀bà. Lálàpọ̀ wà lórí ọ̀kadà, rọ̀bà wà ní èbíkọ́ tèmi àtọ̀mẹ́ wà níbi abẹ́ smoker níbí. Àjìnà sí àwọn ìta wà tó òyìnbó lọ́ fàrà rárá síra. Ó dé ní ìbọn yẹ, ẹ̀ẹ̀kan náà méjì dún, ìbọn yóò wọlé sí lára. Nẹ́ẹ̀sì wọn lálàpọ̀ kan tí wọ́n tọ́ bá jọrùn rọ̀bà láti orí ọ̀kadà, lálàpọ̀ wà lórí ọ̀kadà wà dúró sí. Ó ti ẹ̀já báàgì ẹmọ lọ́rùn ni. Ó ti já báàgì mọ́ rọ̀bà lọ́rùn báyìí. Bí ìmọ̀ tó mú nínú báàgì rọ̀bà, wọ́n ti padà yìnbọn mí lẹ́ẹ̀kejì. Ìbọn yẹn padà tún lẹ́ẹ̀mejì. Bí ọba ṣe ṣubú lulẹ̀ yẹ. Èmi kọ́kọ́ fẹ́ máa sá lọ. Ó rí bíbí síbi tí mọ́tò wa yìí wá padà pé tọ́lá kúkú fẹ́ pa mí. Tó pa mí. Mo bá padà. Àṣírí ẹ̀ wà mí báyìí. Látọ̀run náà nílé kejì lọ. Ní ojú òfin lábẹ́ òfin Nàìjíríà. APC láti ọdún tó kọjá mo ti ń kí Adélékèdè lọ. Látọdún tó kọjá ni mo ti ń pè àkíyèsí ẹ̀ sí ibi Adémọ́lá máa ń wèsò owó ẹ̀ o ní sí lórí ballot. APC àwa là ń kọ òfin Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin là ń kọ òfin Nàìjíríà. Ó dá àjẹ̀kọ́ nínú òfin Nàìjíríà ní pé ẹgbẹ́ tó bá ti díje nínú ìdíje tí ò bá ti ní ààrẹ, tí ò ní sẹ́nétọ̀, tí ò ní rẹ́ẹ̀pù, tí ò ní house of assembly, tí ò ní alága, tí ò ní kí ni o, àwọn ìdílé. Asọ̀rọ̀ kan ní o náà lẹ ti gbọ́ yẹn o, wọ́n ń para wọn, ẹlẹ́sìn ò tí ì dé o. Jọ́wọ́ lẹ̀lẹ́sìn Ọ̀ṣun náà, sọ́dún ìnáà ní àbọ̀dún tí ń bọ̀. Ó dáwọ́ ẹjá wá fẹ́lẹ́ ìkáde gbogbo ẹ̀lẹ́ ẹjá yà ní orílẹ̀-èdè Canada ní tàbí pé wọ́n ní ọwọ́ tẹ ọmọ Nàìjíríà kan ọmọbìnrin ni wọ́n ní 755,000 ni wọ́n bá ní nkíà rẹ̀. Nigerian woman backs just 6 years in jail for defrauding 4 daycare centers of 755,000 daycare lòun rèé sí gbájú ẹ̀ lọ́dọ̀ wọn. Ilé ẹjọ́ Canada lágbẹ́ pé wọ́n ti fi arábìnrin sí ẹ̀wọ̀n ọdún 6 Yvonne Beatrice Okafor ló kọ rẹ̀, a Nigerian woman, to 6 years in federal prison after convicting her of defrauding 4 licensed daycare centers of approximately $755,000 Canadian dollars. Okafor, who worked as a bookkeeper in the Greater Toronto area, was found guilty of multiple counts of fraud, theft, and forgery after unlawfully diverting government child care subsidies and payment into her personal bank account over a 3-year period. Ó ti ń jẹmu lára ti pẹ́ owó subsidy tán fi subsidize fún àwọn ọmọdé care. Investigators said she concealed the scheme by preparing falsified financial records and fake reconciled statements to mask the missing funds and avoid detection. The fraud was eventually uncovered when one of the daycare owners noticed discrepancies in the account, prompting an investigation by the Toronto Police Services and the Royal Canadian Mounted Police,
CMP òun gbowó on behalf of àwọn daycare yẹn n tàn apply fún ìwọ bá wọn apply fún wá divert owó yẹn sínú àkáǹtì yẹn so o mọ̀ pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun ni owó tó pè ní owó subsidy ìwọ ló béèrè fún torí pé o jákàntà ìtí ẹ̀ sàkàntà bookkeeper ni. After reviewing the evidence, the court found her guilty on several counts of fraud, theft and forgery. She was subsequently sentenced to 6 years in prison and ordered to make full restitution to the daycare owners who suffered financial losses as a result of the scheme. The case highlights the extensive effort. Ìyún tó ti borúkọ Nàìjíríà jẹ́ ń bẹ̀rù. Àyìn náà ni ọjọ́ ọlọ́mọbìnrin kan ọmọ Ìgbò sì ń sọ wípé ọmọ Ìgbò ni máa ba ayé jẹ́ àwọn náà borúkọ Nàìjíríà jẹ́ jùǹta. Náà láriwo wọn pọ̀ jù. Obìnrin ni o, Ọ̀káfọ̀ ni o, ọmọ Ìgbò ni o. Ọ̀káfọ̀ lórúkọ rẹ̀ o. So wá rò pé o lè mú jẹ ni. Òun wo $1 million lọ́ọ̀kan 755,000 ó sì ń divert ẹ̀. Àwọn èèyàn lóyún ẹ̀wọ̀n ọdún 6 ti kéré jù irú Canadian law wo náà nìyẹn mo náà lè revisit ẹ o wọ́n sì wáyé o ẹ̀wọ̀n ọdún 6 ó kéré ó ti láti 3 years ago ó ti ń re jọ pé àwọn ọmọ òun lọ́dún kìíní ọdún kejì òun tún mú jẹ ọdún kẹta lòun tún ká lọ yìí pé wọ́n lè mú òun ó ṣe kó ti mọ́ palẹ̀mọ́ báwọn pé òun máa sá kúrò ń bẹ̀ ṣùgbọ́n ọwọ́ pálábà rẹ̀ tí wá ṣẹ́jú báyìí o torí ibi rọ́bà lọ fógún ọdún sàn kan náà lóòótọ́ ó bá ó dára bí láti palẹ̀mọ́ o láti dágbére fúnra lórí ètò lónìí o olúwa ṣeun o tó tún bá wa bẹ̀rẹ̀ tó tún bá wa parí o ní alpha tó omega ayìn nígbà tá a máa bẹ̀rẹ̀ a tún yìn ní ìsìn bá a ṣe parí torí yóò tún mú arọ́la ju ọ̀la lọ gbogbo ẹ̀yàn lọ́jọ́ òbí akínyìn o ẹ̀ṣẹ̀ mi láti Ọlọ́run Èdùmàrè àti gbogbo ẹ̀yàn lọ́jọ́ òbí yòókù tí mo rántí ó kọ yín gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sọjọ́ òbí ẹ mọ́ rán wa létí a day before ká lè rántí o goodbye and I love you ẹ bá pín ọba dénú yín o ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ kókó ní gbọ́ àwọn tó gbọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ yín jàre gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ ọkọ̀ 5 lines péré tí ìjú bẹ́ẹ̀ lọ yín mọ̀mọ́ mi tẹ́ ẹ̀ sọ́kọ́ ọmọ kékeré ní sọ̀rọ̀ ẹ̀yin bàbá mi náà mo dúpẹ́ lọ́wọ́ yín o torí mo mọ̀ wípé bá fi dé ilẹ̀ ìmúṣẹ ìlérí wa nílẹ̀ òmìnira ẹ̀ ní mọ̀ já iná traffic àwọn tán kọjú 5 lines lọ wọ́n ti fi ń hàn wá wípé àwọn ọmọ gbà one way bá ti délẹ̀ òmìnira wọ́n mọ̀ gbà one way wọ́n mọ̀ jáná ìtumọ̀ ẹ̀ ń jáná torí àwọn tí wọ́n kọ 5 lines sí wọ́n máa fojú kan kọ̀rọ̀kọ̀rọ̀ wò mí ni wípé wọ́n sì máa pariwo 5 lines àwọn tó ń kọjú bẹ́ẹ̀ lọ gan ó sọ nǹkan kan mo ní ẹ̀rọ wẹ̀lẹ̀ náà láàfin múra wa débẹ̀ ẹ mọ́ wọ̀rí wọn change àwọn náà ò ní fẹ́ jáná wọn yóò yẹ kò ní yẹ ẹ lẹ́wọ̀n God bless you and I love you ìbá àwọn jàná mo gba one way ẹ ń bá kọ ju 5 lines lọ lórí ìkànnì one way ló gbà ọlọ́pàá ó sì mú àyà àpàjọ adébẹ̀nù abala ẹ̀ ń bára yìí ẹ rí i pé ọ̀nà tá a tún gbà yẹn ọlọ́run ló fún wa lọ́gbọ́n yẹn ẹ rí i pé wọ́n sùn kí ní ìsìn ẹjẹ́ àmọ́ retí látọ̀lá lọ ẹ ń bá ti kọ́ báyìí àwọn ojú kọ̀rọ̀kọ̀rọ̀ wò ní àáká káwọn èèyàn lè rí dáadáa ẹ ń kọ́ rí o ọlọ́run wà jẹ́ ìrántí mi náà àwọn òfìsí pé wọ́n kọjú 5 lines lọ o ṣùgbọ́n àáká o yóò yá kò ní yẹ̀lẹ̀ àyájọ́ adébẹ̀nù abala ẹ̀ ń bára yìí àròjọ mùsùlùkùn. mo mà tún kí n káàbọ̀ sínú abala ẹ̀ńbára ìpápàpá láṣẹ ìròyìn méjì náà lání fún yín Ogun State láti bẹ̀rẹ̀ ká tó bọ́ọ̀dì sọ́dọ̀ bàbá Sunday Igboho kí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ o. ẹ mọ̀ wọ́rí ifá wọn fọre lọ́tẹ̀ yìí ẹ já bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìlú mọ̀ká ògbóǹtarìgì oníròyìn OGTV wọ́n ti fẹ̀yìntì Madam Ọlákìtàn Oyèsìkù tí wọ́n pa tó fi mọ́ ọ̀dẹ tó ń bá wọn sọlé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá sì ti jẹ́ wa lábọ̀ o the State Commissioner of Police Bọ̀dé Ọ̀jájú ni wọ́n ti fi yé wa wípé ọwọ́ ti tẹ àwọn 3 kan o àwọn sì ti kó wọn lọ sí eléwé ìran lábẹ́kúta ìyẹn ní òní gangan Ọ̀jájú ní sọ wípé ọwọ́ tẹ àwọn àtìláwí lẹ́yìn ìgbà tí àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó múnádóko intensive intelligence tán gádà technical tracking operations àti forensic analysis tán conduct pẹ̀lú detectives àwọn wọn ní òun ló jẹ́ kí wọ́n double up lórí àwọn apààyàn yìí wọ́n ní ó wá ṣeni láàánú wípé èèyàn kan tí wọ́n ti jọ ṣiṣẹ́ rí ní iléeṣẹ́ OGTV wọ́n ní òun gangan ló ṣe agbódegbà iṣẹ́ láabi yìí bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n tẹ̀síwájú wọn ní àwọn tí wọ́n ṣe iṣẹ́ òfin tótó àti ọ̀tẹlẹ̀múyẹ́ yìí wọ́n ní wọ́n rí lẹ́tà kan tí wọ́n fi ọwọ́ kọ nóòtì ní wọ́n ní eléyìí ló ràn àwọn lọ́wọ́
Tó fi tètè rójútu ìwádìí wọ́n ní although the ignition key had been removed, Ọ̀jájúní revealed a handwriting note recovered from the crime scene played a crucial role in the investigation and the registration number plate detached from the vehicle. Ìyẹn mọ́tò tán gbé lọ. Detectives recovered the vehicle's registration plate concealed underneath one of the seats, which enabled investigators to positively identify and confirm the vehicle as the property of Madam Olakitan Oyesiku. Wọ́n ní one critical piece of evidence recovered from the scene was handwriting note apparently left behind by the perpetrators. Wípé tó ṣiṣẹ́ láàbì iná filẹ̀. The note was subjected to forensic examination and analysis, which generated valuable investigative leads that significantly aid detectives in identifying and tracing those responsible for the crime. Mo rò pé wọ́n ti fi fingerprint wọ́n ti fi mọ àwọn tó ṣiṣẹ́ láàbì. Àní fingerprint forensic burúkú ni. Bọ́n ṣe mú lẹ́tà yẹn nísìnyí gbogbo àwọn tó bá ń rìn sí àkàtà wọn kódà kó jẹ́ tán ti ṣiṣẹ́ rí wọ́n á kàn lọ fi fingerprint yẹn match fingerprint tó wà lórí kìíní láṣìírí bá tú. According to him, further intelligence gathering led to the arrest of the principal subject, Sodende Olajuwon àti ẹ̀bọ̀ Philip, ọmọ 22 years, on June 24. Ọmọ 22 years. Kí náà ṣe fún? Ibara GRA lọ́wọ́ ti bá o. The police commissioner added that subsequent operations led to the arrest of Sakiruddin Abdurrahim Ayola and a security guard and Sobu Obafunsho 36 bricklayer. Ọ̀jájúní disclosed that Philip confessed to the crime and admitted recruiting the two other suspects. He said further follow-up operation by detectives of the command led to the successful arrest of Sakiruddin Abdurrahim àti Ayola Sobu Obafunsho, thereby bringing into custody all identified suspects directly linked to the criminal conspiracy. During interrogation, Sodende Olajuwon tó jẹ́ lead suspect wọ́n ló sọ wípé confessional statement rèé o, admitting to his involvement nípa pípa Madam Olakitan Oyesiku. Bẹ́ẹ̀ náà ló tún sísọ lójú eégún wípé òun lòun rán àwọn méjì yòókù níṣẹ́. According to the commissioner, the suspect told investigators that he planned the attack over grievances stemming from the period he worked as a security guard for the deceased. Pé ìgbà kan tó ń bá wọn ṣiṣẹ́ security rí ìgbà yẹn ló ń ti ní wọn sínú. Ayé mi o, ló ń ti ní wọn sínú. Ara mi sì ṣe sí i. Tẹ̀ ń tó kú lójú. Ó dé já kó ń bẹ́ẹ̀ já wá padà sórí ọ̀rọ̀ bàbá mi Sunday Igboho. 2 hours tó fún àwọn àtìláwí àtàwọn ẹbí wọn, iye kan wọn, àwọn agbódegbà agbésùmọ̀mí, àwọn Fúlàní darandaran. Òun ló fa moko mòrò látijọ́ yìí, ṣùgbọ́n adúpẹ́ o Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ náà ni wọ́n tàbùkù àwọn Northern Groups pé ẹgbẹ́nu yín sọ̀hún ẹ̀ ń ṣe gàlìgàlì ẹ̀ báwọn ọmọ yín wí ẹ fẹ́ mọ̀ politicize ọ̀rọ̀ yìí pé ẹgbẹ́nu yín dákẹ́ o kẹ́ ẹ gbé jìnnà rere sí Sunday Igboho àti wípé Sunday Igboho ò jẹ̀bi èèyàn kankan. Kò sí rúfin nípa ọ̀rọ̀ tó sọ o. Pan Yoruba Social Political Organization Afẹ́nifẹ́re has urged Northern groups threatening Sunday Adeyemo, popularly known as Sunday Igboho Oòṣà, over his action to ensure that Yoruba land is free from banditry and terrorism to keep their peace. Pé kí wọ́n fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. In a statement by National Publicity Secretary Comrade Jare Ajayi, Afenifere stated that Igboho is not threatening any particular ethnic group, but individuals and groups who are engaged in terror acts. Pé kì í ṣe ìran wọn ní ń bá wí, àwọn ọmọ ìran kíran nínú wọn ní ń bá wí o. Wọ́n nítorí wọn láti secure Yoruba land. He recalled that following the abductions in Igboho, Igbeti, Kishi axis of Okeogun in Oyo State, Yoruba nationalist Igboho last weekend went to his hometown náà lẹ́wọ̀n níbi tó ti ṣe ìkìlọ̀ fún wọn pé kan la ìtì wọn sílẹ̀. However, some notable voices in the northern lọ́dọ̀ wọn náà ti wà notable. Wọ́n ké igbe ìbòsí ṣùgbọ́n wọ́n ní atẹ́gùn ti gbé ohùn wọn lọ. Since he was not violent in his action, nor conduct himself in a matter that violates the law of the land, calling on the authority to deal with him borders on blackmail and an attempt to call a dog a bad name. Wípé wọ́n fẹ́ blackmail Sunday Igboho with a view to having it hanged, Afenifere said. Wípé àwọn oníwòran o lọ́tẹ̀ yìí o. The organization maintained that Yoruba land is one of the areas that people of northern extraction find safe and conducive for them to dwell, to the extent that many of them have adopted the place as their abode. They have been living in those places with the natives having no problem with them. That's the problem, but the situation began to change from the moment that unscrupulous Fulani herders began to graze on farmlands
of the local people. This was to be accompanied by abduction and sacking of communities that began to occur in recent times. The group noted that those who engage in the illegal mining had also been fingered as possible sponsors of terrorism as they moved in to dig the ground for minerals nílẹ̀ bàbá wa. Ó mà ṣe o. Wọ́n ní sóhun táwọn sọ fún ọ náà ni wípé kán lọ mú orúkọ Sunday Igboho kúrò lẹ́nu wọn o. Cheap blackmail ni wọ́n ń wá kiri yẹn o. Àwọn náà mọ èsì tán lè fi dán lóhùn o. Kán tiẹ̀ tó sọ̀rọ̀ gan-an náà mọ èsì tán lè fún wọn. Àwọn ń wò wọ́n ràn látijọ́ yìí. Ó yẹ kán gan ti fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Múlẹ̀ yìí náà dìde fúyà ẹ mọ́ sùn ẹ jí lójú oorun yín ẹ̀yin gan-an ló yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ fi tàbùkù wọn wípé kí wọ́n fọwọ́ wọn síbi tọ́wọ́ ń gbé kán wá kó àwọn ọmọ ọ̀daràn tán bí. Ṣùgbọ́n àwọn wá ń lògbòjúlògbòyà wọ́n fi ń sọ̀rọ̀ sí yín aṣáàdúpẹ́ dìfẹ́ǹdì eléyìí ẹ ṣé o ẹgbẹ́ Afẹ́nifẹ́re bàbá gidi bá a ṣe fẹ́ kẹ́ ẹ mọ̀ wùwà nìyẹn ṣùgbọ́n ẹ wá ṣe jù bẹ́ẹ̀ lọ o afẹ́ kẹ́ ẹ wá tún sọ míì kẹ́ ẹ wá tàbùkù wọn gangan wípé ẹ̀yin náà lọ́rọ̀ wọn lẹ́nu o ẹ mọ́ blackmail Sunday Igboho ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Afẹ́nifẹ́re o yóò dáa fún akọni yẹ́ ẹ̀ lẹ́ o bàbá Sunday Igboho mo rí wọn lórí Masòyìnbó wọn ní ń lẹ́nu ni ìmọ̀ fọwọ́ gbàbọ̀ mú ìbọn kan àpíà ṣé ẹ̀ rí lórí Masòyìnbó ẹ̀ rí pé omi àpíà wọ́n gba omi yẹn alomọ́jíìkì fún wọn mọ nǹkan kan aláàmọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni gbogbo nǹkan rò pé àwọn lè mọ́ fi sọ̀kò ọ̀rọ̀ sí a olóyìnbó la fi ṣe wọ́n ní tí wọ́n bá ju lemon sí ọ turn them to lemonade tí wọ́n bá ń ju òkúta lù ọmọ ṣájọ sáàmọ́ sọ orí rẹ̀ mọ́jọ bọ̀ kó o fi kọ́lé alárinrin àwọn amòṣùṣèkà àwọn aláìní wọ́n ṣaláìní nínú ara wọ́n tún ṣaláìní nínú ẹ̀mí mórí kan náà tó ló ń gbèjà Ìbà Gani àgbàlagbà yìí sí láńgbàláńgbà ìpín yọ lójú ẹ̀ báyìí bẹ́ẹ̀ náà lẹ́nu rẹ̀ ń rúṣù ní ṣépè fáwọn ìrandíran rẹ̀ láìsí Sunday Igboho tẹ́ ẹ bá rí comment section ibẹ̀ lẹ́ẹ̀tì mẹ́ntáyé fẹ́ràn ẹntáyé gbà fún ẹni tọ́lọ́run rán tó tì lẹ́yìn wọ́n ń pè lọ́lẹ̀ bàbá kan náà jáde tán ó ní ọ̀lẹ́ ni ó mọ̀ ń jáde ó mọ̀ ń wọ̀gbò a mọ̀ ń ríṣẹ́ ọwọ́ rẹ̀ a mọ̀ ń rí dúróònù a mọ̀ ń rí gbèsè rẹ̀ sí ọ wọ́n rí kan sí kan mọ́ frustration ti bá wọn tẹ́ ẹ bá wo body language wọn dáadáa àtẹ̀ntó rán wọn àtẹ̀ntó ń gbèjà àtàwọn náà in fact bọ̀bọ̀ kan náà wà lábúrò Dubai yóò dáa fún Saheed Ire ó bá ń sòkò ọ̀rọ̀ sí mo ti gbé fídíò rẹ̀ lẹ́ẹ̀kan rí èmi rò pé èèyàn gidi ni àṣé ọgbọ́n rẹ̀ soríkodò ni àdán lásán ojú àdán ni mo máa fi wù ẹ má jẹ́ àdá sí wọn o torí àníbi tá à ń rí àníbi ire ni á ẹ má jẹ́ kán distract wa o yóò yá kò ní yẹ́ ẹ lẹ́ bá a pín bá dénú yín o ìmọ̀ràn yín náà ṣe kókó mọ́ ju 5 lines lọ ẹ ń bá fi kọ́mẹ̀ntì jáná tó fi kọ́mẹ̀ntì gba one way àmọ́ kà sókè báyìí ni. Ó dàárọ̀ ká sùn láyọ̀ o.